Hello, ẹ káàárọ̀. Hello. Hello. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ o. Ẹ kú ètò. Ètò ń lọ. Ọlọ́run jẹ́ bàjẹ́. Àṣẹ Èdùmàrè. Ẹ rí ìjọba Nàìjíríà nítorí ìṣẹ̀lẹ̀ nígbà tẹ̀ èyí pé àìfàgbàfẹ́ nìkan. Ẹ rí bẹ́ẹ̀ni pé òṣèlú Nàìjíríà tẹ̀ ń wò yìí. Kálukú ló mọ ohun tó ń tó. Kálukú ló mọ ohun tó ń wò. Ẹ rí láti ní gómìnà kọ̀ọ̀kan wá ṣe gómìnà. Ọ̀dà kò bí ní kéṣe títí ìbára. Nítorí mo wàhálà tó ń ṣe o. Nítorí mo tó ń lò tẹ́ bá mo tó gbé lóṣèlú orí. Tẹ́ bá kà sí ìtàn ọ̀pọ̀lọpọ̀ ló ń sábọ̀ lálùlọ tó ju ara ẹ̀. Èrè tán nínú tàbí tí wọ́n ṣe wàhálà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí dókítà ní ìbáṣe ti nílò báyìí ló ti gbà pé a ti kò gbé ní ìjà lọ́wọ́. Kò sẹ́ni tó bá Kò lọ. fẹ́ sí ọ̀pọ̀. Àdéhùn yẹn ni àwọn òfin tẹ̀lé àdéhùn. Ìgbà tó bá tẹ̀lé wọn lẹ́yìn tó ìgbà tó bá mú wọn káàkiri yẹn ló máa ṣe bí ẹrú fún wọn ni. Ìkápá bá ti gbọ́wọ́ wọn ti dàgbà dára. Tọwọ́ bá ti tẹ̀kú dà. Tọwọ́ bá ti tẹ̀kú dà. Ìyẹn tó rí bẹ́ẹ̀. Nítorí wọn tó kún orí ẹ̀ nítorí wọn sì ń gbé orí ẹ̀ tí ò tó sígbà ní oríṣiríṣi ọdún wọn àfẹnusọ. Kí lẹ́yìn rò pé ó wà láàrin àwọn méjèèjì sówó ni àbí àgbò àbí ìmúlẹ̀ àbí kí ni. Agreement nìyẹn. Àdéhùn ni. Lọ́ọ̀yà kankan ò sáìnì ẹ̀. Lọ́dún tó lórí fáṣọ̀ sí ẹ̀. Fáṣọ̀ ti ní ti ọ̀pọ̀ fáṣọ̀ ti bàbá yẹn bára fáṣọ̀ ló ń jíjà àwọn ọbẹ̀. Gbogbo fáṣọ̀ ti ní ti bá fẹ́ tó lù òun ò wá lò mọ́ gbogbo lẹ́ẹ̀kí ẹni tó tọ̀ fún sọmọ ni. Onídàájọ́. Ọ̀dà ẹ ṣeun. 091601033 òun ló wọlé direct 091601033 tàbí 07055001033 yẹn ń ṣe bákan lọ́wọ́ nílé agbára wa mi. Ìkànnì aláṣẹlẹ̀ lẹ́wà ẹ máa gbójú wò wá kẹ́ ẹ máa wo àlejò wa lórí Facebook at I-FLIER 103.3 FM live lẹ́ẹ̀kan sí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ I-FLIER 103.3 FM live tàbí kẹ́ ẹ wò wá lórí YouTube at I-FLIER 103.3 FM ìkànnì aláṣẹlẹ̀ lẹ́wà ẹ̀lú àwọn èèyàn ti ń lọ sójú òpó àbí. All right, we have just a few minutes more. Ẹ jẹ́ àpèpè hello. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ o. Ẹ kú iṣẹ́ o. Ìkànnì aláṣẹlẹ̀ lẹ́wà yìí. Ẹgbẹ́ rí sọ̀rọ̀ nípa fún ìgbẹ́ta. Nítorí APC gáwà náà ti ń dá wàhálà lẹ́lẹ́gbẹ̀ẹ́. Kí lẹ wí? APC. Àwọn ẹni tí wọ́n fún wọn wíkẹ́ ní àpọ̀tmẹ́ntì anáda wàhálà lẹ́lẹ́yẹ. Èdè mi pé ṣé bẹ́ẹ̀ nìkan tó gbé ipò fún wíkẹ́ pàápàá lára sórí sóun ṣe bẹ́ẹ̀ ni. Agbègbè tó gbé pò fún gbàgbé fún ilé ìlú sóun dà láàmú báyìí ni. Àwọn ẹni dá wàhálà lẹ́lẹ́yẹ náà wọ́n fẹ́ jọ bẹ́ẹ̀ bí APC state ní gbogbo tí wọ́n ṣe lẹ́gbàá lára lẹ́lẹ́. Ó ti mọ̀ pé mọ̀tọ́lá ò ní gbà fún wọn. Ọlọ́run àwọn ojú ẹ̀. Ọ̀dà ẹja ká gba bí ìpè ẹja gba bí ìpè méjì sí torí níta fẹ́ sọ lónìí ó pọ̀ ẹja gba bí ìpè méjì sí tá a bá rí pè méjì à ń lọ sí òkòkòrò ọ̀rọ̀ ẹ jẹ́ kí n fi èyí sọ fún ẹ̀yin ará ilé wípé kẹjọ ẹ mú tákàdá dání ẹ bẹ̀ lọ́wọ́ ẹ̀ pẹ̀lú báírò àti pépà gbogbo ẹ̀yin àkàndá ẹ̀dá special people bó yálà ó fọ́ lójú ni o ó di létí ni o ọ̀rọ̀ lọ́wọ́ ni o ọ̀rọ̀ lẹ́sẹ̀ ni o àbí ẹ̀yìn rẹ̀ ò ràn gúró ẹ̀gbọ́n báyìí yín dání báyìí a fẹ́ tọpinpin tó ń ṣẹlẹ̀ ní Special College of Education tó ń bẹ lọ́yọ̀ọ́ adarí ibẹ̀ sì wà láàrin wa báyìí ẹ̀já gbé pè yìí hello. Ẹgbẹ́ káàárọ̀. Ẹ káàárọ̀ o. Bàbá mi kò. Ẹ káàárọ̀ sà. Mo ti yan akúrò tẹ̀lé. Ẹ ṣeun. Ẹgbẹ́ tí ẹ̀rọ adúlá ń bẹ̀rẹ̀ ni. Gift náà ni ìbò ló yẹ fi pé. Good morning, how are you, sir?
Good morning, brother. How are you? I'm fine, thank you. Happy weekend. And you too? Yeah. ẹ máa ń lé mọ́ Ilé mọ̀ọ́ká ni àgbà. láti mú ambassador Edo State. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún wa látàlákíá. Àṣẹ ilé ẹ̀rọ wíkẹ́ àti fìdáyà. Ṣé pátáníkà sọ̀rọ̀ nípa ti wíkẹ́? Ní ìpínlẹ̀ Rivers gbẹ́mi sọ̀rọ̀ sí ti wíkẹ́. Ṣé kí ni gbogbo ẹ̀ tí ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Rivers? Àti kí fìdáyà kó tún bá. Àkàtàkà bá gbá gòkè èèyàn kì í gbígbẹ́ gòkè tàbí wá sọ pé bẹ́ẹ̀ ni kò lágbàṣe jẹ́. Nítorí ó yẹ kí ìyára kó gbà fọ́jọ́ ọ̀mọ́. Ó ti ní àdéhùn tó jẹ wà láàrin àwọn méjèèjì. Ó wà ní gòkè tàbí wá sọ pé bẹ́ẹ̀ ni ìyẹn tó ọ̀rẹ́rẹ́ tẹ́lẹ̀ ń lè fọ́ ṣe jẹ́. Èmi ṣe ní ìwé wíkẹ́ ní ìgbẹ̀fẹ̀ gbà. Ó ní ìgbẹ̀fẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers yẹn. Àbí pé Ọlọ́run kó ṣàánú. ẹ ṣeun ambassador ẹ ṣe. All right, the moment we are waiting for is here, and I want to tell you that our guest is in the house talking about the provost, Federal College of Education, Special Oyo, is in the person of Dr. Ademola Rauf Salami. Dr. Ademola Rauf Salami, good morning, sir. Good morning, presenter and all the listeners all over the world. Bàbá wa dókítà Adémọ́lá Rauf Salami àwọn ni wọ́n jẹ́ provost fún Special Federal College of Education àbí SPED. Àwọn lágbàlálejò láàárọ̀ yìí ẹ dákun ẹ bá mi káwọn ará ilé kánmọ̀ ìpẹ́ gbọ́ Yorùbá. Ọmọ Yorùbá ni mí. A lè sọ. Ọmọ Yorùbá ni mí láti ìlú Ṣakí. Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa káàkiri àgbáyé. Ìbá kí ìgbàràpá méjèèjì. Gbogbo pátá ni mo kí gbogbo ẹni tó ń gbọ́ ètò yìí mo kí ìfẹ́ Olúwa yóò máa bá yín gbé o. Ṣé Èdùmàrè gift ọ̀dọ̀wọ́ rẹ̀. All right, like I told you that we have Dr. Ademola Rauf Salami, who is the Provost, College of Education, Special Oyo. This morning we'll be looking at special education, and please, I want you to be patient with me because this is a man of a very, very intimidating CV. His CV is so intimidating. I cannot reel it out alone, but I will just manage the time to reel out one of the important ones. They are so enormous, but I beg your indulgence. Dr. Ademola Rauf Salami is the first alumnus to become a provost in that school. That means he was once a student of that school. He later became the provost of that school. And don't forget, College of Education Special Oyo was established 5th of October 1977 by Obasanjo regime. As a military ruler. Yes, as a military ruler. And like I said, he was the first provost of that school. He was the first alumnus to become a provost in that school. It has never happened. Round of applause. And the first Okeogun Shakti indigene to become a provost in that college. And again, the first Okeogun indigene for the college. And then the first, everything is first. The first thoroughbred special educator to be provost in that school. First, everything first. First thoroughbred educator. I can't be surprised because as of yesterday when I was asking after the provost, and the link person told me that the provost is lecturing in the class yesterday morning. Is it true, sir? I do go to class. To lecture? Sure. As a provost? Sure, just to say, to encourage my students
and to also advise them. Takebe pọ̀ Ṣakí ẹni Takebe. Like I told you, he has a very, very intimidating CV. Yeah. Again, as I move forward, NC Special Education, BED Special Education, MED Special Education, and PhD Special Education. And we could take it on from there. Ẹ dákun torí Ọlọ́run gbogbo ẹ̀yin ará ilé gbogbo tẹ́ ẹ ti gbọ́ yìí ẹ dákun ẹ jẹ́ ń fọ́ wẹ́wẹ́ bàbá tá a gbà lálejò lónìí Dr. Ademola Rahul Salami àwọn ni provost Special College of Education lọ́yọ̀ọ́ gbogbo nǹkan náà ti máa ń ṣe ipò kíní ikọ́ àwọn ni chairman colleges of education academic staff unions KOASU gbogbo Ọ̀yọ́ state chapter ṣe mo parọ́ sà. nígbà kan wọ́n ti ẹ̀yin ni national PRO for KOASU ní Nàìjíríà. nígbà kan bẹ́ẹ̀ ni. ọ̀dà ẹ jẹ́ mú láti bí iléèwé tẹ́ ẹ ti jáde láì sarọ láì sódì ẹ jáde láyọ̀ àtàláfẹ́ ẹ tún wá di provost ńbẹ̀ ṣé mo parọ́ sà. bẹ́ẹ̀ ni ẹ parọ́. ẹ̀yin dẹ̀ ni ẹni àkọ́kọ́ nínú ìtàn tó lọ iléèwé Special College of Education tó tún wá di alága tó di provost pàpàtà níbẹ̀ ṣé mo parọ́ sà. pẹ̀lú ògùn Ọlọ́run bẹ́ẹ̀ lórí. Òkè Ògùn rẹ ti wá Ṣakí. bẹ́ẹ̀ ni. kò tí ì sọmọ Ṣakí tó débẹ̀ rí. kò sí. àtọ̀ ẹ̀yin là kọ́kọ́. lágbára Ọlọ́run. àtọ̀ kí wàá la fẹ́ máa wí. gbogbo ìwé tẹ́ ẹ kà ẹ̀yin aráalé ẹ máa gbọ́ o NCE Special Education BED Special Education ṣé ẹ mọ̀ túmọ̀ BED Bachelor's Degree in Education then Master's Degree in Education àti dókítà àgbà nínú Special Education ẹ̀yin aráalé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ẹ̀ máa bá pàtẹ́wọ́ fún bàbá yìí àwọn la gbé wá láàárọ̀ gift ibo là ń lọ. All right, let's move into the program proper. The program is Political I-FLIER Podium right here in Ibadan. 103.3 is the station, and our guest is Dr. Ademola Rahul Salami, who is the provost of Federal College of Education, Special Oyo. Sir, let's move down to the business now. Please, can you briefly tell us the history of that school? Once again, I thank all the listeners all over the world. Federal College of Education Special Oyo was established in 1977, and it is meant to cater for production of teachers who will be taking care of persons with special needs in various categories of special needs. Also, the students to be handled are not only those who are having special needs. So the college is handling both so-called normal or those without special needs and those with special needs. And it is our duty in the college to ensure that we create welfare, perfect welfare in terms of education and other provisions that can make persons with special needs to live a worthy life. Since inception, the college has been doing this, and a few years back now, we collaborate with the University of Ibadan to also offer degree in special education apart from the NCE that we are constitutionally mandated to produce. And it gladdens my heart to tell our listeners that as of today, the federal government of Nigeria, under the 2023 Act for Colleges of Education, has given us the mandate to provide dual certificates, that is provision of NCE and as well as degrees in special education. By and large, we have not been found wanting in this regard, because
we are FCE Special Oyo is the only college of education shadowed with responsibilities of training teachers for persons with special needs. So the entire Nigeria is our catchment area, and it may interest our listeners to hear that we are the only one in sub-Saharan Africa. That is, Federal College of Education Special Oyo is only one of its kind in the entire sub-Saharan Africa. ẹ dákun torí Ọlọ́run gbogbo tẹ́ ẹ sọ pátápátá yẹn ìgbọ́n kankan bẹ́ẹ̀ lẹ́yìn pé orúkọ yín tí mo gbọ́ ṣáàfù wẹ́wẹ́ ẹ bá ń fọ́n tẹ́ ẹ sọ yẹn wẹ́wẹ́ fáwọn aráalé kí wọ́n lè gbọ́ yín kí ni jẹ́ Special College of Education ẹ sọ tán rẹ̀ fún wa káwọn aráalé lè mọ̀. mo kí gbogbo aráalé àti gbogbo ẹ̀yin olùgbọ́ wa ìfẹ́ Ọlọ́run máa bá pẹ̀lú yín o. ilé ìwé tá à ń pè ní Federal College of Education Special Ọ̀yọ́ òun ni ẹyọ kan ṣoṣo gbòógì ní Nàìjíríà tó ń pèsè àti kọ́ni àti àwọn olùkọ́ fún àwọn àkàndá èèyàn yálà nípa ojú, nípa etí, nípa ara, gbogbo ẹ̀yà ara. Iléèwé yìí ni iléèwé tí ìjọba àpapọ̀ fọwọ́ sí, kò tẹ̀ sí state kankan tó tẹ̀ dárú ẹlẹ̀. So iléèwé yìí ni ẹyọ kan ṣoṣo tó wà ní gbogbo Nàìjíríà. Èyí ni pé Federal College of Education Special Ọ̀yọ́ nìkan ṣoṣo ló ń pèsè tíṣà tó sì ń tọ́jú àwọn àkàndá èèyàn ní gbogbo Nàìjíríà àti ìlú Áfíríkà àti aláwọ̀ dúdú. Ẹyọ kan ẹ̀ náà la ní. Èyí ni iṣẹ́ tó gbélé wa lọ́wọ́ tí ìjọba àpapọ̀ gbé wa lọ́wọ́ láti 1977 tí mo ní wọ́n ti dálẹ̀. Òun ni pé kí a máa kọ́ àwọn olùkọ́ni tí ó máa lọ kọ́ àwọn àkàndá èèyàn àti àwọn tí kìí ṣe àkàndá èèyàn. Ṣùgbọ́n fókọ̀sì tiwa àrígbámú tiwa iṣẹ́ tí wọ́n gbélé wa lọ́wọ́ ni láti kọ́ àwọn tó jẹ́ àkàndá èèyàn àti láti pèsè ìgbáyé gbádùn wọn fún wọn tí àwọn náà ó lè rìn, tí wọ́n yan fanda, tí wọ́n dẹ̀ fi gbogbo nǹkan tí Ọlọ́run fi jíkì wọn. Torí nínú ohun àwọn tá à ń pè lákàndá èèyàn iná, àwọn náà ní ẹ̀bùn, wọ́n fi àwọn ẹ̀bùn yìí tí wọ́n fi gbé agbègbè wa àti ìlú wa lárugẹ. Gift. All right, sir, we've been talking about the school being established on the 5th of October 1977. Now, since that 5th of October, well, I well know that you just became the provost not quite long ago, but since that time until now, can you tell us, do you know the sum of numbers of people that have gone through that school from the inception? Yes, of course. Yeah, please, can you let us into it, sir? Okay. Initially, when the school was established, many people are running away from attending the school for reasons best known to some of them. Okay. However, I will not go into that now. So there was a dwindling admission. We have maybe perhaps like my own set, we graduated as the 10th set of that college. 10th set. Yes, we were less than 200. However, later when people come to understand and know the peculiarity of the college, the admission went up. As of today, the college has produced well around 50,000 teachers, well trained. Across states or across Nigeria? Across Africa. Okay, across Africa. 50,000. All right, 50,000. Good. That's a very, very considerable number. Out of 250 million. 200. You see, I want to also ask you, because there's always this discrimination between the so-called able-bodied men and
although you people don't believe that anybody is disabled, so I don't just permit me to use the word disabled people. Yes, because I know you people don't believe that anybody is disabled. But now, how many of them that has graduated from your school has gainfully been employed by both the society, the government, and how many of these schools does that mean? Oh, I'm lumping everyone up. Let's answer that one first. Oh, okay. Honestly, if I had known you will delve into this area, I would have been able to bring my statistics. However, majority of our students are well employed across Nigeria. Even it may interest you to know that some of our students drop the special education and go into law. I have some of my colleagues who are today lawyers, but they are still proud to be special educators. So there, you see, our products, they have dual mandates. They can teach the general class and as well teach special need persons. And it's not everybody trained in education that can teach special need persons. So they have that dual mandate, and that dual mandate is giving them advantage of getting employment across Nigeria. ẹ jọ sá ẹ jẹ́ mi ò tún ju bí ìwọ ọ̀gá wa provost Dr. Rauf Salami ẹ jẹ́ n fojú bí wò special lápè mo ti dé school yẹn tipẹ́tipẹ́ torí mo lẹ́gbẹ́ kan tí mo wà káàkiri àgbáyé tá a máa ń ṣe generation ní ìfẹ́ dárúkọ wọ́n mọ̀ èmi ò bá rọ̀ pàdé ní special college yìí rí ní ìsìnbáfọ́jú pàdé ní ìbúdí pàdé kí wọ́n náà fi ń pè special sáwọn tí ń kọ́ àrọ̀ àbí kíní ni kí ló dé tá àrọ̀ náà wá school yẹn àbí èmi ò rí o ẹ bá yànnà náà. àrọ̀ ń bẹ àwa ìpè wọn láàrọ̀ àkàndá èèyàn ni wọn. ó kà àkàndá èèyàn ẹ má bínú ẹ̀yin náà. a ní wọn tó pọ̀ gan-an. nínú iléèwé tó sì ṣòwò nd bẹ́ẹ̀ni wọ́n ṣe nce bẹ́ẹ̀ni a ní wọn tó pọ̀. adití náà wà in bẹ́ẹ̀. fact ní Nàìjíríà lónìí school wa ló ní òun ló ní èrò àwọn àkàndá èèyàn yìí tó pọ̀ jù. àṣàtúndé bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí àwa la ní wọn tó pọ̀ jù. afọ́jú òtò mélòó. nígbà tí ẹ pé mú statistics lọ́wọ́ Ó dà. tá a bá wo across board àti degree àti NCE wọ́n máa kọjá 300 bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. àrọ ńkọ́. àrọ gan ló common jù ẹ mọ̀ pé àrọ pọ̀ oríṣiríṣi. àwọn tí mo jójó wa. kì í tiẹ̀ ṣe nípa ẹ̀bùn àrọ tó rọ nípa ọwọ́ wà èyí tó rọ nípa ẹsẹ̀ wà tó jẹ́ ẹsẹ̀ nìkan èyí tó rọ tó jẹ́ pé ẹ̀yìn ni ò lè fi dúró tó jẹ́ pé orí stretcher wíìlì ló wà. àga ló ń jókòó. a ní wọn lóríṣiríṣi tó ń pọ̀ tá a sì ń ṣètọ́jú wọn èèyàn ni wọ́n. wọ́n dẹ̀ ń kàwé. bẹ́ẹ̀ ni alẹ́ ni tó gba distinction nù wọn. bẹ́ẹ̀ ni a ní first class tó já fọ́jú. bẹ́ẹ̀ ni. kábọ̀ ní ẹsẹ̀ á ríran kàwé. ohun táwa fi special nìyẹn. àwa ní ètò a ní instrument a ní method tá a fi ń kọ́ wọn tí wọ́n fi látọ̀dọ̀ Ọlọ́run wá ní. ọ̀dọ̀ Ọlọ́run ni ṣùgbọ́n Ọlọ́run ló fi kọ́ mi èèyàn àwọn ọmọ èèyàn náà ló ṣe Ọlọ́run dẹ̀ fún wa ṣe àwọn gbogbo àwọn tẹ́ pé níjọ́ tí Ọlọ́run bá ní kẹ́ wá sílé ìwé wa kódà máa ní kí wọ́n set up stage fún ẹ jó ẹ rí wọn tó ń kọrin tó ń jó ẹ sẹ́yìn tí ròdì tó ń jó rí ẹ̀yin ọmọ rò pé kò gbọ́lù ojú ń bẹ tó ń jó ní theatre arts wa torí a ní theatre arts department. ibẹ̀ tèmi tó pẹ́ ti jáde. bẹ́ẹ̀ ni tèmi tó pẹ́ ti jáde. wọ́n jó wọ́n sì ń ṣe bí àwọn yòókù náà ṣe ń ṣe. òun làwọn máa ń fi kìlọ̀ fáwọn èèyàn tó bá wọnú ọgbà wa tó bá fún fèrè tó ẹni tó wà lójú ọ̀nà tí ò bá kúrò lọ́nà fún ẹ má bu o. òdì má jó. bu o ó ní ìpèníjà nípa etí àwa ìpè wọn lódì ó ní ìpèníjà kí lè máa ń pè wọ́n. ó ní ìpèníjà nípa etí. ó sì ń jó bàtà ó ń jó bàtà kò ní gbọ́ mọ́tò. bẹ́ẹ̀ ni ó ń jó bàtà ṣe béèyàn ló ń lu bàtà tó ń rí
ok ṣùgbọ́n tí mo rí ẹ mọ́tò mọ́tò bá bá bọ̀ bọ̀ ó lè lórí mọ́tò ọ̀dà gift. tó bá rí yóò yà o tó ti mọ̀ pé àáyà fún mọ́tò ni. yóò pa mí lẹ́rìn ní ẹ̀. All right, my provost, let's move forward. Like we say, people at home, the program is Political High Flyer Podium 103.3. Ibadan Ogungbade is the station, and then our guest is in the house. My provost, sir, this next question ought to gets into my mind. You see, why are there so much discrimination? When I mean discrimination between the so-called able-bodied men and the physical challenged people, because now if you get to a lot of schools now, if you bring a child that has maybe hearing problem, if you bring a child that has vision problem, they will tell you no, we cannot cope with this child, take him or her back home, and you see such child being ignored, being stigmatized. So what is your school doing to encourage people that has challenges Thank you, sir. to help them to come to school? Thank you, sir. We have various laws. We have laws that empower any school in Nigeria as of today to admit persons with special needs. In fact, of recent, around late last year, I almost go into litigation with a school in my town that rejected persons with special needs. But when I took my time to first of all discuss with the principal, they were sorry, and they quickly admit the person. However, you see, the issue of discrimination is societally inclined. You know, there's no doubt nobody will want to give birth to a person with special needs. There's no doubt about that. However, we that are professionals, we believe that they are gift from God and a call to serve God. When we have them, even within the family, they take much of your time before they can become anybody, or before their school age. Even after their school age, the family still need to support. It is this responsibility that some people are running away from. Then we have some disgruntled members of our society who we want to make jest of persons, especially parents, that are having persons with special needs. That is why in Nigeria today, there are a lot of them locked up in the house. Yes, that they don't even allow them to come out. Because they believe it is a disgrace to the family. Yeah. Or it's a disgrace to... Now in FC Special Oyo, we want to kickstart a program. Just bring your child. Throughout, we are going to take responsibility and make sure that child is somebody in life. You see, as a matter of correction, there are stages that parents will pass through. Immediately, a person with special needs surface in the family. The first one is denial. No, in Jesus' name, this cannot be my portion. This is not my child. After that stage, they went to stage of acquisition. Don't sleep with me during daytime. It was because you slept with me. And so some of these things are the reason why people are running away. And people believe that they are useless. They can't do anything. But we have professors who have special needs persons. We have musicians, great musicians that are special needs persons. Even we have radio presenters that are special needs persons. There's somebody we call Sanko Alaji. Sanko Alaji is in Ogbomoso. Okay. It's our product. And a very good presenter, radio program presenter. Bàbá ẹja fojú ilé ìwò. Okay, sir. Mo mọ̀ pé body now wà respect. Ani kò tí ì tó. Ẹni Ani bọ̀ kò tí ì tó.
ẹ sọ̀rọ̀ sí gómìnà ẹ bá gómìnà sọ̀rọ̀ ẹ tó kúrò lórí ètò wọ́n wá nǹkan ṣe àwọn tí wárápá ń ṣe ẹ̀mẹ̀pẹ̀ kan ní kíní yẹn máa ń wá abẹ́ni tí gírì máa ń mú bó làwọn yóò ṣe kàwé lọ́dọ̀ yìí. àwọn yẹn we call it episodic handicapping condition náà ní ẹ̀kan yóò bá lọ. yóò wà lẹ́ẹ̀kan yóò lọ nígbà tẹ́ ẹ bá expect. problem brain ni oògùn wà tó jẹ́ medical. ṣùgbọ́n nǹkan wọn ń wè lọ́dọ̀ yìí dáadáa wọ́n sì ní yàrá tí ń gbé. kódà kọ́lọ́mbà àforíjì ọ̀kan nù àwọn àgbà olùkọ́ tó jẹ́ pé ó ní àìsàn wárápá yẹn ọ̀rẹ́ mi ni Mr. Falodun là ń pè mo mọ́ra tí kinní yẹn bá ti dé màá dúró tì í tí wárápá bá ti mú yàn ẹ ṣáà gbìyànjú ẹ tú gbogbo aṣọ rẹ tú ṣòkòtò ẹ tó ẹlòmíì lè tọ́ ara ẹlòmíì lè yọ tọ́. ẹ wá bomi sí lórí àbí. ẹ má bomi sí lórí within few minutes tó bá jẹ́ wárápá ni lóòótọ́ kò lè gbàjú ṣẹ́jú kan sí méjì lọ tí ó fi tají padà tó bá dẹ̀ ti tají padà ó ti tán náà nìyẹn tó bá ti tẹ bá ti rí bẹ́ẹ̀ ẹ rọra tẹ́lẹ̀ sáfẹ́fẹ́ ẹ tú bọ́ọ̀lù ẹni oògùn ẹ̀ wà oògùn wà. tó bá fẹ́ lọ gíìfù sẹ́mínà ṣé kò ní ṣẹlẹ̀ sí tó bá dórí stéèjì tó gbé microphone dání tí ń àdírẹ́sì kì í wọ bẹ́ẹ̀ kọ́ ká lè mọ tí special college gangan ṣe ní o. ṣe mọ̀ pé special college kì í ṣe medicine o. mo mọ̀. good but a ní àbáṣepọ̀ pẹ̀lú àwọn tó ṣe medicine tí àwọn medical bá ti wò ó tí wọ́n sì ti mọ oògùn tó tọ́ sí tó bá ń lò ó déédéé bí kéèyàn ya wèrè nì ṣé wọ́n pé tí wọ́n bá gbèyàn láàrú. mo bọ̀ lórí ẹ̀ mo fẹ́ bẹ̀rẹ̀ náà pé ṣé wèrè ń wá skul ọ̀dọ́ àbí yàrá left. ẹ má ti jẹ́ ń béèrè a sì ń bọ̀ lórí ẹ̀ torí special lápè special ni ló. àwọn tó ya wèrè náà à ń bọ̀ lórí ẹ̀ bọ̀ ẹja máa mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan gift ó dàbí o ẹja máa mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan. All right, don't forget at home we are still with the provost and the conversation is Dr. Ademola Salami, the provost. All right, sir. Now, can you tell me what is the government doing to have addition to have an addition to this your school? Because I can realize that when you started with your introduction, you said the school is the first in sub-Sahara and in Africa that is training teachers to train special people. But then after these years, I thought there should be an improvement in more of the school, more government intervention, so that this type of school can be established to be helpful to people. ẹ fàṣẹkọ sọ ìrònú yín èròǹgbà yín ẹ bẹ̀rẹ̀ lóyìnbó bí gift ṣe béèrè ẹ wá sọ nǹkan tí ẹ fẹ́ jẹ́ kí ìjọba kí à ń ṣe fún yín ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú òyìnbó. In Nigeria, like I said, we are still the only one. The government of Alhaji Muhammadu Buhari attempted to establish another one, I think around Kebbi or there about it, somewhere in the north. But up till now, the college has not fly. You see, there could be reasons ranging from that issue of discrimination to funding. Because if you are training a special person and training somebody who's not special needs, if somebody without special need is spending 10 naira, you should get ready to spend 100 naira for persons with special needs. Because they need several methods, well-trained teachers, methodology and instrument. Because, for example, persons with visual impairment, we need a machine which we call braille. The braille. And there are other gadgets that we quickly transform print to braille, which we are using MacBook. We are using it these days. You see, perhaps, I can't speak for government anyway, but in my own reasoning, I think the peculiarity of establishing that college may be the reason why it does not fly to have a second one today. But as big as Nigeria,
and as resourceful as Nigeria, as God-given gift of Nigeria, I think by now we should have been speaking about establishing the college in each area or each zone of the federation. You mean geographical zones? Exactly. That will have helped even our college with the manpower we have. We are ready to give service. In fact, it may interest you to know, even all colleges of education in Nigeria, they have a course which we call Introduction to Special Need Education, which must be taught by a professional. From that, you can see we have ready-made job for our graduates. Because even in Nigeria today, we have just few universities that are producing person in the area of special need education. So for us to be really proud that we are one of its kind in Africa, we'll be looking to admitting students from entire Africa, especially the sub-Saharan Africa. But like you asked about hostel, we have challenges. If we take a student from Ghana, from Zimbabwe, from South Africa, we must provide them with befitting hostel. And we must also get ready to ensure that the environment of the college is seamless and one that will not expose blame of our country. So this we are working towards, and we're sure government still needs to come up. Order. Ibi tẹ́ sọ dé yẹn. Okay. Ó yé mi ẹ padà. Ẹ jẹ́ ká mú báyìí. Federal ló ní school. Kí ni ìbáṣepọ̀ ẹ̀yin pẹ̀lú state? Ọ̀yọ́ state. Pẹ̀lú Ọ̀yọ́ state. Torí mo rántí in tó ṣẹlẹ̀ ń survey. Okay. Ó dà pé federal náà ni survey lọ́yọ̀ bí náà ló wà. St Andrews náà mi mọ̀ bóyá state ló ní St Andrews state ló ní St Andrews college. Mo rántí pé mo lọ nursery school bẹ́ẹ̀ ló is now Alayande University of Education. Beautiful. Kí ni àjọṣepọ̀ yín pẹ̀lú state? Ṣe mọ̀ pé Yorùbá ní ẹni tó lẹ́rù ló lẹ́rù. Òun ló lẹ́rù. Bẹ́ẹ̀ ni. Ọ̀yọ́ town. Kí n là yín lójú sí iṣẹ́ mọ̀ kí n là yín lọ́yẹ̀ sí. President Tinubu ti sọ fún Ṣèyí Mákindé gómìnà wa ń pèlè Ọ̀yọ́ wípé òun wà lẹ́yìn rẹ̀ kó máa tún airport ṣe lọ. Òun wà lẹ́yìn rẹ̀. Ìgbésẹ̀ wo lẹ́yìn gbé láti federal wá sí state? Bóyá gómìnà wa lè dá sí díẹ̀. Bí mo ṣe sọ pé ẹni tó lẹ́rù olólẹ́rù bẹ́ẹ̀ ni orí ilẹ̀ rẹ̀ lọ́wọ́. Engineer Ṣèyí Mákindé bẹ́ẹ̀ nìkan fẹ́ bó kọ orí ilẹ̀ wọn ní Federal College of Education Special Ọ̀yọ́ ló wà. Ìtìjú ńlá ni ó jẹ́ fún gómìnà láti sọ pé torí tó jẹ́ Federal College of Education tó wà nílùú Ọ̀yọ́ àwọn ò ní dá sí. Torí ẹ bá wo ìlú Ọ̀yọ́ ọ̀kan gbòógì ni o nípínlẹ̀ Ọ̀yọ́ orúkọ wọn náà láti ẹ̀ fi sọ state ọ̀hún gan. So à ń san owó orí wa o ní déédéé. In fact láìpẹ́ yìí akọ̀wé sí subeb torí a rí i pé nígbà tí mi dé orí àpèrè yìí mo rí i pé a gbọ́dọ̀ ṣe nǹkan gbòógì tí ó jẹ́ àtọ́kasí fún Ọ̀yọ́ state. Àwa sọ pé akọ̀wé fún sí subeb pé a fẹ́ ṣe test a fẹ́ wo àwọn ọmọ tó lè di afọ́jú lọ́jọ́ iwájú. Bẹ́ẹ̀ ni ẹ tún ríran rí yẹn. A lè ríran rí torí a ní instrument a ní gadget a ní method tá a lè fi mọ̀. A fẹ́ mọ àwọn ọmọ tó lè di odi lọ́jọ́ iwájú. A sì tún wá fẹ́ mọ àwọn ọmọ kan bẹ tó yẹ pé tẹ bá rí wọn ẹ lè mọ̀ pé wọ́n nípèníjà àfìgbà tí ẹ bá ń bá wọn sọ̀rọ̀
à ń bọ̀ lórí èyí. à ń pè wọ́n ní persons with learning disabilities. wọ́n ní ó lọ school kò mọ̀wé ó kàwé kò mọ̀wé. èmi wo nìkan lọ gbẹ́jọ́ òjijì òun ni wípé òjijì. ẹja òjijì ó ṣiṣẹ́ nígbà tó bá rí method tó dáa ni. kéèràn sọ yóò ṣiṣẹ́ nígbà tí yóò ṣiṣẹ́ nígbà tó bá rí method tó dáa. tọ́ chelsea mọ̀ pé ìsọ̀yìn tá a sọ yìí speciality tèmi ó wà ní research tí mò ń ṣe. ìsọ̀yìn póríṣiríṣi o tẹ́ bá lọ lo ìsọ̀yìn sọ̀rọ̀sọ̀rọ̀ fún ẹni tó fẹ́ kàwé yóò kàn mọ́ sọ̀rọ̀ ni ó lè mọ́ lè kọ́lẹ̀. ó sì wà lọ́pọ̀lọ́ ẹ̀ tẹ́ bá lọ lo ti akọrin fún ẹni tó yẹ kó mọ gbọ̀nkẹ́lẹ̀ àbí kó mọ sọ̀rọ̀ yóò kàn mọ́ kọrin lọ níbi tó ti yẹ kó sọ̀rọ̀. wàhálà wọn iṣẹ́ yìí lágbára. ṣe wá níbi tí mò ń lọ mo ń fi àsìkò yìí pé gọ́vnà wa kí wọ́n ó jọ̀ọ́ kí wọ́n bá wa mójútó Federal College of Education Special Ọ̀yọ́. àwa ti dìde láti ran gbogbo ilé ẹ̀kọ́ tó wà ní Ọ̀yọ́ State especially the basic schools. a ti set up nǹkan tá a pè ní mobile clinic. àwọn mobile clinic wà yìí ní òmùú lọ mobile special needs clinic ẹjẹ́ ìyànnà náà kó má jẹ́ pé yóò dìjà pẹ̀lú àwọn medical. Mobile special needs clinic àti gbé e dúró tá a máa lọ káàkiri àwọn schools a dẹ̀ máa sọ ọmọ tí ó yẹ kó mọ̀wé kí ló ṣe é tí ò mọ̀wé èyí tí ò wá mọ̀wé yìí kí la fẹ́ ṣe sí yóò bá ní láti kékeré láti pé kan rókò torí tó bá dàgbà tán apá lè má kà wọ́n gbogbo àwọn ọ̀rá ìsàtẹ́rìn táàrin tí wọ́n ń dà wá láàmú yẹn omi inú wọn kì í ṣe pé ó fọ́ lójú kì í ṣe pé ó di létí kì í sì ṣe pé kò ní làákàyè kódà gift tọ́lọ́run fún we call them gifted and talented torí kì í ṣe abirùn nìkan làwa mójútó àwọn tó tún ní làákàyè jù a máa mójútó wọn tá a bá tètè wá sọ irú làákàyè àti ibi tó lè lò ó sí yóò lọ lò ó sọ́nà mi ó sì lè dalẹ̀ ayé láàmú. lọ́sẹ̀ tó kọjá ẹ̀ńdà gbà lálejò lórí ètò yìí ni Chief Press Secretary to the governor Sulaiman Ọlárẹ̀wájú àwọn lọ wá bí àwọn náà ń gbọ́ yẹn báyìí bẹ́ẹ̀ ṣe sọ yìí mo wá fẹ́ béèrè ìbéèrè kan kí n tó dà sí kí gift tó dà sí ìbò hostel tẹ̀ ń wí ṣé ẹyọ kan náà ni àbí yóò pè méjì bí kan bá wà síbi tí a ti ń wo wèrè sorry tí kan máa wà bí ẹni pé ẹ má bínú kan máa wà bí ẹni pé onímọ̀ sọ tí kan wà fún àwọn physically challenged or kéde kan challenged àìsí bẹ́ẹ̀ so gbogbo wọn jọ gbé papọ̀ n kò jẹ́ pé inú ilé ta ti jáde náà látò padà sí bẹ́ẹ̀ni a sì tàbá gbé pọ̀ ni àwọn àfẹ́ yàn wọ́n pọ̀ sí ẹ̀jẹ̀ ajá ọ gbé kí wọ́n jọ gbé papọ̀ wọ́n á lè mọ̀ sí ara wọn. ẹ̀sìn láwọn tí ń tọ́jú bẹ́ẹ̀ ni láwọn tí ń tọ́jú wọn káàkiri tó bá dé lájà society wọ́n mọ̀ pé àbáṣọṣepọ̀ yẹn òun ló dáa jù òun là ń pè ní inclusiveness. In special education today ohun tá à ń sọ nípa ẹ̀ ní inclusiveness. Okay. ẹ ṣeun. All right, the program still continues, and we're with the Provost College, Oyo State College. ẹ dákun ẹ máa wò wá Federal College of Education Special ẹ máa wò wá kétékété ẹ máa wò Provost wa at I-FLIER 103.3 FM live àbí ìbánidọ́rẹ̀ YouTube at I-FLIER 103.3 FM gift má bínú. All right, sir. We'll be talking about funding, because I know, like we've been talking about now, special education must be a very, very expensive venture. Sure. And maybe that's why we found out that there have not been increment or addition to what you people had. I want to say, how is the government funding special education? Because number one, they need brain machine, especially for those people that are physically challenged with the eye. We need a lot of machine for those people that have problem with hearing. You need a lot of machine about people that find it so difficult to comprehend. What is the funding like?
is the government properly funding it? Do you need us to help you ask people to come to your aid? Thank you so much. We cannot say government is not funding. Government is funding. In fact, for government to have reason that such a school should be established, we push them. And for the government never to renege or otherwise in payment of salaries of workers, we praise them for that. Oh, that's good. And the little they are giving us to keep too, we praise them for that. However, treating equally is injustice. We are special. Any grant to be given to us should be special. Because if others are buying papers and pencil, we are not buying paper and pencil. We are buying other gadgets. We are procuring other materials to sustain those things we are procuring. I want to at this juncture thank the ES of Tech Fund. But you know, ES of Tech Fund cannot be on its own if not for the federal government. As of today, we have completed what we call sign language laboratory in the college. Sign language. What is your name? Yeah. wọ́n ti pọ̀ ní ìsìn lórí gbogbogbò sọ́dọ̀ yín náà ní àgbà kọjá. mo lè fi gbogbo ẹnu sọ pé more than 90% wọn ọ̀dọ̀ wa ni wọ́n gbà kọjá. ẹ bá gbọ́ gbogbo àwọn bàbá Adébóyè máa ń bọ̀. àwa ti ní laboratory fún Tech Fund ló fún wa táàtì máa kọ́ wọn. ẹ dákun ẹ sọ fún àwọn ará ilé kí ni jẹ́ Tech Fund. Tertiary Education Trust Fund. Federal ló wà bí. Federal ló ní. àwọn tẹ́ bá ti lọ sáwọn institutions ti máa rí Tech Fund building Tech Fund Tertiary Education Trust Fund ni. àwọn ni wọ́n tún ti fún wa lọ́kàn sìn tí iṣẹ́ ti bẹ̀rẹ̀ a pè é ní Special Needs Diagnosis and Therapy Center. níbi èyí tá a ṣe gbà yìí a fẹ́ mọ irú mobile clinic tá a fẹ́ lọ káàkiri yẹn àwọn ọmọ tá a bá ti identify a sign pact pẹ̀lú jẹ́ kí n mọ̀ bóyá ìbò ni mò ń sọ lọ́wọ́ àbí Yorùbá. ẹ máa sọ méjèèjì ẹ máa sọ ìbò lọ. By the time we government has given us those two buildings which we call sign language laboratory, and under construction now we have Special Need Diagnosis and Therapy Center. When we go out with our mobile clinic and we are able to identify some students who are having challenges either in learning or in other area of human endeavor that is needed for learning, we are going to sign part with the school and the parent. We bring them into this center which we call Diagnostics and Therapy Center. We diagnose them further, and our experts we plan what we call individual educational plan for each of the child. Resource room. We are going to create resource room for and link our experts to the school so that we can handle as many as possible seamlessly. So ẹ jẹ́ n fojú bí wo kí n tẹ́ tó tó padà sí èèbò gbogbo tẹ́ sọ mo fẹ́ ní kẹ́ ẹ bá wa tún sọ Yorùbá ṣùgbọ́n ti fi Yorùbá lù ẹ dákun iṣẹ́ yín ní Special College of Education Special bó làfọ́jú ṣe tẹ kọ̀ǹpútà. ó rọrùn jù. ẹ sọ fún mi ẹ jẹ́ ká máa ra àlímọ̀. ṣé mọ̀ pé afọ́jú ń tẹ typewriter afọ́jú ń lo typewriter láti. bó ló ṣe ń ríran rí. ẹ̀kọ́ ni. ẹ láyé àmàrà ní. tẹ bá wo laptop láti Èkó tẹ dé Kano tẹ dé Sokoto tẹ dé US tẹ dé gbogbo àgbáyé there is something we call keyboard. Mama keyboard. I read music. Keyboard yẹn is the same thing. Ibi tí A ti America wà náà ni A ti Nigeria wà. Àwa ò wá farabalẹ̀ láti kọ́ afọ́jú. Tó bá gbé ọwọ́ ẹ̀ báyìí, ibi ni A wà, ibi ni B wà, ọwọ́ ọ̀tún, ọwọ́ òsì, ọwọ́ àárín. Àwọn tó mọ̀ fi tẹ̀ ní. So tí ó ṣe ni pé yóò mú earpiece sí ti. Ó lè lo earpiece
tó yẹ pé earpiece náà ó mọ sọ̀rọ̀ fún wípé ohun tó ń tẹ̀rí bẹ́ẹ̀ ni ọlọ́run jẹ́ kí n wà nù àwọn àkójọpọ̀ kan under Professor Okebukola tá a pè ní JOG JAMB Equal Opportunity Group under it à ń ṣe exam fún àwọn special needs persons so aláwọn tó ń lo typewriter aláwọn tó ń lo typewriter yẹ jọ̀hún. bẹ́ẹ̀ ni àwọn tó ń lo computer náà wà ó. ṣé ní secretarial studies lọ́dọ̀ ni. under business education wa ló wà. a ní àwọn tó ń lo laptop wà tó ń fi ń ṣe exam JAMB. gbogbo ohun tẹ́ ń sọ yìí ẹ̀kọ́ ni the moment a bá ti take time ta kan orí àwọn afọ́jú pé gan o àwọn ojú nìkan lomi ò ní o orí ọmọ mìíràn ti ibi tẹ́ sọ̀rọ̀ lọ ọmọ mìíràn ti. torí afọ́jú mi afọ́jú àìmọye wọn náà so ń jẹ wọn fúnra wọn àìmọye ló ń rìn láàrin ọgbà fúnra rẹ̀ láì jẹ́ pé nìkan gáìdì. ọmọ mìíràn ni Fanny Crosby òun ló kọ him tó pọ̀ jù lágbàáyé 6 weeks ló dẹ̀ ti fọ́jú ọ̀dọ̀ ìyá àyẹ́ ẹ̀ ló gbé. so wọ́n ní ẹ̀bùn nǹkan tí ó lè jẹ́ kí ẹ̀bùn yẹn jáde ni kí àti ẹbí àti ará àtọ̀rẹ́ àtojúlùmọ̀ ká fọwọ́sowọ́pọ̀ ká gbà wọ́n mọ́ra ká sì mọ̀ pé ọmọ èèyàn àwọn náà. gift tó bá mi fòyìnbó mo fẹ́ ṣẹ̀fẹ̀ kékeré kan mo fẹ́ béèrè ìbéèrè kan ẹ̀ náà ń wẹjú. ohun tí ẹ bá pè ní wẹjúwẹjú yẹn yóò jẹ́ àmọ́ nítorí irinṣẹ́ àti ẹ̀kọ́ bí dókítà lọ̀rọ̀ yín ṣe ń wá sí. ṣe ibi tí agbára dókítà tiẹ̀ ti pín lẹ́yìn ti bẹ̀rẹ̀ ibi tí wá ti bẹ̀rẹ̀. òun náà mò ń sọ ẹ máa jáwé mégbò kíkú làmọ́lẹ̀ àbígbò mi. tẹ́bá ní jáwé mégbò ohun tá à ń pè tó bá ti jẹ́ ohun tó lè mú ìwòsàn wá nípa ti à ń kẹ́kọ̀ọ́ ẹni tó bá jẹ́ expert ní eré àwa yìí ó gbọ́dọ̀ mójútó ẹ rí i pé mo ń sọ̀rọ̀ ọ̀sọ̀yè fún yín lẹ́ẹ̀kan mo lọ púpọ̀ nípa ọ̀rọ̀ oníṣọ̀yè bẹ́ẹ̀ni wọ́n ní òjijì kan ẹja òjijì náà wà nínú ẹ̀ ṣùgbọ́n àtàwọn ètò kù. ní ìwádìí tèmi gbogbo àwọn nǹkan tó ń fi ń ṣe oògùn sọ̀yè yìí a subject ẹ̀ sí test àwa padà rí i pé ọmọ mi tí ò lè kàwé kì í ṣe ẹja òjijì ló jí ṣùgbọ́n vitamins tó ń rí láti ra ẹja òjijì ló ràn lọ́wọ́ ara ewé ẹran ló ràn lọ́wọ́ àwọn sọ̀yè míì wà tó jẹ́ spiritual wọ́n ní lọ ka nǹkan báyìí lọ sí nǹkan báyìí ó mọ̀ rántí ohun tó sọ ṣùgbọ́n tẹ́ ẹ bá wo tó pè spiritual ẹ rí i pé bí ìgbà tí wọ́n ń tírèèni èèyàn ni tàbá ní tòkíní torí kí ẹ bá. alájẹ sọ òyìnbó sùn kálá sùn wọn ń gbà kó lè pọ̀ láláàbì ló lo ẹ̀bà. ṣé mo pé ńgbà tó ọmọ ọba fi wí lẹ́ẹ̀mẹ́ta lẹ́ẹ̀mẹ́rin tẹ́ ẹ bá fún un ní nǹkan míì náà pé kó kà á tó sì jẹ mọ́ ohun tó dùn mọ́ yóò kà á. ìbò bẹ̀rẹ̀. All right, Dr. Ademola, you have been the provost of that school for not quite long now. Almost a year now. Almost a year. Good. From your inception as the provost of that school, what has been the changes that you were able to bring into that school and new innovations that you were about to bring again? Okay, I will divide it into two. Please let us in. Okay, the first one is what I will look at as statutory. You know, when we say statutory, those are the things that even if which anybody can do, because they are government support. Like the buildings of those two buildings I was telling you about before then. But there are other innovations I brought in. For example, if you enter our college today, when you get to a roundabout, we have a conspicuous roundabout through the two major entrances leading into the college. We have a roundabout that depicts the vision and the work in the college, because we have a statue of a handicap on a wheelchair
and the name of the college. Planting, tree planting, and I ensure that the procurement of those trees are not from government money. Yes, I call my friends and acquaintances and solicit that I want to leave a legacy in that school. We started planting coconut and palm trees. As at yesterday, we have planted well over 1,000 trees. I have gone into a little research on the derivatives of coconut. Coconut, apart from eating, the oil is there. As of today, they are doing what they call coconut pando, which means we can eat coconut like we are eating pounded yam or amala. So I have about almost 10 chains of coconut products. If I am not there again tomorrow, from these coconuts, the college will generate IGR. Also, I am coming up with what I call spared. I look at that system, the quantum of money coming in from government to contractors, the quantum of loans being taken by our staff, and all of that coming in. If it goes through that microfinance bank, even our students paying through that microfinance bank, the little we are able to take in terms of taxes and VAT and charges, we sustain that college to the welfare of the college. As at today, let me say, we have registered that name with the Corporate Affairs Commission, and we are about registering with CBN, and very soon our microfinance bank will kick off. Also, I spoke with a friend of the college and a contractor indeed. We call him Ajishafe. He has donated bottled water factory to us. The little we are going to get from that bottled water, we also be IGR for the college. Also, we have set up what we call block industry. We want all our contractors to be procuring their blocks inside the college, and that block industry will also be used to train persons. We are going to train our students. Whoever is interested in any of those chains, we are going to train them and make sure. Sẹ́rí gbogbo tẹ sọ láti bẹ̀rẹ̀ yẹn ẹ bá ń fọ wẹ́wẹ́ fáwọn èèyàn tó ráwọn èèyàn ti ń pè wá kátẹ́ tó gbọ́ ẹ bá ń tún sọ wẹ́wẹ́ kí l'achievement yín láàrin bí ọdún kan tẹ́ ẹ ti jẹ́ provost inú mi ń dùn bẹ́ẹ̀ ṣe ń sọ ṣùgbọ́n àwọn èèyàn ò gbọ́ òyìnbó púpọ̀ ẹ bá ń sọ fáwọn ará ilé. ní oṣù tó ń bọ̀ ní ó pé ọdún kan tí mo di provost wà bá yín wẹ̀ ọ́. So ní ẹnu ìgbà tí mo débẹ̀ yẹn mo lè sọ pé àwọn àṣeyọrí wa pín sọ́nà méjì. Àkọ́kọ́ ni ohun tí a fi owó ìjọba ṣe. Owó ìjọba a kọ́ ilé tó ṣe mú yangàn, tó ṣe wó lójú, tó sì máa wúlò fún àwọn èèyàn wa. Ọ̀kan náà ni èyí tí mo ní ó tún ti ń lọ lọ́wọ́ báyìí. Lẹ́yìn pé a kọ́lé pẹ̀lú owó ìjọba, àwọn nǹkan míì wá ń bẹ tí ìṣe owó ìjọba la fi ṣe. Àwọn eléyìí àwọn ẹ̀bùn tọ́lọ́run fún wa làwa náà rò. Nínú ẹ̀ ni gbígbin igi àgbọn àti ọ̀pẹ. In fact mo tẹ̀ rántí eléyìí ọ̀rẹ́ wa kan lánàá nígbà tí wọ́n rí i pé à ń gbin igi 1,000 seedlings kòkó ni wọ́n kó cashew 1,000 seedlings cashew ni wọ́n kó fún wa. Náà kó fún yín. Bẹ́ẹ̀ ni tí wọ́n bò wá ní àrà o. Lọ́fẹ̀ẹ́. Ta ló ṣerú mi? Bóyá ká tó parí ìfowópamọ́ kásá dúpẹ́. Adúpẹ́ lọ́wọ́ wọn. Apart from that, ní òní a ti gbin igi àgbọn àti ọ̀pẹ tó 1,000. Ìdí tó jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ni pé ẹ rí i pé ọ̀pẹ ó gbayì púpọ̀. Epo la fẹ́ wò ní àbígi ẹ̀.
ẹni nǹkan pọ̀ lára àgbọn. nǹkan pọ̀ lára àgbọn láti orí jíjẹ ní pé a fi ń ṣe kokonọ́ọ̀tì tẹ́ ayé. ṣé yóò fi jàgbàdo àsìkò àgbàdo láwa yìí ṣé yóò fi jàgbàdo. lẹ́yìn ìyẹn wọ́n ti ń ṣe ọ́ìlì oríṣiríṣi nǹkan ló ń fi ọ́ìlì ẹ̀ nísìnyí àwọn èèyàn tẹ̀ ní ó ń kí ọ̀ kánsà bẹ́ẹ̀ ni òróró àgbọn àdí àgbọn sórí ìyá. owó ńlá ni àwọn èèyàn ń rà á báyìí so mo wá wò ó pé táwa náà bá lè nírú ẹ̀ èmi lè má sí ní orí àga yẹn mọ́ ṣùgbọ́n àwọn tó bá ń jẹ ọlá ẹ̀ wọ́n mọ̀ ṣàdúrà fún wa so wọ́n ti bá débi pé àgbọn ọmọ ń rò bí ọkà so gbogbo value chain ẹ̀ láti wò òun la ṣe bẹ̀rẹ̀ sí ní gbin igi àgbọn a ní àtúnṣe roundabout o a ṣe roundabout a sì tún ọ̀nà ṣe in fact a tún wá ṣe palliative fún àwọn staff wa a ṣe nǹkan kan tá à ń pè ní palliative bíi ẹ̀mẹrin sìn abẹ́ ẹ̀mẹ́ta láti pa màálù tààtà ní owó tó kéré fún àwọn. ẹ sin màálù mẹ. à ń sin màálù. nínú ọgbà yín. nínú ọgbà wa à ń sin màálù. à ń sin màálù. à ń sin adìẹ a ti ta adìẹ fáwọn èèyàn lówó tó kéré a sì tún ti ta epo pupa fáwọn èèyàn lówó tó kéré àti wá tún gbé mọ́tò lẹ̀ lákọ̀ọ́kọ́ a fi ń gbé àwọn èèyàn lọ́fẹ̀ẹ́ nígbà tí nǹkan lé Nàìjíríà yẹn ọ̀fẹ́ là ń gbé àwọn èèyàn wá sínú ọgbà. ṣe bí hostel ṣì wà nù ọgbà. hostel anítọkùnrin anítobìnrin. àwọn èèyàn sì ń gbé bẹ̀. àwọn èèyàn ń gbé bẹ̀ dáadáa àwọn students wa ń gbé bẹ̀ àwọn èèyàn náà tún kọ́ hostel aládàáni sínú bẹ̀ káàkiri nínú ó wà nù iléèwé. ẹ dákun mo fẹ́ jẹ́ kẹ́ fàsìkò yìí báwọn ara yín sọ̀rọ̀ ìgbà wo lẹ́ ń ṣèpàdé gbogbo ẹ̀ tẹ́ ti jáde nínú iléèwé yẹn tẹ́yìn tí wàá di provost báyìí bẹ̀rẹ̀ láti 1977. ṣe máa ń ṣe alumnus meeting àbí ẹ máa ń pàdé ara. à ń ṣe ṣùgbọ́n ẹ má jẹ́ ń parọ́ fún àwọn èèyàn ìjà ń wà lọ́wọ́lọ́wọ́ láàrin àwọn alumni so mi ní fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ibẹ̀ ẹja ti bẹ̀ wọ́n máa rò pé bóyá ẹja ti bẹ̀. ṣùgbọ́n o àwọn tó jẹ́ tèmi àwọn sẹ́ẹ̀tì tèmi àjọ jáde ní 1988 good wọ́n ti dàgbà káàkiri tá a ti fọ́ká Nàìjíríà ríra wa wọ́n sì ń gbìyànjú àwọn aráàlú ti ń tẹ fóònù àbí gift bóòlù ṣá. Before we go on to receive calls, sir, we are still talking about the Federal College of Education Special Oyo. Looking at the school as of the place is being situated, what can you tell parents? How do you admonish parents that have children with special needs instead of keeping them at home? Are you ready to tell them that, look, instead of keeping these children with special needs at home, bring them to school, let us train them to make something good about their life? Yes. I'm using this opportunity to tell all our listeners, it is our responsibility and it is what we are trained for, and we have resources to take care of any form of special needs, although the responsibility given to us is to train at higher education. However, it is in the college plan as of today that we are going to establish what we call special needs inclusive basic education center. But apart from that, we have special needs child clinic in the School of Special Education, and from there we are taking care of all categories, and we advise parents, we counsel parents where we cannot handle. We have places we can refer them to in collaboration with the college, and we also have a rehabilitation center. You see, the issue of handicapping condition is something that can come at any time. One can sit now, before you know it, your vision is gone. You may be having itches in the hair, before you know it is gone. And like I said, I told the person that gave me this something,
you can see most of our youth are using it too frequently. The use of this thing too frequently, this hearing earpiece, using it frequently can lead to deafness. Can lead to hearing impairment. You see, some people they will say they are not hearing impaired, but talk to them in a subtle manner, a subtle pitch level, they cannot hear. So I want to advise that our youth. Bọ̀ síbíṣẹ́ yín náà ní pé tó bá ti ṣẹlẹ̀ báyẹn ṣé wọn ò ní gbọ́rọ̀ mọ́ ni àbí bẹ́ẹ̀ ni ó sì máa rí lọ. Ó máa ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ ni. Bọ̀tí bẹ́ẹ̀ ń kọ́ wọn. À ń kọ́ wọn kì í wá ṣe pé a fẹ́ kí everybody ó dòdì. A fẹ́ kí wọ́n dòdì kò sẹ́ni tó fẹ́. Ṣùgbọ́n àwọn condition míì wà. For example, téèyàn máa sá fún. Téèyàn máa sá fún. Irú àbísí yẹn tó bá ti pọ̀ jù ní etí kéèyàn má dòdì. Téèyàn má dòdì ṣùgbọ́n ẹlòmíì ṣe mọ̀ pé ẹlòmíì ibi tóun ti dòdì ni pé bóyá ìyá ẹ̀ ló sick nínú oyún. Bísẹ̀ kí ìyá ó lo oògùn tó dáa ó lo oògùn tí ò dáa. Ló bá bá jáde. Ó bá ọmọ ó dòdì. A lè tí wọ́n dànù á tọ́jú wọn náà ni. Ṣùgbọ́n kí irú wọn mọ́ pọ̀ torí àwa tá a jẹ́ specialist ò pọ̀. A máa sọ ohun tó lè máa fà á. Ẹ̀jẹ̀ ń béèrè sódì ń wa mọ́tò. Dáadáa we have lọ gbogbo odi tó wà nínú iléèwé wa tí wọ́n jẹ́ olùkọ́ni. Odi náà sì ń kọ́ yẹn ń wò. Kílà lórí ẹ̀ la fi sọ̀rọ̀ sign language yẹn tí wọ́n máa ń ṣe báyìí ṣe báyìí. Alátagbà. 0916033 0916033 ìpè tí ń wọlé wọ́n fẹ́ bá provost sọ̀rọ̀. 0916033 tàbí 07055001033 táàbà rẹ nìkan ń gbádùn provost á máa sọ̀rọ̀ lọ́wọ́ ẹ ti pè wá tipẹ́tipẹ́ ẹ̀ ń bá wọlé ní ìsìnkọ́ bá provost sọ̀rọ̀. All right, as we are expecting calls, those who want to talk to the Provost College of Education Special Oyo can call us can call the station on this number 0916000 1033 0916000 1033 or 07055001033. You can talk to the provost and ask questions. Maybe you want any of your wards to be part of the education in that school. Please, you can ask the provost many questions about that place. As we are expecting calls, sir, we are looking at special education in Nigeria as we speak now. Do you think what you have on ground now is enough to cater for people with special need in the country as we speak? Well, since we are the only college in Nigeria and sub-Saharan Africa, we are taking care of. Hello. Although we have challenges. We have to serve the entire country. And our students have to go for teaching practice in the entire country, even suburb African countries. Dada, àwọn tó jẹ́ degree ni o, NCE serve o. Good. But what I'm saying is this: if government can assist us, if we have enough fund to push our students all over Nigeria. In those days, when I was a student, that is what they were doing. Because you will just choose which of the states you want to go. I think we have 19 states then. You just pick where you want to go and you'll be supported to go there. And when you go there, we have some of you cannot say you train you are a trained teacher in hearing impairment and they will subject you to the entire something. You go to the special center, they will pick those they want you to teach. Even those who are trained teachers or teachers under training in learning disabilities, you don't go and teach the entire classroom. You first of all carry out what we call diagnosis when you get to the school, and in the school you will now pick maybe the 10 bottomless students, the 10 performing bottomless of the students. You now do your diagnosis. Is it in reading that that person is having trouble? Is it in memory? Is it in writing?
Is it in oral presentation? You will diagnose. Then you now pick area you want to intervene. Then you plan what we call individual educational plan for each of that person. Then you keep on intervening, meeting with them, teaching them. ẹ ṣeun ẹ dákun ẹ jẹ́ n béèrè ilé téèyàn bá fẹ́ wọ special college of education kí lèyìn ò ní lọ. ṣe rí yàtọ̀ sí àkàndá ẹ̀dá ṣé àti àkàndá ẹ̀dá tó bá fẹ́ wọ college of education pé mo fẹ́ wọ special báyìí lónìí àbí mo ní mọ̀lẹ́bí tí mo fẹ́ gbẹ̀rí ẹ̀rọ pé kó lọ bẹ́ẹ̀ kí ni àwọn criteria stẹ̀ lọ. kò sí yàtọ̀ sí àwọn yòókù ṣe mọ̀ pé tí wọ́n bá parí. ṣé wọ́n ṣe jamb. wọ́n ṣe jamb. ok wọ́n ṣe jamb. wọ́n wá choose special. náà tó bá ti lè mú school wa ti choose special automatically nìyẹn. that is it. because gbogbo subject tó bá combine o gbọ́dọ̀ combine pẹ̀lú special education. ok. so jamb náà wọ́n ṣe. ẹ dákun bí èlò ni ẹ fi ń bọ ẹ má sọ bí èso ọ̀dà pípọ̀ wọn jù wọ́n nítorí pé jákàndá ẹ̀dá wípé kéde kan owó yín wọ́n. àwọ̀ wa ló kéré jù o ní nàìjíríà lónìí ṣẹ́wọ̀n pa ń ṣèpàdé committee of provost nínú gbogbo colleges owó wa ló kéré jù owó wa ló kéré jù nígbà míì a rẹ̀ tún máa ń rí àwọn aláàánú fún àwọn àkàndá èèyàn gẹ́gẹ́ bí mi ṣe wà lẹ́nu ìsìn mo ní àwọn tí ó jẹ́ àkàndá tí mò ń fún lówó lóṣooṣù láti fi ràn wọ́n lọ́wọ́. ọ̀dà. deputy provost náà wà ní àwọn náà ní bẹ́ẹ̀ so bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó jẹ́ ọ̀gá lọ́gà la ṣe ní wọn tá à ń support wọn. àwọn èèyàn fẹ́ bá yín sọ̀rọ̀ bàbá ẹ continue ẹ jẹ́ ká wo àwọn nọ́mbà tí wọ́n fún wa yìí bóyá àwọn èèyàn wọ́n ti ń pè but ẹ jẹ́ àpèlè jáde 070 ẹ̀yin ará ilé o 070 5500 1033 070 5500 1033 tàbí 081 1058 0661 lẹ́ẹ̀kan sí 081 1058 0661 ẹ káàárọ̀ o. ẹ káàárọ̀ sọ̀rọ̀. ẹ káàárọ̀ ẹ dá sètò. ọkùnrin náà ń jọba. àṣẹ Èdùmàrè. mo kí àlejò wa wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ìbára nínú bẹ́ẹ̀ dùn especially with the level of intelligence àti pé wọ́n tún mẹ́nu lọ capacity school wọn so ó jẹun ìwúrí pé wọ́n ń take care so much nínú àwọn people don't live with disability in Nigeria ṣùgbọ́n I want to call his attention to something whether he is aware or not. wọ́n gbọ́ yín. My friend younger sister want to do direct entry to UI 3 years back. Okay. So I went to admission office to make inquiries. And on getting there, I got to know that UI don't take their students at all. As a student from Spain or Europe, yes, they don't take them. That is not true. That is not true. That is not true. That is not true at all. That is not true at all. Okay. I can say Department of Special Education in UI cannot do without us. Of course, I know let me tell you. Okay. In fact, we make more than 60% of their first degree and masters and PhD. I graduated from UI for my PhD only. All other ones I got it from the University of Jos. But let me tell you, we are also awarding the University of Jos, University of Ibadan degree. We have affiliation with the University of Ibadan, and we are awarding degree for the University of Ibadan. So if we are awarding degree for the University of Ibadan, then they know we are capable. And most of the students that we are admitting, majority of them are those who, especially direct entry for special education. For anybody to say UI is not taking ẹ kojú mẹ sọ̀rọ̀ sókè mà. àṣẹ Èdùmàrè.
mo fẹ́ kí àgbà olùkọ́ tó jẹ́ aládarí Federal College of Education Center. Thank you. Orúkọ mi ni ọ̀mọ̀wé Olúbánkẹ́ Ọláojú. wọ́n ń gbọ́ yín wọ́n ń gbọ́. Mo fẹ́ nìkan lọ́gbọ̀ ẹnu rí i pé wọ́n ti yànnà náà ohun tí iléèwé yẹn dúró fún. Wọ́n sì ti sí àsìkò péréte kí wọ́n wá sí kí wọ́n jẹ́ aládarí ìdálákòóso ilé ẹ̀kọ́ yẹn. Wọ́n ti ṣiṣẹ́ takuntakun. Thank you. Ìtọ́tọ́ ti ṣe orí mi fún wọn díẹ̀ nígbà tí ṣe ó ju nǹkan ti sọ lọ. Ẹ ṣeun. Pé àkókò ti gbà wọ́n láti sọ gbogbo nǹkan. ṣé ẹ mọ̀ wọ́n tẹ́lẹ̀ ni ẹ ló mà ṣé ẹ mọ̀ wọ́n tẹ́lẹ̀ ni ẹ ṣe. Olùkọ́ mi ni wọ́n. God bless you ma ẹ ṣe. Thank you so much. ẹ bẹ̀rẹ̀ wọ́n gbóríyìn fún ẹ dákun mo fẹ́ béèrè ìbéèrè kankan tó mọ̀ á gbà pè sí ọjà ọ̀rọ̀jọ́ mùsùlùkùn kí ni àbáṣepọ̀ yín pẹ̀lú skul tó wà mọ́ níyà yìí. Rehabilitation ti àwọn tó nípèníjà náà. Ọ̀yọ́ state government ló ní ṣùgbọ́n àwa máa ń rán àwọn students wa lọ. Hello ẹjọ sá ẹjẹ àgbà pé hello ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ sá o. ẹ gbàdé máa ẹ dá ṣètò ìkànnì aláṣẹ lálẹ́ wà yìí. Bẹ́ẹ̀ ni ẹ ṣe mu. ẹ bá provost sọ̀rọ̀. Ẹ̀rọ tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni mo fẹ́ kí wọn. Ẹni tí ọ̀rọ̀ já ń tọ́ lẹ́nu rẹ̀ ni wọ́n. Mo kí yí o Dr. Adémọ́lá Rauf Salami àti gbogbo àwọn ìpẹ̀ǹgbẹ̀ níbẹ̀ ìjọ wà ní orí agbègbè ní àkókò yìí. Ọlọ́run tó kí fún yín ṣe ní Federal College of Education Special yóò ní padà lẹ́yìn mi. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé a rí ọ̀pọ̀lọpọ̀ ìyàtọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ribiribi tí ẹ̀ ń ṣe ní inú ilé ìwé yẹn kò ṣeé fojú parẹ́ rárá. Ọgbọ́n tọ́lọ́run fún yín tẹ́ fi ń ṣe àgbékalẹ̀ gbogbo nǹkan. Ọgbọ́n náà ní ìjọba o. Ẹ̀mí pèsè ọdún ẹ̀ máa mọ̀ ṣe lọ́pọ̀lọpọ̀ ní o. Ènìyàn mọ rírì nínú ilé ẹ̀kọ́ yẹn. Torí wípé ohun tí à ń pè ní welfare staff òjòyìnlógún. Ohun tí à ń pè ní welfare student dandan ni níwájú mi. Ní àkókò yìí ilé ìwé yóò máa mọ̀ ní síwájú àti síwájú fún ire ni adúgbẹ́gbẹ́ ni o. Èmi tí lè sọ̀rọ̀ ní ọ̀mọ̀wé ọmọlára àrẹwà. ẹ ṣe òyà wa ẹ ń bá rọ̀ mọ́ níyàbọ̀. wọ́n ní rehabilitation center ní Ọ̀yọ́ state government ló ní. Ǹjẹ́ lájú pé àwọn students wa àwọn akẹ́kọ̀ọ́ wa máa ń lọ síbẹ̀. ọ̀dà hello nígbà tó máa ń ṣe practice. ẹ jágbà pé last hello ẹ káàárọ̀. Ẹ̀rọ yẹn ló tètè ni òmò ìmọ̀ ń sọ̀rọ̀ lọ́lẹ́ẹ̀kan. ó dà. Mo fẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ mo fẹ́ kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa kí wọ́n má wò ó pé àjọ àpapọ̀ là ń bá ṣiṣẹ́. Wọ́n fọwọ́pọ̀ pẹ̀lú wa torí pé a ti mú ògo wá sí ìlú Ọ̀yọ́ láti máa ṣe iṣẹ́ tí a gbé kalẹ̀ fún àwọn àkàndá àtàwọn tí kìí ṣe àtàwọn tó dá pé. So kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa gbogbo ìgbà tá a bá ti nílò wọn kí wọ́n máa jẹ wa. Ẹ ṣé púpọ̀. ẹ ṣe ọ̀dà kápẹ́pẹ́ kan sí torí àròjọ mùsùlùkùn bàbá kí ni advice yín fún àwọn òbí nínú ilé èyí tí wọ́n fi ń ti ọmọ mọ́lẹ̀ ẹ ti sọ ẹ bá ń tútù sọ fún. ṣe rí àwọn òbí mo fẹ́ kí òbí tó bá ní ọmọ tó jẹ́ àkàndá kó gbà pé ìpè Ọlọ́run mo sọ ní àkọ́kọ́ pé tí ọmọ tó jákàndá bá kọ́kọ́ yọjú nínú ẹbí wọ́n máa sọ pé ó ṣàn tèmi kọ́ ẹ̀ mo reject ẹ̀ bọ̀ tó bá yá wọ́n mọ̀ tí mọ́ra wọn ìyá ó pé bàbá ló kọ́ ẹ̀. àrípè kan o ìpè náà lágbàgbé yín o ẹ káàárọ̀. ẹ káàárọ̀. My greetings to the station and particularly to our visitor and Provost. Thank you, sir. You are doing a very wonderful job. Thank you, sir. This is our time to fly. Thank you. And I even say this for other station to hear, so that I be enough advocacy for our laudable efforts. Thank you. My friend, sir. Thank you. God will strengthen you. Amen. And your team continually. Amen. I shall desire to make a point. I
and leave a legacy behind. Thank you, Not only for the college or the member of staff, but for everybody in the hospital. Thank you. Thank you, amen. We again need our voice to all that is society, to wealthy people, apart from the state government, to come and learn, to see what we are doing, and see what we are doing. I think that will prepare them to support people financially. Thank you. This is Mr. Alayode. Thank you. You're welcome, sir. You're welcome, sir. Bí mo ṣe sọ lọ sẹ́rí nínú ilé kọ̀ọ̀kan ẹ̀sìn a máa jẹ́ kí ẹ̀sìn a máa bu àwọn míì lójú tí wọ́n ò ní lè sọ síta ṣùgbọ́n lẹ́yìn ìwà táwọn náà ń hù bí àtàwọn tọ̀hún náà ṣẹ̀wárí tó ó máa ń dé level kan tó yẹ pé àwọn òbí oògùn ni wọ́n mọ̀ wá kí we call it magic cure wọ́n máa lọ tó ń ṣe ń mọ̀ lọlé aláfà ẹ̀ jùlọ kò sí kankan ní ohun tó ń wá kiri yẹn tó lè yọ àkàndá tí ọmọ jẹ́ kúrò lára ẹ̀ kò sí so gbogbo òbí wa gbọ́dọ̀ dé level tá à ń pè ní acceptance pé mo gbà mo sì rẹ́ẹ̀dì kádàrá mi ní ẹ máa bá yí ń sì bá yí débi tó lápẹẹrẹ ìgbà yẹn ni gbogbo ohun yòówù tí àwa bá fẹ́ ṣe ló tó lè nítumọ̀. ọ̀gá wa ẹ máa bá ń dágbére fáwọn aráàlú torí àrí àròjọ mùsùlùkù ẹ bá ń káwọn aráàlú láti ń gbọ́ yín látàárọ̀. mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ tẹ́tí gbọ́ wa ọlọ́run yóò mọ bùkún yín o like gẹ́gẹ́ bá a ṣe sọ Federal College of Education Special Ọ̀yọ́ òun ló wà fún gbogbo àkàndá láti bẹ̀rẹ̀ títí tí dópin a sì oníṣẹ́ wa are ready láti serve better than we are doing. ẹ ṣeun mo kí àbúrò mi tó súnmọ́ mi gbàgbàgbà nígbà wọn pa bàbá rẹ̀ tó tẹ̀lé mi wọ́n fásikò ìdúpẹ́ lọ́wọ́ Demi Fashions òun ṣe freedom fún àbúrò rẹ̀ lọ́la Quadri ní adèrèbígbé mo kí gbogbo yín ẹ̀kọ́ àdúrótì ìyálágbólé mo kí yín o àní fi ṣe àṣemọ́ aṣọpọ̀lọpọ̀ ọdún láyé alùpùpù lásùpọ̀ ló ń dágbére ó dàbọ̀. All right, people, this is the size of the program this morning, and I want to thank the provost for coming. Thank you very much, sir. We've been talking, and I want to also say that I want to thank the deputy provost who is in the house, talking about Dr. Benedict Adekunle Adebiyi. Yes. He's also with the interview Oduselu Oludare Oduselu Oludare Temitope, who is a member of the 2003 set of the Charter Art Department of the Alumnus group of the school. I want to really thank the provost, talking about Dr. Ademola Rauf Salami, who is the provost. Thank you for coming, sir. Thank you. And I want to believe that some other time that we invite you, you will also come. Obviously. All right, until next week, when we shall come back with another proper episode of Political High Flyer here in 103.3 FM Ibadan. My name is Gito Kudika, and I'm saying goodbye and be good to yourself. I'm out of this place.
I-FLIER FM mi lùtìtì ọmọlọ́wà ló wọ́n mi gbọ́rọ̀ gan 103.3 FM nìbàdàn lókèlókè ní ìkànnì ìlà aláṣẹ la. I-FLIER FM 103.3 Ògúngbadé la wà nìbàdàn. Rédíò aláṣẹ làlà wá ń gbọ́. Àṣẹlà ètì 103.3 táwọn yọ. Àṣẹlà ètì wá aláṣẹlà ló ń gbọ́. Àṣẹlà ètì wá. Ìròyìn tó pójú owó, àṣà èdè àtẹ̀gbẹ́, eré ìdárayá, níkànnì aláṣẹlà. Bóyá ẹ má gbádùn wa lọ. Ọmọdé bá ròyìn, ṣe lásàkàrà nù. Àní rédíò aláṣẹlà ló dòde o. Ẹ máa gbọ́. Máyìnkúnbẹ̀ tiwantiwa aláṣẹlà. Èmi ọ̀nà lápọ̀ gbọ́lágún ó sọ fún yín pé ẹ máa gbọ́ ètò wa lórí rédíò I-FLIER 103.3 FM Ìbàdàn. Ìkànnì aláṣẹlà ó dùn gbọ́, ọgbọ́n ń bẹ nínú ètò gbogbo tí wọ́n ń gbé sí òde. I-FLIER 103.3 FM Ìbàdàn. Ìkànnì aláṣẹlà. I-FLIER FM mi lùtìtì ọmọlọ́wà ló wọ́n mi gbọ́rọ̀ gan. Àní I-FLIER FM mi lùtìtì ọmọlọ́wà ló wọ́n mi gbọ́rọ̀ gan. 103.3 FM nìbàdàn ìkànnì ìlà aláṣẹ la. 103.3 FM lókèlókè ní ìkànnì ìlà aláṣẹ la. Àní bó ṣe ń lọ ìkànnì ìlà aláṣẹ la. Bó ṣe ń lọ bó ṣe ń ilẹ̀ tó ní gbọ́rọ̀ kan. Aláṣẹ la. Bó ṣe ń lọ ìkànnì ìlà aláṣẹ la. Ó ní ìgboro títí yá. Bó ṣe ń lọ bó ṣe ń ilẹ̀ tó ní gbọ́rọ̀ kan. I-FLIER 103.3 FM Ìbàdàn. Ọ̀gá nìyẹn, aṣíwájú ló jẹ́. Ìkànnì yìí la aláṣẹ la. Aláṣẹ rírẹ, máa ṣe ń lọ ló fún mi láyọ̀. Rédíò tiwantiwa. Bó ṣe ń lọ, ìkànnì yìí la aláṣẹ la. Àmì wá bó ṣe ń lọ, bó ṣe ń kílẹ̀ tó ní gbogbo. Ẹ máa gbọ́. Bó ṣe ń lọ, ìkànnì yìí la aláṣẹ la. Bó ṣe ń lọ, bó ṣe ń kílẹ̀ tó ní gbogbo. Fún ọ̀pọ̀lọpọ̀ ọjà. Ẹgbẹ́ la wà nìbàdàn. Ètò lóríṣiríṣi. I-FLIER. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. I-FLIER. Ẹ máa gbọ́. I-FLIER. Bó ṣe ń dún. I-FLIER 103.3. Ẹ̀mí wọlé lóòrọ̀ ti tò ní mo ṣèbá yín o. ìlera ònà lẹ́kùn mi wé yẹ̀rọ líle kí o láyé bí. ìbà olúwa mo dìbà ọba mímọ́. ẹni tẹ̀rí wa níbi òkà fi wọ́n lé olúwa lọ. ìbà olúwa mo dìbà ọba mímọ́. àlàyé mo jùbà kí bá mi ṣe rọ́bà láyé. Wọ́n ti ṣèbé lédùá, mo ṣèbá àwọn tẹ́lẹ̀dùá kò lè ayé lé lọ o. Mo ṣèbá yín lóòrọ̀ ti tòní, ẹjẹ́ ojú mi ṣe o. Olúwa tóbi ọmọ yìí kúnlé kìkì ọ̀rọ̀. Orí ètò amọ̀nà ni mo wà yìí. Afẹ́fẹ́ lẹ́lẹ́ tó fẹ́ kó máa gbóhùn mi rè gbérí òkun. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń fẹ́ kó máa gbóhùn mi rè gbérí ọ̀sà. Ètò amọ̀nà tó dòdò tó gbòde rèé gbogbo èèyàn ní máa fẹ́ gbọ́. Káàkiri ìpínlẹ̀ sí ìpínlẹ̀ wọ́n ṣe ń pè ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ń pè ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ń pè ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ń pè ní ìpínlẹ̀ Èkó. Lórí ètò amọ̀nà yìí ni elédùà ni kì í ṣe èèyàn, tó bá jẹ́ èèyàn ló ṣe léyìí wọ́n ó sọra wọn dòòṣà tá a mọ̀ bọ ni o, elédùà ni.
ṣáájú. Òbí máa kó rẹ̀ yí pọ̀pọ̀. Pẹ́pẹ́yẹ lọ́rọ́ gbọ̀ tútù. Òbí máa. ìkànnì aláṣẹ làláwà yìí I-FLIER 103.3 FM Ògúngbadélẹ̀ Ìbàdàn níbẹ̀ lọ́lọ́ọ̀bá mi Èdùmàrè fi wá ṣe gé àlọ́yè sí. ètò àmọ̀nà tòórọ̀ tòní ó yàtọ̀ o yóò yàtọ̀ gidi gan ni. ẹ jẹ́ kú ó ń bẹ̀ ẹ kú ó là kú ó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọ́la. oyè ẹ ké sí alára ń pọ́ ti yá ẹ ké sí ajérò ń pọ́ ti gbòde ẹ ké sí ọwọ́ rọ̀gbọ́n àga àmọ̀tá èdè ẹni olúwa tóbi lọ́ba ọmọ yìí kúnlẹ̀ kìkì ọ̀rọ̀ ẹni mo ti dé o oyè ẹṣù bìrìbìrì kẹ́ ẹ bò mí lóòrọ̀ tòní ẹṣù bìrìbìrì kẹ́ ẹ bò mí o. ẹṣù bìrìbìrì kẹ́ ẹ bò mí ẹ wí fún wọn pé pèrègùn ti dé onígbà aṣọ ẹ jẹ́ kí mọ̀ pé kìkì ọ̀rọ̀ ti dé ẹlẹ́gbàágbèjì ọ̀rọ̀ èmi lọ́lọ́run bá Èdùmàrè tẹ̀rí ọ̀rọ̀ bá fún látòdì ọ̀run mo dé lòórọ̀ tòní o kìkì ọ̀rọ̀ dé lòórọ̀ ti tòní o. ẹṣù bìrìbìrì kẹ́ bò mí o iwájú lọ́lọ́kọ̀ ìwà mi lọ. ẹ wá fetí kóyàwó ọ̀rọ̀ lòórọ̀ tòní kẹ́ ẹ mọ̀ wípé ayé pé gbà kẹ́ ẹ mọ̀ wípé báyé ti le náà láyé ọ̀hún ṣe fẹ́lẹ́ ẹ jẹ́ mọ̀ wípé báyé ọ̀hún ṣe kéré náà ló ṣe túfẹ̀ sí orí ètò amọ̀nà yìí ẹ mọ̀ wípé nǹkan ń bẹ o nǹkan ń bẹ bẹ́ẹ̀ ni nǹkan sì ń kán ẹni tọ́kàn ló mọ̀ Elédùà ò ní kọ̀dí àìdásọ́ọ̀dì òǹkàlùkù wa o ẹ ṣàmì kẹ́ gbẹ́tò àdúrà mi àrínilóde àbẹ̀rẹ̀ àrínilóde àbẹ̀rẹ̀ òun ni òun já forúkọ táyé ká máa fi petí kẹ́ǹdé òun náà ni òun já forúkọ tẹ̀gbọ́n ká máa fi petí tàbúrò Olúwa tóbi ọmọ yèékú lẹ́kìkì ọ̀rọ̀ ló kọ́ ti tèmi o mo dé lóòrọ̀ tèmi Ọlọ́run ọba Èdùmàrè ló tẹrí ọ̀rọ̀ bá fún mi ẹ fọwọ́ tèmi wọ̀ mí lóòrọ̀ tòní ọ̀wọ́n kókó la fi wọgi ọ̀wọ̀ òòṣà la fi wà fín báfi bá wọjà gbogbo ojú ní rí mo dé lóòrọ̀ ti tòní ẹ̀yin tá a bá ṣẹ̀ ẹ́ fi yè dénú ẹ̀gún ata kì í gún ata dénú ẹ̀gún àràbà kì í gún àràbà dọ́kàn. ìṣàlá fi wọra fín. ó dé yòròrò lẹ́ni ẹ máa ro tèmi níre o ọmọ aráyé ẹ máa ro tèmi níre ẹ máa ro tèmi níbí mọ́. àkíbá idà lọ́rùn rí ṣíṣí ó ṣèwọ̀. ọjọ́ tó rí bá fojú kòrò ní tinú ẹ̀ yọ̀. lẹ́sẹ̀ ìṣiṣi láyé. gbogbo ẹ̀yin tá a bá ti ṣẹ̀ ó yẹ yọ́nú sí mi o. ẹ yọ́nú sí mi lóòrọ̀ tòní ọyọ́ ló ní ẹ yọ́nú sí mi. Olúwatóbi ọmọ yèé kúnlẹ̀ kìkì ọ̀rọ̀ mo dé o Olúwatóbi mo dé lóòrọ̀ tòní ẹ ṣé ká wọnú kinní ọ̀hún lọ. wọ́n ṣèṣì wọ́n lọ kìyẹ́. ẹ mọ̀ wípé lórí ètò amọ̀nà fáwọn tó ṣẹ̀ ń gbọ́ fúngbà àkọ́kọ́ abala àkọ́kọ́ orí ètò yìí. kàkà kíkẹ́ yẹra gbé bàjẹ́ ṣe ló tún dára sí i. òun la ti máa ń sinmi àwa ń gbẹ́rẹ̀ pàkọ́ a máa ń lara wa lóye ni lórí abala àkọ́kọ́ orí ètò yìí. wọ́n ní wọ́n fẹ́ bá ti ẹyẹ àlòkù jẹ́.
bá a bá ti kó lábala yún. wọ́n lọ ṣe ṣìkìyẹ́rà lóko. níbẹ̀ láti máa gbà bọ́ sí abala àpálárò ọkàn. kí làwọn àṣìṣe tẹ́ ẹ ti ṣe rí? kí làwọn ìgbésẹ̀ tẹ́ ẹ ti gbé rí? àwọn àwà wo lẹ ti wù rí? tó jẹ́ wípé ìgbà tí ẹ wá ń padà rántí rẹ̀ ó jẹ́ bí ìpalára ọkàn, ó jẹ́ bí ọgbẹ́ ọkàn fún yín tẹ́ ẹ lè gbàgbé wípé àyìnbá sì mọ̀ àwọn nǹkan yìí tí mi ò bá ṣe ń gbà náà ìbá ti kọjá àbí tí mo wà yìí o. àwọn nǹkan tí mò ń jìyà rẹ̀ ní ìsìn ìbámọ́ jìyà rẹ̀ mọ́. kí làwọn nǹkan tẹ́ ti ṣe ń gbà ìyún ní abala àpalára ọkàn. ṣe rí abala kẹta orí ètò yìí òun labala mọ̀nà. elédùà ní fi ní mọ̀nà lóòótọ́ o ṣùgbọ́n ẹtẹ́lẹ́dùà gbélé ayé lé lọ. àwọn kan ń bẹ tó jẹ́ wípé elédùà fọ̀nà hàn tó jẹ́ pé tó bá dí gágá tó dí gùgù bẹ́ẹ̀ yẹn bá tọ̀ wọ́n lọ wọ́n fojú ọ̀nà hàn yẹn pé ọ̀ṣẹ̀ tọ́ báyìí. torí púpọ̀ nínú wa ọ̀pọ̀ wa ojú mọ́kànlùgì mọ́kànlọ̀pẹ̀ lání. àwọn kan ń bẹ tán lójú inú o àwọn kan ń bẹ tó jẹ́ wípé wọ́n ń bẹ elédùà wọ́n mọ̀nà tán gbà abẹ́lẹ́dùà sọ̀rọ̀ tí fi ń gbọ́. òwúrọ̀ tóbi ọmọ yìí kúnlé lóòrọ̀ tó ní mo tún dé. ẹ̀jẹ̀ bọ́ sábàlá gbẹ́rẹ̀ pàkọ́ láti bẹ̀rùn ká máa sinra wa gbẹ́rẹ̀ pàkọ́ ká lára wa lọ́yẹ̀. mo tún gbọ́rọ̀ àgbà dé o. ẹ jẹ́ tí ẹ gbọ́ ọ̀rọ̀ àgbà bí ó ṣe lówùrọ̀ ó pẹ́ títí àṣẹ lọ́jọ́ alẹ́. ẹni ṣeré kó múra sílẹ̀. ẹni ṣèkà kó múra síta àtòrè àti ìka ikọ̀ ò ní gbé. ènìyàn ò fẹ́ ní fọ̀rọ̀ bí òṣòrí ẹni. ẹ̀dá tó ro fọn ìka fọmọ́lá kejì. ó pẹ́ títí ọmọ rẹ̀ á jẹ́ níbẹ̀. ẹ má má ṣe o ìkà ò sunwọ̀n ẹ má má ṣe o ìkà ò dáa.
wọ́n lé wọ́n bá wọ́n wá wọ́n rí ọ̀nà tó mi bá wọnú àgbọn wọ́n wá wọ́n rí. láàárọ̀ yìí á lára wa lọ́yẹ̀ o láàárọ̀ yìí á sinra wa ń gbẹ́rẹ́ pàkọ́ ẹ mọ̀ wípé ọ̀rọ̀ tèmi ọ̀rọ̀ takú arápá bá sọ àtòdì ọ̀run ló ti ń wá ni ẹ má rò ń pé tí mo bá ń sọ̀rọ̀ lábala gbẹ́rẹ́ pàkọ́ bóyá mo lẹ́nìkan lọ́kàn àbí bóyá mo yẹn nìkan pọ̀ sí rárá o à ń sọ̀rọ̀ láti lè fi kìlọ̀ wá à ń sọ̀rọ̀ láti lè fi ṣíra wa níyè à ń sọ̀rọ̀ láti lè fi lára wa lọ́yẹ̀ ni à ń sọ̀rọ̀ láti lè fi ṣíra wa lójú ònú gbọ́ mo fẹ́ jẹ́ kó o mọ àwọn nǹkan mẹ́ta kan tó dájú o àwọn nǹkan mẹ́ta kan wà tó o nílò láti mọ̀. ohun àkọ́kọ́ tó o nílò láti mọ̀ ni pé o nílò láti nígbàgbọ́ nínú ara rẹ torí pé tó o bá ti nígbàgbọ́ nínú ara rẹ kò sẹ́nikẹ́ni tó lè nígbàgbọ́ nínú rẹ o kò sẹ́ni tó lè lọ bá tó lè nígbàgbọ́ nínú rẹ kò sẹ́ni tó lè lọ bá kò sẹ́ni tó o lè súnmọ́ tó lè nígbàgbọ́ nínú rẹ̀ nígbà tó jẹ́ pé wọ́n gangan fúnra rẹ̀ ò nígbàgbọ́ nínú ara rẹ̀. nínú àwọn nǹkan mẹ́ta tí mo ní a nílò nílé ayé tá a sì gbọ́dọ̀ mọ̀ mo ti sọ fún ọ pé àkọ́kọ́ rẹ̀ ní pé o gbọ́dọ̀ nígbàgbọ́ nínú ara rẹ̀ ìwọ náà máa wo ẹyẹ ó rí i pé bẹ́yẹ bá bà lórí okùn àbí bẹ́yẹ bá bà lórí igi orí igi tí ẹyẹ bà léhun ẹyẹ ò nígbàgbọ́ nínú igi tó bà lé o ìgbàgbọ́ tí ẹyẹ ní inú ara rẹ̀ ló wà léyìí tó sì jẹ́ pé òun ni ìyẹ́ torí pé ó mọ̀ wípé ìgbàkúùgbà nígi tóun dúró lélẹ̀ yẹ̀ ìgbàkúùgbà nígi tóun dúró lélẹ̀ ẹ̀ka rẹ̀ lè kán bẹ́yẹ bá bà lórí ẹ̀ka igi kò kí ń nígbàgbọ́ lórí igi tó bà lé kó jórí okùn gan kò kí ń nígbàgbọ́ nínú okùn tó bà lé ìyẹ́ apá rẹ̀ òun ló nígbàgbọ́ nínú rẹ̀ wípé orí ibi tí òun bà lé yìí bọ́ bá tiẹ̀ yẹ̀ bọ́ bá tiẹ̀ dá ìyẹ́ kan wà lápá òun ó nígbàgbọ́ nínú ara rẹ̀ ní láti dẹni ńlá láyé o gbọ́dọ̀ nígbàgbọ́ nínú ara rẹ̀ o láti là láyé o gbọ́dọ̀ nígbàgbọ́ nínú ara rẹ̀ bọ́ ọ bá nígbàgbọ́ nínú ara rẹ̀ bọ́ àwọn èèyàn lè sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó lè kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá ọ ṣùgbọ́n níwọ̀n àgbà tó bá ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó ń kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá ọ tó o bá ti nígbàgbọ́ nínú ara rẹ̀ ó kàn dàbí ìgbà tó jẹ́ pé ò wúlò fúnra rẹ̀ mọ́ ni. àwọn ọ̀rọ̀ ìrẹ̀wẹ̀sì tán bá ń sọ sí ọ lásìkò ìgbà náà tó o bá kí ń ṣe ẹni tó nígbàgbọ́ nínú ara rẹ̀ ó lè jẹ́ kó o sọ àfojúsùn rẹ nù o ìdínú tó o ṣe gbọ́dọ̀ nígbàgbọ́ nínú ara rẹ ìyún ní nínú nǹkan mẹ́ta tí mo sọ wípé o nílò láti mọ̀ nílé ayé. ohun kejì tó yẹ kó o mọ̀ ni pé má retí kí gbogbo èèyàn nírú ìwà tó ní o. àbí wa nílé kan náà yàtọ̀ sí pé àbí wa nílé kan náà àdàgbà níbì kan náà. fún díẹ̀ yìí má retí kí gbogbo èèyàn níwà kan náà tó ń bẹ nínú rẹ̀. ìwà wa ó ṣe àyàtọ̀ ní ṣá. máa ní lọ́kàn wípé lójoojúmọ́ tó o bá ti ń jí. wọ́n lé wọn bá
wọ́n lé wọn bá wọ́n wá wọn rí ọ̀nà tó mi bá wọnú àgbọn wọ́n wá wọn rí. bí mo ti ń bọ̀rọ̀ ọ̀hún bọ̀ mọ́ ní nírètí wípé gbogbo èèyàn ò níwà kan náà bíi tiẹ̀ o. torí pé oríṣiríṣi lẹ̀dá oríṣiríṣi nìwánú ẹ̀dá. lójoojúmọ́ tó o bá ti ń jí tó o rò wípé o máa pàdé àwọn èèyàn tuntun máa retí àwọn ìwà tuntun lọ́dọ̀ àwọn èèyàn. mọ́ wàá tì torí wípé àwọn èèyàn kan hùwà tí ò tọ́ sí ọ. kò wá tì torí ẹ̀kọ́ lé wọn dànù. gbọ́ mi dáadáa ẹlẹ́ẹ̀kejì tí mò ń sọ ọ̀hún nípa nínú àwọn nǹkan mẹ́ta tó o nílò láti mọ̀ nílé ayé rẹ̀. ṣé o mọ̀ wípé ẹni tí ó là ọ́ ẹni tí ó ràn ọ́ lọ́wọ́ ó lè mọ̀ níwà kan náà bíi títí ẹ o ṣùgbọ́n tó o bá wá tì torí pé ìwà rẹ̀ ò bá wà rẹ mu tó o bá sá fún àbí tí ọkọ̀ yìí sí ṣé o mọ̀ wípé fún ọ láti débi tó dé yóò lọ́jà díẹ̀ torí pé òun gangan ó lè jẹ́ wípé òun gangan lólórí àyànmọ́ tí wọ́n kọ́ mọ́ ọ tó o bá wá tì torí wípé ìwà rẹ̀ ò bá tiẹ̀ mu tó o bá tì torí pé àwọn nǹkan tó ń retí nínú ìwà rẹ̀ ọ̀ bá ọ jìnnà sí ọ lè jìnnà sí ọ ó ṣeé ṣe kírìn àjọ nǹkan pẹ́ o gbọ́ mi dáadáa. gbọ́ mi dáadáa rú èèyàn pọ̀ o irú ọlọ́run ọba nìkan ni ò sí mọ́ ṣèmí gbọ́ mọ́ sì ṣèmí túmọ̀ irú èèyàn pọ̀ irú ọlọ́run ọba nìkan ni ò sí ṣùgbọ́n lọ́pọ̀ ọgbà míì tí àǹfààní kan bá ti lọ kéèyàn ó tó rí irú àǹfààní ọ̀hún mú padà yìí máa ń fẹ́ lọ jáde máa ń fẹ́ lè máa ń fẹ́ pẹ́ mo lérò ń pẹ̀ ń gbọ́ mi dáadáa láàárọ̀ yìí olúwa tóbi lọ́bọ ọmọ yìí kúnlé kìkìrọ̀ mọ́ ń kìlọ̀ wà láàárọ̀ yìí ni o. mo tún gbọ́rọ̀ àgbà dé o. ẹ jẹ́ tí ẹ gbọ́ ọ̀rọ̀ àgbà bí ó ṣe lówùrọ̀ ó pẹ́ títí àṣẹ lọ́jọ́. jẹ́ ń ṣẹnu ń dédé ṣíbílápá abẹ́hùn náà ṣọwárí nǹkan kẹta tó o nílò láti mọ̀ nínú ìṣẹ̀mí ayé rẹ tó o sì nílò láti mọ̀ dájú. nǹkan kẹta tó o nílò láti mọ̀ ní pé gbogbo nǹkan tó o bá pàdánù kọ́ lòfo. àwọn nǹkan míì èèyàn nílò láti pàdánù rẹ̀ kéèyàn lè bá a ga. àwọn nǹkan míì tó bá ṣẹlẹ̀ sí èèyàn téèyàn bá pàdánù rẹ̀ ire ni máa ń padà jẹ́ fún èèyàn. ṣùgbọ́n lọ́pọ̀ ọgbà mí ojú ẹran ara táwa fi máa ń wo nǹkan á wò ó pé ìjákulẹ̀ tó ṣẹlẹ̀ yìí nǹkan tó ṣẹlẹ̀ yìí nǹkan tí mo pàdánù yìí kò yẹ kó rí bẹ́ẹ̀. ṣùgbọ́n ní ìgbà tó o bá wá padà wá tún wò ó tí kinní ọ̀hún tó bá wá padà yé ọ dáadáa ó rí i pé nǹkan tó o pàdánù o nílò láti pàdánù rẹ̀ káwọn àǹfààní míì lè bá ṣí sílẹ̀ fún ọ ni. ẹ jẹ́ mọ̀ àwọn nǹkan mẹ́ta yìí ká mọ̀ ọ́n dájú o torí pé mímọ̀ àwọn nǹkan mẹ́ta yìí dájú yóò ṣílẹ̀kùn ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún wa. láàárọ̀ yìí mò ń sọ̀rọ̀ láti fi ṣí wa níyì ni àwọn nǹkan mẹ́ta tá a nílò láti mọ̀ nínú ìṣẹ̀mí ayé wa nù. àkọ́kọ́ ni pé kọ́kọ́ nígbàgbọ́ nínú ara rẹ wípé mo lè ṣe kinní yìí
òwò tí mo fẹ́ dáwọ́lé yìí mo lè ṣe iṣẹ́ tí mo fẹ́ dáwọ́lé yìí mo lè ṣe ìrìn àjò tí mo fẹ́ rìn yìí mo lè ṣe nǹkan tí mo fẹ́ ṣe yìí màá sì ṣe láṣeyọrí ni o. Kò sí nǹkan táwọn èèyàn lè sọ sí mi, kò sí àwọn ọ̀rọ̀ ìrẹ̀wẹ̀sì táwọn èèyàn lè sọ nípa rẹ̀, èmi ò ṣe é. Kò sí àwọn nǹkan ìjákulẹ̀ tí mo lè ti máa rí ń bẹ̀. Mo nígbàgbọ́ nínú ara mi pé wọ́n ṣe é láṣelà àti láṣeyọrí ni o, táwọn èèyàn sì padà kí mi kú oríire. Èèyàn ní pé o nígbàgbọ́ nínú ara rẹ. Nǹkan àkọ́kọ́ tó nílò láti mọ̀ nílé ayé nù nínú àwọn nǹkan mẹ́ta tí mo sọ. Nǹkan lẹ́ẹ̀kejì wípé má retí kí gbogbo èèyàn nírú ìwà kan náà bíi títẹ o. Ẹni tí ó là ó lè jẹ́ pé ìwà ti ẹ̀gán yàtọ̀ sí ti ọ̀gẹ̀dẹ̀ǹgbè. Tó bá ń retí irú ìwà rẹ nínú ayé gbogbo ẹ̀wọ̀n ẹlòmíì, tó ń retí photocopy rẹ nínú ayé gbogbo àwọn ẹni tó ń bá pàdé, a ò tí ì ṣetán láti ganu o ò tí ì ṣetán láti gbòòrò nù. Ìtumọ̀ ní pé ò tí ì ṣetán láti dẹ̀ni ńlá, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́mọ bá pàdé nínú ọ̀sẹ̀mí ayé rẹ lójoojúmọ́ bó bá ti ń jí bó bá ti ń rìn bó sì ń jáde lọ. Tó bá ti torí pé àwọn ìwà táwọn èèyàn wù sí ọ̀bá tiẹ̀ mu, tó wá ń yẹ̀ wọ́n tó ń yọ wọ́n. Igi eléyìí ọ̀dà ọyọ́ ń gbó, igi eléyìí ọ̀dà ọyọ́ kúrò láàrò, igi eléyìí ọ̀dà ọyọ́ kúrò láàrò. Dákun igi wo lọ́ọ́ fi wá dáná? Igi wo lomi ọ̀rẹ́ ò fi hò? Igi wo ló fi ṣe nǹkan tó gbé kaná tí ó fi jiná? Nǹkan kẹta tó nílò láti mọ̀ nínú sẹ̀mí ayé bá a ti ń jí lójoojúmọ́ tá a ti ń lò sẹ̀mí ayé wa. Àwọn nǹkan mẹ́ta tí mo sọ pé a nílò nù. Ẹ jẹ́ n kúrò lápá abẹ́hùn ká bọ́ sábàlá kejì lórí ètò yìí. Ilé ayé le o. Ẹ mọ̀ wípé ní àyè àjẹ́ẹ̀dógún mò ń sọ ìtàn kan bọ̀. Ọ̀dà mo ti parí ìtàn. Kẹ́ ẹ lè mọ̀ wípé ilé ayé le, kẹ́ ẹ lè mọ̀ wípé ogun ni ilé ayé. Ìwọ tó o bá wálé ayé, o gbọ́dọ̀ ṣetán láti wá jagun ni o, torí àìṣetán wá jagun rẹ ò tí ì ṣetán láti là ní o. Ilé ayé yìí bó ti fẹ́rẹ́ náà ló ṣe le tó. Mo ń sọ̀rọ̀ ti arábìnrin kan tó jẹ́ pé ó fọkọ rẹ̀ sínú òde ọdún pípẹ́. Ọkọ rẹ̀ tó ti ń bọ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn wá dẹni tí ń tọrọ jẹ. Ọkọ rẹ̀ tí ń ra mọ́tò ó bùn yàn, ó wá dẹni tí ń fẹsẹ̀ rìn. Arábìnrin yìí ló ń bọ́kọ rẹ̀ fún dídí ọdún 15 látara wípé ó nígbà tọ́kọ òun lówó lọ́wọ́, ó ń tọ́jú lé lóòótọ́ o, ó ń tọ́jú lé ṣùgbọ́n ojú rẹ̀ ò gbélẹ̀, bó ti ń gbé dúdú ní gbé pupa. Ó sì sọkọ rẹ̀ dákúrẹ̀tẹ̀, ó sì sọ di ẹdun arinlẹ̀. Òun gangan fúnra rẹ̀ wá di ẹni tí ń gbọ́ bùkátà lé. Èyún ìyàwó ni o, ó dẹni tí ń gbọ́ bùkátà lé. Òun ni ó sanwó òṣùkú àwọn ọmọ, ní bọ́ àwọn ọmọ, yóò tún bọ́ kọra ṣọṣọkọ lọ́rùn. Lẹ́yìn ìgbà tó gba sátidé lọ́wọ́ ọkọ tán tó gbé jímọ̀ lé lọ́wọ́. Láàárọ̀ ti tò ní ilé ayé lé o. Má finú tàn yẹn o. Ẹni tó o bá finú tán, má finú tàn kankan sẹ́. Ẹni tó o bá finú tán lónìí lè padà wá ṣẹ́gi lé ọ lẹ́yìn lọ́la o. Mọ́tì torí pé àárín ìwọ àti ẹ̀ ń gún lásìkò yìí. Òun wá ní ọ̀rẹ́ mọ́nú rẹ̀ ní ọmọ lọ́rẹ̀ẹ́, ṣùgbọ́n mọ́ ní ọ̀rẹ́ débi pé gbogbo àṣírí ilé ayé rẹ̀ lọ́mọ fi hàn fún rẹ̀. Bọ́ ọ bá ń fi àṣírí ilé ayé rẹ̀ hàn fún rẹ̀, ibẹ̀ náà ni ó gbà mú ọ lọ́jọ́ tó bá ṣe bí ọ̀rọ̀ láàrin ìwọ àti ẹ̀. Láàrin ẹ̀yin méjèèjì bá ń dùn lónìí, mọ̀ ń pé ó di dandan ìjà ó padà wá ṣẹlẹ̀ láàrin yín lọ́la o. Ìdínú tó fi gbọ́dọ̀ síra ró, ìdínú tó gbọ́dọ̀ ṣẹnu rẹ̀ lákìbù, ìdínú tó fi gbọ́dọ̀ máa sọ gbogbo àwọn àṣírí rẹ̀ fún gbogbo àwọn èèyàn, pàápàá jùlọ àwọn tó pè lọ́rẹ̀ẹ́. Àwọn nǹkan wà tó jẹ́ wípé ọ̀rọ̀ bí àṣírí èèyàn kì í sọ fún wọn. Etí àwọn ẹlòmíì kì í gbọ́ rẹ̀ bí mo ṣe ń sọ. Wọ́n ṣe ọ́ ṣùgbọ́n etí wọn níwọ̀n bá tí etí wọn bá ti gbọ́ eré ọ̀hún ó yí padà ní. Olúwa tóbi lọ́ba ọmọ yìí kún lékìkí ọ̀rọ̀ tí mo ń sọ àtòdí ọ̀run ló ti ń wá. Ṣé ẹ rí bí mo ṣe ń sọ ní ìjẹ́ẹ̀dógún tí mò ń sọ̀rọ̀? Mo ní kì í ṣe obìnrin nìkan ni ó burú o. Ǹjẹ́ bá ní obìnrin lé, ọkùnrin náà tó le ju obìnrin lọ wà o.
fẹ́ jẹ́ ká mọ̀ wípé bó ti wà lọ́kùnrin ló wà lóbìnrin tọkùnrin náà ń sọ̀tàn tẹ arákùnrin kan ń sọ̀tàn rẹ̀ fún yín ní àárọ̀ yìí àní arákùnrin yìí ilé ayé le ò kọ́lọ́ ọmọ jẹ́ ká ṣìrìn ẹ dákun ẹ̀yin òbí àti alágbàtọ́ pátá ẹ bọ́ àwọn ọmọ yín sọ̀rọ̀ àwọn ọmọ yín obìnrin ẹ bá wọn sọ̀rọ̀ gbogbo ohun tí ń jó wọn lọ kí ni tó ń jó wọn lọ́wọ́ tán lè fi ìjólẹ̀ gan kí ni wọ́n ń wá kiri oríṣiríṣi ṣáàlà à ń gbọ́ bí wọ́n ti ń lù àwọn ọmọbìnrin yìí à ń gbọ́ bí wọ́n ti ń gé wọn bí wọ́n ti ń ṣá wọn tàbí ti ń jí wọn gbé gbogbo ẹ̀ là ń gbọ́ nù ròyìn à ń gbọ́ ròyìn ẹ pé àwọn ọmọ yín obìnrin ẹ pè wọ́n ṣé jókòó sẹ́gbẹ̀ẹ́ rédíò láàárọ̀ yìí tẹ́ ẹ bá gbọ́ tàárọ̀ yìí tán ẹ ṣí wọn níyè ẹ là wọ́n lọ́yẹ̀ gbogbo ohun tí ń dán ọkọ ní wúrà o gbogbo nǹkan tí ń dán pátákọ ní wúrà. àṣẹ ráwọn ọmọbìnrin ẹsẹ̀ yìí ìṣọwọ́ bí wọ́n ti ń lò gbèsè ayé wọn káì bẹ́ẹ̀ bá kọjá lójú ọ̀nà Bódìjà bẹ́ẹ̀ bá kọjá lọ́wọ́ alẹ́ wò ń pé ibi táyé ṣe ilé ayé kan náà rèé sáwọn ọmọbìnrin ilé ayé kan náà làwọn ilé ìwà báyìí wọ́n jẹ́ ń parọ́ tán ò nídìí kan tó o lè sọ wọ́n rí nǹkan kan ò ní àwíjàre kan tó o lè sọ pé ìdí pàtàkì inú tó o fi ń ṣe wúkọ̀ọ̀pù wọ́n jẹ́ ń parọ́ tán kò sọ ọmọbìnrin kan tó lè bá mi sọ pé torí pé owó kíní kan lòun wá lòun lọ́ọ́rẹ́ fi ń ṣiṣẹ́ àwọn olówó nàbì tí ń dúró sẹ́gbẹ̀ẹ́ títì bọ̀dẹ́ mọ́ wá kí n fẹ̀yìn lélẹ̀ ó nídìí kan pàtàkì tó lè sọ pé dínú ọ̀ tó fi ń ṣiṣẹ́ tó ń ṣe. ẹ̀wọ̀n tó bá ń ṣerú iṣẹ́ àwọn tó ti rora wọn pín tó ti rora wọn pín wípé àwọn ò lè jẹ́ èèyàn mọ́ láyé ni àwọn tó ti rora wọn pín wípé àwọn ò ní àsìkí mọ́ láyé ni torí pé oríṣiríṣi ewu ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ẹ̀yin òbí àti alágbàtọ́ ẹ pé àwọn ọmọ yín kẹ́ ẹ pè wọ́n níbi tí wọ́n ti ń gbọ́ o bẹ́ẹ̀ bá kọjá lójú ọ̀nà challenge akálà ẹ̀ rí wọn bí wọ́n ṣe pọ̀ lẹ́gbẹ̀ẹ́ títì ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ kọjá ní Sango roundabout náà ẹ pa àwọn bàbí ń bẹ̀ tán pọ̀ ní kí ni tá à ń wá kí ibo là ń lọ tá à rọ́kọ̀ náà ẹ wò ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yìí náà sọ̀tàn ló ní bẹ́lẹ̀ ń já fún yín ń gbàbẹ̀ sójú òpólẹ̀ ọmọbìnrin yìí ó padà rí tú sílẹ̀ o nígbà tó kàn sí àwọn tó mọ̀nà torí ẹ̀ mo ṣe máa ń sọ wípé tí ọ̀nà bá dí gágá tó bá dí gàgà fún ọ má rò ó pé ó ti pin gbó nǹkan tó wù tó lè máa là kọjá má rò ó pé ó ti pin fún ọ. tó o bá rò ó pé ó ti pin fún ọ á jẹ́ pé ìwọ gangan ni tiẹ̀ ti tánu má rò ó pé ó ti pin fún ọ má rora rẹ pin mọ́ para rẹ mọ́ gbẹ̀mí lẹ́nu ara rẹ tó bá ti gbẹ̀mí lẹ́nu ara rẹ ọ padà wá jẹ́jọ́ rẹ̀ tó bá dọ̀run. Olúwa tóbi ọmọ yìí kúnlẹ̀ kìkì ọ̀rọ̀ mọ́ ń kìlọ̀ wá láàárọ̀ tòní mò ń ṣíra wa ẹjẹ́ àṣíra wa níyì mò ń là wá lọ́yẹ̀ láàárọ̀ yìí ni. ẹ gbọ́ mi dáadáa o ẹ gbọ́ mi dáadáa o. ṣe ti ń gbọ́ lọ́pọ̀lọpọ̀ àwọn ọkùnrin wọ́n ṣe àwọn ọmọbìnrin ọ̀hún ní pé ìfẹ́ ta ní sádìyẹ jẹ́ ibi ká kò jù kó dàgbà ká pa á jẹ lọ. wọ́n wá fi ń ṣe ní pé ẹ̀ ń tà pàjẹ́ tẹ́lẹ̀ ààbọ̀ yóò ní. ní tá ń ṣe sáwọn ọmọbìnrin ọ̀hún nù. wọ́n rẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 1 million fún ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 800,000 500,000 300,000 fún ọ. ìwọ náà mọ̀ gbé dání ọmọ wípé wọ́n ń bọ̀ kó lè bá wúra dáadáa. wọ́n fi yún tàn ọ́ torí nǹkan fẹ́ gbà lára rẹ ni. púpọ̀ nínú àwọn ọmọkùnrin tí ń ṣe yáwíá níta yìí ibi tá ń tojúbọ̀ ọmọ lé gan. àwọn ọmọkùnrin tí ń ṣe yahoo níta ní ìsinyìí ìyìn táwọn ọmọkùnrin ọ̀hún ń tojúbọ̀ lásìkò yìí ó lé o. ìyìn tí wọ́n ń tojúbọ̀ àwọn nǹkan tí wọ́n ń wẹ̀ ọmọ lágbára gidi gan. ẹ̀yin tí ẹ lọ́mọ obìnrin ẹ kìlọ̀ fáwọn ọmọ yín obìnrin o. wọ́n ní ṣe kòǹgẹ́ bí wọ́n ní ṣe kòǹgẹ́ láburú ẹ kìlọ̀ fún wọn dáadáa ẹ jẹ́ kí wọ́n gbọ́ ìpè wọ́n bí tán ti ń gbọ́rọ̀ ẹ kì wọ́n níbi tí wọ́n ti ń gbọ́ ìkìlọ̀ dáadáa wọ́n ní ṣìrìn o. bẹ́ẹ̀ làwọn ọmọ kan wà tó jẹ́ wípé ọ̀pọ̀lọ́ wọn wábi tó tutù tó fẹ́ bá sí ni. àwọn ìfẹ́ dúró sùúrù lérè ọlọ́run ṣògo nìkan wọ́n ń wá kí òun ló dífá fún ọmọbìnrin yìí padà rí ìtúsílẹ̀ náà o. torí ẹ̀ mo ṣe ń sọ wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wípé ọlọ́run ràn lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wípé ọlọ́run kẹ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ mọ̀ wípé ẹ̀ ń pe lédùá yìí sì ń da yín lóhùn àfi tẹ̀sìn ṣe o yálà àáfà ní tó jẹ́ wípé ẹ̀ ń pe ọlọ́run yìí sì ń jẹ ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wípé ẹ lè tú àwọn èèyàn sílẹ̀ nínú ìdè tán wà ẹ kàn sí mi ẹ bá mi sọ̀rọ̀ ẹ kàn sí mi
láàárọ̀ yìí. ẹ̀yin tó bá jẹ́ pé wòlíì Ọlọ́run ní tẹ́ mọ̀ wípé ń pe Lédùà yìí sì ń dá yín lò tó jẹ́ wípé ẹ mọ̀ wípé iṣẹ́ tọ́lọ̀ ń gbélé yín lọ́wọ́ ẹ fi ń tú àwọn èèyàn lẹ̀ ni o. ẹ kàn sí mi ẹ pè mí ojú òpó mi 08080562101 08080562101 ìyẹn lójú òpó tẹ́tọ̀ mi. èwo ló bá sì jẹ́ ti adáhunṣe náà ni ọtọ jẹ́lẹ́sì kan àbáláyé tó jẹ́ wípé o mú ọkọ̀ tẹ́wé ń jẹ́ o sì mú ọkọ̀ tẹ́gbò ń jẹ́. jájọ fọwọ́sowọ́pọ̀ ká tú àwọn èèyàn sílẹ̀ nínú ìdè tán wà. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà nínú ogun bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sì wà nínú ìdè. 08080562101 òun lójú òpó tẹ́ pè mí sí. olúwa tóbi ọmọ yìí kúnlẹ̀ kìkì ọ̀lọ́kọ̀ ti tèmi o. ẹ jẹ́ kí n sáré wọnú ìtàn ń lọ lóní belenja nítorí àsìkò. gbogbo ẹ̀yin ọmọbìnrin àtẹ̀yìn ìyá tó jẹ́ wípé ọmọ yín ọ̀ṣàgbàfọ̀ yín kaṣọ wálé tó jẹ́ wípé ọmọ yín ò gbinṣu síbẹ̀ ẹ sì ń jẹ yán aṣu tí ń kó wálé. nígbà tí kinní ọ̀hún náà bá délẹ̀ ẹjọ́ nísinmi rẹ̀ ni o. nígbà tí òrùnrùn rẹ̀ bá délẹ̀ gbogbo yín pátálẹ̀ ẹjọ́ ní sùn o. torí pé ìgbà tí ń kó iyán wálé fún yín tẹ́ ẹ sì mọ̀ wípé kò lóko oṣù bí léèrè ń pé bóló ti rí o. dandan nígbà tí kinní ọ̀hún bá lè ẹjọ́ wa jẹ́ ni. ọmọbìnrin yìí ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún ni. nígbà tí ọmọbìnrin yìí tó bá mi sọ̀rọ̀ ó nígbà tó ń wà ní ọmọ ọdún 25 25 years of age. ó ní bẹ́ẹ̀ lòun ti pàdé bàbá kan. ó ní òun pàdé bàbá òun ó ní chief ni o bàbá òun lówó lọ́wọ́ Ọlọ́run ṣílẹ̀kùn ajé fún bàbá yìí. Ọlọ́run ṣílẹ̀kùn ajé fún bàbá yìí. ó ní bàbá yìí bá wọn sọ̀rọ̀ ó ní kò sí ní tí bàbá yìí ò kí ń rà fún òun. kò sí àwọn ilé ìtura àgbàlódé tí bàbá yìí ò tí ì gbéhùn dé. kò sí àwọn ilé oúnjẹ ìgbàlódé tí bàbá yìí ò tí ì gbéhùn dé. ó ní kódà yóò tún fowó ránṣẹ́ sáwọn òbí òun. ó ní bàbá yìí ń tọ́jú òun o. wọ́n sọ fún yín pé ilé ayé le o. báyé ṣe le náà láyé fẹ́lẹ́ o. ilé ayé yìí fẹ̀ bẹ́ẹ̀ náà láyé sì kéré bá a bá ti mú un òun ni o. bàbá yìí máa ń tọ́jú ọmọbìnrin yìí gidi gan ó ní ó ń tọ́jú òun o. ó ní àwọn jọ dọ̀rẹ́ fún bíi oṣù bíi 8. ó ní ó sì yọjú sí ó bóun sọ̀rọ̀ wípé n ò fẹ́ mọ jẹ́ ká máa pàdé nílé náà lẹ́gbẹ̀ẹ́ ògiri mọ́ ní pé ká máa pàdé nílé ìtura mo fẹ́ yọjú sílé mo fẹ́ fi òní. ọmọ òun ó ní nígbà tí arábìnrin ọ̀hún bá mi sọ̀rọ̀ ó ní òun sì wò ó pé kí ló tún kù bàbá yìí tó tàn owó rèé. nígbà tó wọ́n sì sọ fún àwọn òbí òun pé ṣé mo máa tó máa ń fún mi lówó tí mo máa ń fún yín yẹn ó máa sọ pé òun fẹ́ fẹ́ mi. ẹ máa wọ ọmọ ọdún 25 25 years tó ti ń súnmọ́ 26 years. tó fẹ́ fẹ́ bàbá 47. ọmọ ọdún 57 bàbá yìí. ẹ̀yin náà wo bí ọjọ́ ọ̀hún ṣe jìnnà síra wọn tó. bàbá yìí yọjú sílé wọ́n kàn ṣe mọ̀mí-mọ́. ọgbàlé fún ọmọbìnrin yìí ọ̀ṣẹ́lé ọ̀hún lọ́jọ́ ọgbàlé fún ọ̀ṣẹ́ lọ́jọ́ ó ṣe gbogbo nǹkan tọmọbìnrin ọ̀hún fẹ́ sínú ilé ó ṣe é fún. nígbà tó ṣe gbogbo nǹkan tí èèyàn ṣe sínú ilé tán ọmọbìnrin ọ̀hún ó ní kò í ṣe gbogbo ìgbà ni bàbá yìí mọ́ wá ń bá òun o. ó ní àwọn jọ ń ṣeré àwọn bọ̀. ó ní ṣùgbọ́n nǹkan tóun kàn mọ̀ òun ní pé pẹ̀lú bóun àti bàbá yìí ṣe jọ wà ó ní bí ó máa kàn ń ṣe òun bí kọkùnrin bíi 3 àbí 4 ò bá ti gún rí òun lójúmọ́ ara òun ò kí ń balẹ̀. ó ní lọ́pọ̀ ọgbà míì bàbá yìí máa ń ká òun ṣùgbọ́n kì í sọ̀rọ̀. abiyamọ o abiyamọ o. ó
ó ní fún odidi ọdún bíi 4 tóun lò ó ní kò sí nǹkan kan tí bàbá yìí tó fi jẹun níyàrí gbogbo ohun tóun bá ń fẹ́ ni máa ń fún òun. ó ní odidi ọdún 4 tí òun àti bàbá òun táwọn fi jọ wà. ó ní tí bàbá bá wá sọ́dọ̀ òun kò sí nǹkan tí òun béèrè tí kì í fún òun. ọ̀pọ̀ àìmọye ìgbà ni bàbá yìí á ká òun. ó ní kò ní sọ̀rọ̀ kì í fi ṣèbínú. ó ní òun wò ó pé ọkùnrin ló nífẹ̀ẹ́ òun báyìí. ṣùgbọ́n nǹkan ẹyọ kan wá rèé o. ó ní àìmọye ìgbà ni bàbá yìí ti dá òun lókòwò. ó ní gbogbo ẹ̀ máa ń run ni o. ó ní tó bá run bàbá yìí ò tún ní bínú yóò tún dá òun lókòwò míì. torí òun nígbà tí òun ń dàgbà bọ̀ wọ́n ní òní àsìkè o. ó nítorí kò síbi tó òun bá lọ wọ́n mọ̀ sọ fún pa lásìkè ọmọ ní ọ lásìkè ọmọ ní ọ. owó kátàkárà òun ló sì ṣe tó fi là tó jẹ́ wípé wọ́n mọ̀ ọ́ lólèdè yìí wọ́n mọ̀ ọ́ lókè òkun. ó ní bóun bá ti ṣe ó ní ìgbà táwọn kọ́ bẹ̀rẹ̀ bàbá yìí kọ́ sí àwọn ilé ìtajà ìgbàlódé supermarket ó ṣe fún òun kò tó oṣù bíi 7 sí 8. ó ní ilé ìtajà òun ó dojúdé nítumọ̀ pé ó run. ó ní òun tún bẹ̀rẹ̀ sinimá tàwọn aṣọ olówó ńlá àwọn aṣọ olówó ńlá àwọn aṣọ olówó ńlá. ó ní ìyún náà tún run. ó ní bàbá yìí tún bá òun sí ṣọ́ọ̀bù tí wọ́n ti ń ta àwọn ẹ̀ṣọ́ tọkùnrin àti tóbìn. ó ní kò í ṣe àwọn ẹ̀ṣọ́ àwọn olówó kékeré o góòdì lòun ń tà. ó ní bàbá yìí fowó kẹ́ òun. ó ní ó fowó bá òun lò. ó ní gbogbo ẹ̀rùn ni o. ó ní ṣùgbọ́n nǹkan kan wá rèé. ó ní bí bàbá yìí ṣe ń tọ́jú òun tó lóun rẹwà lọ́mọbìnrin o. àwọn ọkùnrin bẹ́ẹ̀ ni wọ́n sì máa ń sáré tọ̀ wọ́n lẹ́yìn. ó ní ṣùgbọ́n báwọn ọkùnrin bá ti sáré tọ̀ wọ́n lẹ́yìn báwọn bá ti jọ ní nǹkan kan pọ̀ kò sọ́kùnrin táwọn jọ ní nǹkan pọ̀ ó ní wọn kì í padà wá sọ́dọ̀ òun mọ́. kò sí ọkùnrin táwọn jọ ní nǹkan pọ̀ ó ní wọn kì í padà wá sọ́dọ̀ òun mọ́. ó ní kò sí bí ọkùnrin ọ̀hún ó ní kódà kó tó di pé bàbá yìí gba òun pátápátá. ó ní ẹni tó jẹ́ bí ọ̀rẹ́kùnrin òun tẹ́lẹ̀ táwọn jọ jẹ́ bí ọmọ ọjọ́ orí kan náà táwọn jọ jẹ́ bí ọ̀dọ́. ó ní ìgbà tí ọmọkùnrin ọ̀hún tó bóun jọ ní nǹkan pọ̀ padà lẹ́yìn ìgbà tí bàbá tí òun fẹ́ tó bóun ní nǹkan pọ̀. ó ní arákùnrin ọ̀hún ó ṣàlàyé àwọn àlá kan tóun lá fún òun. ó ní òun wò ó pé irú àwọn àláwò rèé ìwọ tó lálàá náà ló mọ̀. ó ní arákùnrin ọ̀hún ní mọ̀jẹ̀ ń parọ́ tán òun nílò láti sọ fún un lásìkò yìí ni kò sígbà tí òun àti ẹ bá ti jọ ní àjọṣepọ̀ tóun bá ti sùn àwọn àlá tóun máa ń lá àwọn àlá tí kì í múnú ẹ nídùn àwọn àlá tí máa ń bà ní lẹ́rù ni. ọlọ́run ò kà á kún gbà ọdún kìíní ọdún kejì kẹta kẹrin ọmọ lọ ọmọbìnrin yìí ó lóun ò mọ̀ pé nǹkan ń ṣe òun o. ó ní ṣùgbọ́n nǹkan ẹyọ kan bíi tí yìí òun ti á ṣírè. ó ní ẹ̀kọ́ kan tí bàbá yìí bá wá táwọn bá jọ ní nǹkan pọ̀. ó ní ìgbàkúùgbà tí bàbá òun bá wá táwọn bá jọ ní nǹkan pọ̀ òun máa ń ṣàkíyèsí àwọn nǹkan kan bí àjòjì lágọ̀ọ́ ara òun gẹ́gẹ́ bí ti ọmọbìnrin ọ̀hún sọ o. mo sì ń bọ̀ ń bẹ̀ o ẹ̀jẹ̀ á máa dé o. ó ní òun máa ń ṣàkíyèsí àwọn nǹkan àjòjì lágọ̀ọ́ ara òun. ó sì sọ wípé ọjọ́ méje ni bàbá yìí máa ń wálé léyìí tó túmọ̀ sí pé ẹ̀ẹ̀kan lọ́sẹ̀.
òun ti mọ̀ wípé ọjọ́ ajé Monday nìkan ni bàbá yìí máa ń wá láti wá bóun lájọṣepọ̀. Ó ní ọjọ́ ajé nìkan ni bàbá yìí máa fi ń súnmọ́ òun. Tó bá sì ti súnmọ́ òun ní ọjọ́ ajé ọ̀hún tí ó fi kólé ọ̀sẹ̀ náà, ó ní ojúmọ́ kan òun ò wà kó wá, ó ní ara òun ó kàn máa ṣe bíi kóun máa rọ́kùnrin, ó ní òun ò wá ṣe òun ó ṣe bóyá bí ọkùnrin bíi 2 sí 3 wà ní bíi 2 sí 3. Ó ní lọ́pọ̀ ọgbà míì òun lòun tún máa ń fáwọn ọmọkùnrin ọ̀hún lówó, orí ń pé owó ń bẹ tí bàbá òun fi bò òun jẹ́. Bàbá yìí ó pa ọmọbìnrin yìí sára tán o, ṣùgbọ́n Elédùà tí ó padà wá yọ ọmọbìnrin yìí, wọ́n ti bà nǹkan jẹ́ mọ́ lára jìnnà o, wọ́n ti bà nǹkan jẹ́ mọ́ lára jìnnà, ṣùgbọ́n kò sí bí nǹkan ṣe lè bàjẹ́ tó Elédùà, kò sí bí nǹkan ṣe lè bàjẹ́ tó tẹ́lẹ́dùà ò lè tún un ṣe. Nígbà tó tó bí ọdún mẹ́rin kọjá tọmọbìnrin yìí tó wò ó pé ó ní gbogbo ìgbà òun tiẹ̀ wò ó pé ṣèbágbàlagbà kò lè tẹ́ òun lọ́rùn, ó ní pé bóyá òun ló fà á tóun fi ń lọ ọ̀tá. Ó ní ṣùgbọ́n òun wá wò ó pé bàbá yìí mà ti fẹ́ òun ọdún 4 kọjá, kò tí ì sí nǹkan tó jẹ́ bí èrè wípé òun wà lábẹ́ ọkùnrin, òun ò lóyún rí tàbí ká sọ pé òun bímọ kan rí. Ṣé bóun ṣe wá fẹ́ máa lò sẹ̀mí ayé òun lọ rèé? Ó ní ibẹ̀ lẹ́yìn òun ti bẹ̀rẹ̀ sí ní máa rin àwọn ìrìn àjò kan. Ó ní òun bẹ̀rẹ̀ sí ní máa rin àwọn ìrìn àjò kan. Ọ̀rẹ́ òun kan ó mú òun lọ sí ọ̀dọ̀ bàbá wòlíì. Nígbà tó dọ́dọ̀ bàbá wòlíì tí wọ́n gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ọmọbìnrin yìí ọkọ rẹ̀ ńkọ́? Èyí táwọn ń wò níwájú rẹ̀ ìkorofo ní ọ́ o, kò sí kankan lára rẹ̀ mọ́ bó ti wà yìí. Torí wípé kí n má parọ́ tàn ọ́, kí n má parọ́ tàn ọ́, ṣọ́gbó òótọ́ ọ̀rọ̀ ọmọbìnrin yìí, ṣọ́gbó òótọ́ ọ̀rọ̀ tó o bá fẹ́ jẹ́ ń parọ́ fún ọ. Nǹkan tí wọ́n ṣe sí ọ̀la, nǹkan tí wọ́n ṣe sí ọ̀la, ẹnìkan ti fi nǹkan bá ọ lò pọ̀, kódà wọ́n sì máa fi ń bá ọ lò pọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Nǹkan tí wọ́n fi bá ọ lò pọ̀ yìí, wọ́n ti fi gba nǹkan lára rẹ. Èyí tí wọ́n gbà lára rẹ yìí kò í ṣara ti ẹnìkan wọ́n ti gbà o, wọ́n tọ́jú kinní ọ̀hún pamọ́ sí ọ lára ni, tó fi jẹ́ wípé àwọn ọkùnrin míì tó bá wá gun orí rẹ̀ á sì kí tiẹ̀ àti tiwọn ni ó mọ̀ ṣiṣẹ́ ajé fún ẹni tó ṣiṣẹ́ ìsí ọ̀la. Ilé ayé o, ayé le o. Èyí tí bàbá wòlíì sọ ni pé arákùnrin yìí òun mọ̀ ó, wọ́n ṣáà ní ọkùnrin kan ó ti fi nǹkan bọ́ọ̀lù pọ̀, tó fi jẹ́ wípé iye ọkùnrin tó bá ti ń bá ọ lò lójúmọ́ á sì kí tàwọn yún ni ó mọ̀ ṣiṣẹ́ ajé fún ẹni tó ṣiṣẹ́ ìsí ọ̀la, àti àìsíkì tiẹ̀ náà bó ti wà yìí kòròfo ní ọ̀. Arábìnrin ọ̀hún gbéra ṣẹlẹ̀, arábìnrin ọ̀hún bẹ̀rẹ̀ sí ní máa ta mi lójú pòròpòrò. Ó ní talent tó jẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní tún rìnrìn àjò àdúrà. Wọ́n ní ọ̀dà ntí ó ṣẹlẹ̀ rèé, ntí ó ṣẹlẹ̀ rèé, ntí ó ṣẹlẹ̀ rèé. Arábìnrin yìí ṣó o lè gba àwẹ̀, ọlọ́rẹ̀ẹ́ gbàwẹ̀ ọjọ́ 3, àwọn sáàmù tó kàrí, sáàmù tó kàrí. Àwẹ̀ ọjọ́ 3 yìí àwọn kókó tó fi gbàdúrà, tó fi gbàdúrà, tó fi gbàdúrà rèé. Látọ̀ ọba ńlá kò jẹ́ kí n mọ̀. Arábìnrin ọ̀hún ṣe bí wọ́n ti ní ó ṣe o, ó gbàwẹ̀. Ó gbàwẹ̀ ọjọ́ 3 ọ̀hún. Lẹ́yìn ìgbà tó gbàwẹ̀ ọjọ́ 3 tán tó lálàá, ó wá sọ fún bàbá wòlíì. Bàbá wòlíì wá tú fún un wípé ẹni tó wà lábẹ́ òrùlé rẹ̀, òun gangan ló lù ọ́, ló fi nǹkan, ló tọ́jú nǹkan pamọ́ sí ọ lágọ̀ọ́ ara. Ó rí i pé kò sí nǹkan tó o béèrè lọ́wọ́ rẹ̀ tí ò ní fún ọ. Ìdí ni wípé ìwọ lórísun ajé rẹ̀,
ìwọ ló tọ́jú ajé sílá ìwọ ló ń bá a ṣiṣẹ́ ajé fún díẹ̀ yìí ó gbọ́dọ̀ mọ tọ́jú rẹ ni. ilé ayé le o ilé ayé ó le o ilé ayé ọmọ le. fẹ́lẹ́ láyé ẹ̀sìn mi lọ́lọ́run fẹ́lẹ́ láyé tó bá ní fẹ́lẹ́ láyé ká ṣe pẹ̀lẹ́ o fẹ́lẹ́ láyé ká rọra láyé fẹ́lẹ́ láyé láyé ẹ̀rọra fẹ́lẹ́ láyé ká máa mú lọ sọ́run fẹ́lẹ́ láyé. ní gbogbo ìgbà yìí arábìnrin yìí rò pé òun gbádùn ìgbà náà ni. ilé ayé tuntun ẹrù ayé lọ. nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò àdúrà wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò àdúrà lóòótọ́ o. àtórí ìjọba àsìkò ṣe arábìnrin yìí bọ́ tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run ibi tá a sọ àdàgbà rẹ̀ rọ̀ sí láti mú lágbára lọ́wọ́ lọ́jọ́ ọ̀hún ti lọ púpọ̀ òun ò ní lè tẹ̀síwájú ṣùgbọ́n mo fẹ́ jẹ́ àmọ́ nǹkan kan wípé kò sí nǹkan tó wù tá a lè máa là kọjá ọ̀nà àbáyọ wà o Ọlọ́run gbọ́ ọ̀nà àbáyọ wà ojú òpó tẹ́ pè mí sí 080 80 56 2101 080 80 56 2101 èyí ń lójú òpó tó já sọ́dọ̀ mi tí a fi bá Olúwa tóbi ọmọ yìí kúnlẹ̀ kìkì ọ̀rọ̀ sọ̀rọ̀ ọ̀nà àbáyọ tá a tọ̀ àmọ̀nà ọ̀nà tá a tọ̀ lórí ètò àmọ̀ lóòótọ́ Elédùà ní fi mí mọ̀ náà o Elédùà ó fi hàn wá èyí tó bá ń fi ẹ̀yìn lápẹ̀ tó dàbí ìdojúkọ ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín o ẹni tógun bá ń jà ogun ò kì í fẹ́ ń fi ẹni tó bá ń jà sílẹ̀ o ọ̀rọ̀ arábìnrin yìí wọ́n tẹ̀síwájú lẹ́yìn ìgbà tó ti lálàá tán lẹ́yìn ìgbà tó ti gbààwẹ̀ àtàdúrà tán kí ni tó tún wá padà ṣẹlẹ̀ ọ̀sẹ̀ tó ń bọ̀ lórí ètò àmọ̀nà ẹ pàdé mi á tẹ̀síwájú láti bẹ̀. ẹni tó gun bá ń jà ogun ò kì í fẹ́ fi sílẹ̀ o tó ń bá ti ní o gbé ìgbésẹ̀ yóò fẹ́ kọ́ gbé ìgbésẹ̀ ọ̀hún lákọ̀ọ́kọ́ ṣùgbọ́n tógun ọ̀hún bá tún wá wọlé tán yóò gbàgbé gbogbo nǹkan tó fẹ́ ṣe ó lè mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ dání báyìí pé ẹ jẹ́ ń pe bàbá wòlíì yóò sì tún gbàgbé kódà ẹni tó jẹ́ bíi aláàánú rẹ̀ ó lè bá a jà ó lè ní kíní tí ẹ̀ wọ́n mú bàbá yìí gan ayé lè kọ́ ọ sí i fún díẹ̀ yìí ẹ̀ mọ́ jẹ́ ń parọ́ tàn yín arábìnrin yìí tó pè mí tá a mú un tọ̀ ọ̀nà ìrìn àjò ìtúsílẹ̀ ó ṣe wàhálà púpọ̀ kó tó rí mi pé o fún ẹ̀yin tẹ́ bá rò pé ẹ pè mí lẹ́ẹ̀kan ò gbé pé yín ẹ tẹ̀síwájú láti máa pè ní ṣùgbọ́n tó o bá pè mí lẹ́ẹ̀kan tó o ń pé wọn ò gbé pé rẹ ìwọ náà ò pè mọ́ ìpè tí ń wọlé gan-an ṣùgbọ́n ojú òpó tí mo fi sílẹ̀ ojú òpó tèmi gangan ni ẹ pè mí àbí kẹ́ WhatsApp mi sórí ẹ̀ 080 80 56 2101 080 56 2101 ojú òpó òun lẹ́gbàá tẹ́ fi bá mi sọ̀rọ̀ àwọn tẹ́ ẹ̀ bá ń là kọjá ẹ̀ sọ fún mi ọ̀nà àbáyọ wà ìtúsílẹ̀ ẹ̀ sì wà sonírúurú ohun tẹ́ ẹ̀ bá ń là kọjá láyé ó lọ́ọ́ àtòbí lọ́bọ̀ ọmọ yìí kúnlé kíkì ọ̀rọ̀ ń ló kọ ti tèmi o mọ́rora rẹ̀ pínpò lè là láyé kò sírù ìpèníjà tó lè máa dojúkọ wọ́n jẹ́ ń parọ́ tàn ọ̀nà àbáyọ sì wà o á tẹ̀síwájú níbi tá a sọ̀rọ̀ sí lónìí oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ìfẹ́ jẹ́ pátá mo dúpẹ́ lọ́wọ́ yín o ọpẹ́ mi pàtàkì lọ́sọ́dọ̀ olóòtú ètò yìí Adéjàre àmùdá tó sì tún jẹ́ gíwá ìkànnì tá a wà yìí ìkànnì aláṣẹlá I-FLIER 103.3 FM Ògúngbadé ńlẹ̀ Ìbàdàn lọ́nà ọba Ìdùmarè fi wá ṣe gé àlọ́yè sí o ẹni tó jẹ́ ọ̀gá àgbà ní ẹ̀ka tí gbogbo ètò gbogbo ti ń jáde abilékọ Marvelous ṣọba lójú aya Oyèdélé èèyàn mi dáadáa ó kí ọmọ dúpẹ́ lọ́wọ́ rẹ o àti gbogbo àwọn tó jẹ́ bí amójú ẹ̀rọ fún sàyí mo kí yín o Olúwa tóbi ọmọ yìí kúnlé mo kí yín o. ilé ayé tuntun ẹrù bàníyàn ayé lọ́kùn. agbẹ́tẹ̀mí ti ṣe tán lóòrọ̀ tòní ó ń lọ̀lú aró. nǹkan bá dé bá
àlùkò tèmi ṣe tán lọ lùkò sùn lékelèké mi ṣe tán lọ lùkẹ́ fún yín ọmọ èèyàn sílẹ̀ kàn sí mi lójú òpó òun jẹ́ wùsẹ́. ilé ayé tọ́tọ́. wọ́n ní jìjìjìjìjì létí wa ìkànnì tó ń gbọ́ ìkànnì tó ń dùn 103.3 rédíò aláṣẹ́lá. máa yí kúńbẹ́ tiwantiwa aláṣẹ́lá. Have you ever craved undiluted phenomenal entertainment? Breaking news within and around the world. Music, sports, educative program, and a whole lot more. No other station does it better. Tune in to I-FLIER 103.3 FM. First entertainment station in Nigeria. Fresh news, Local and fluid, business, entertainment, and sport on I-FLIER 103.3 FM. This is I-FLIER News. It's 11 o'clock. Good morning. This is the global news at a glance on I-FLIER 103.3 FM Ibadan. I am Esther Atilola. The chairman of the National Drug Law Enforcement Agency, Brigadier General Buba Marwa, retired, has said the abuse of illicit drugs was enabling crimes and criminality across the country. Marwa said this in his presentation during a National Youth Conference organized by the Vanguard Against Drug Abuse Detox Center in Abuja, emphasizing that when youths indulged in drug abuse, the tendency for them to develop antisocial behavior was high. He then added that the best option in any society's drug control effort was still prevention. On the foreign, senior backbench member of Parliament, Win Long, has become the first sitting member of Canadian Prime Minister Justin Trudeau's Liberal Party caucus to call on him to resign after a disastrous by-election defeat. Long, in an email to fellow party members, said the voters have spoken loud and clear that they want a change, adding that a new leadership was needed for the future of the party and for the good of the country. Still on the front, in a Panamanian court has acquitted all 28 people charged with money laundering in connection with the Panama Papers scandal, concluding a trial that began in April this year. The secret financial documents were leaked in 2016, revealing how some of the world's richest and most powerful people, including Jürgen Mossack and the late Ramon Fonseca, founder of Mossack Fonseca, used tax havens to hide their wealth. The presiding justice, Judge Beloisa Martinez, said the evidence considered by the court was not sufficient to determine the criminal responsibility of the defendants. The news is packaged and edited by Adetunji Mohammed. You can easily be a correspondent anywhere you are. Kindly send an email to iflyernewsroom@gmail.com and follow us on our social media platforms at I-FLIER 103.3 FM. Many thanks for listening. I am Esther Atilola. Good morning. Fresh news, local and fluid, business, entertainment, and sport on I-FLIER 103.3 FM. This is I-FLIER News. Are you aware of where you are? Put a smile on your face. We've got you covered. You are in the home of quality entertainment and refreshing voices. A station that gives you the best of education, information,
news, sports, events, product promotion, and entertainment. The first edutainment radio station in Nigeria, I-FLIER 103.3 FM, Ogunbade Ibadan. Perfect choice station for the high flyers. Agbọ̀nsalẹ̀ lónìí ọ̀hù bó jẹ́ tìròyìn tó pójó I-FLIER lónìí ètò lọ́lọ́kan òjọ̀ kan wà ní bàbá wọn bó wá jẹ́ tèrè dárayá lẹ́lẹ́kàkà I-FLIER 103.3 FM Ògúngbadé làwà láfọ̀gbàgbàgbalẹ̀ sí nílé Ìbàdàn tí a. ẹ wá bá wa polówó ọjà kájé òbúgbà yín jẹ ó Elédùmarè lódìrí ẹwà fákùkọ wa. èmi MC Jọlá ló ní kẹ́ máa gbọ́ ìkànnì I-FLIER 103.3 FM má gbé kúrò ń bẹ̀ o. Are you ready? Ladies and gentlemen, welcome to the much anticipated sports show on radio with comprehensive analysis. On the team list is Tua Sports Samad, who kicks off the attack with a through pass to Ashavin. Ashavin spots a run to MC Sports with an inch. Perfect pass to MC with a left touch. Left touch locates a Sports Elder who controls beautifully and center defense, splitting pass to a dynamic and energetic Sports Ambassador. The Sports Ambassador scores with a reckless abandon and it's a goal! eré gbogbo tó sọ tẹ́lẹ̀ tó fẹ́ ìyẹn lórí MIC ni ìbọlọ́wọ́ lọ́nà bá mi Èdùmàrè ọba tó sọ wa lọ láti àná ó tún máa padà wá bí láyọ̀ àtàláfíà ọlọ́run bá mi tí ò já dolódì lẹ́yìn ara wa tí ó sì já gbọ́bi síra wa àdúgbò lórí olórin Olódùmarè ọpẹ́ ló yẹ kẹ́rù ó dání òye kẹ́bùsọ̀rọ̀ kó tó yẹ tó wà lórí ọ̀dàn ní ìkànnì aláṣẹlá I-FLIER 103.3 FM agbègbè Ògúngbadé la fi kalẹ̀ sí tá a ti ń ṣe bí ọlọ́ba ìbẹ̀rẹ̀ tó tẹ́pẹ́ sanbẹ́ gírígbẹ́sì tá a ti ń dá ọgbàrà tó wà àwa náà kúkú kọ́ ọlọ́run ọba mi Èdùmàrè ni o torí wọn ọlọ́run ọba mi Èdùmàrè ló gbádé wúrà lẹ́kànnì aláṣẹlá lórí òní ọmọ ìjọba gbogbo wọn sóni ẹ̀rí pọ́lọ́run ọba mi tóbi ambassador adémọ́lá lámìnẹ́kan lórúkọ tẹ̀lé the sport ambassador
orúkọ wọn tẹ́jọ́ máa ṣe tó tó ní ló fi máa dùn tí gbẹ́gbẹ́ fi máa kàn sí pẹ̀lú sí ogún ní dẹ́mọ̀ mọ́ bẹ̀ òun gangan ló gbé mi sórí afẹ́fẹ́ ni tẹ́ fi ń gbọ́ mi lóní ketekete lágbẹ̀ ọ̀dọ̀ tí ń bẹ̀ yẹn Esther ti lọ́lọ́bẹ̀ rí Esther lọ́ọ̀yà àwọn méjèèjì lájọ pawọ́pọ̀ ojú òní tí ọ̀láìláì fà àbàdà àti lọ́lúwa àti níyì àrò àjíbówú òun náà ti ṣe kíni ó ti gbórí wọlé ṣàgbọ́n bí àṣẹ yóò dùgbẹ́gbẹ́ tó kàn sí ìyẹn láyà tòní ó yẹrẹ gbogbo ẹgbẹ́ máa balẹ̀ ibo ni kí n ti kó ẹjẹ́ kọ́kọ́ lọ́kùnrin látàbalẹ̀ ṣèkùkù níbi tójúmọ́ rẹ ti mọ́ wá ìyẹn tá a bá ń sọ nípa eré ìdárayá ní tibútòrò ilẹ̀ àgbáláyé ni ìdíje ẹlẹgbẹ́rẹ́ kan máa lọ́lẹ̀ wò ó máa ṣẹ́yọ bí ọ̀wàrà òjò ìyẹn nílẹ̀ Ìbàdàn tí a ti ń bí ni ìdíje náà eléyìí tí wọ́n pè ní Fada Figo Under 30 Football Championship eléyìí tí Sóyọ́ǹbọ̀ Babátúndé dé fèrè òun gangan ló ṣe àgbékalẹ̀ rẹ̀ àti ìkúnlọ́wọ́ ẹ̀ẹ́dẹ̀mọ̀ pé Sóyọ́ǹbọ̀ Babátúndé òun náà tún ní aláṣẹ Fada Figo Foundation wọ́n ti wọ́n ṣèkìnnì ó ti gbé ìdíje alágbára ó ti gbé kalẹ̀ wípé wọ́ tó gba àwọn agbábọ̀lọ̀ ọjà wẹ́wẹ́ agbábọ̀lọ̀ tó jẹ́ wọn lábí ọdún 13 àwọn gangan ní olórí ọ̀fẹ́ láti kópa ń bẹ̀ ǹjẹ́ kí ló dé kí ló ṣẹlẹ̀ oníṣẹ́ rí díje tó ń gbé kalẹ̀ ìyẹn Sóyọ́ǹbọ̀ Babátúndé David yẹn aláṣẹ Fada Figo Foundation oníṣẹ́ rí díje yẹn òun mọ̀ọ́mọ̀ gbé kalẹ̀ fáwọn ọjà wẹ́wẹ́ agbábọ̀lọ̀ eléyìí tó jẹ́ wọn lábí ọdún 13 ni láti ṣe kíni láti lè ṣe kóríyá aláìlẹ́gbẹ́ ìyẹn fáwọn agbábọ̀lẹ̀ onítorí fìgbà kẹtẹ́lẹ̀ rè òun náà ti jẹ́ àjẹwẹ́wẹ́ agbábọ̀lọ̀ lábalẹ̀ ṣẹ̀kùkù kó tó di pọ́nà ọ̀la ìyẹn lábala tilẹ̀ wo alákọ̀ọ́kọ́ irú ẹ̀ òun gangan rèé wọ́n ti wá sọ̀rọ̀ sàlàyé wípé ó gba àwọn ẹgbẹ́ gbọ́dọ̀ eléyìí tí ó bá kópa ń bẹ̀ ọ̀fẹ́ gangan ló bá dé ni o ọ̀fẹ́ ló bá dé ẹ̀ ní san kọ́bọ̀ ń bẹ̀ àwọn ẹgbẹ́rẹ́ ni àwọn nǹkan gidi eléyìí tó sì ṣe kíni tó ti sòdó bẹ̀ ìyẹn ti wà ńlẹ̀ ìyẹn tó bá ń sọ nípa àwọn àmì ẹ̀yẹ lọ́lọ́kọ̀ òjọ̀kan ó ti wà ńlẹ̀ fáwọn ìkẹ́gbẹ́ agbẹ́pẹ̀lọ́ eléyìí tó bá ṣe dáadáa wọ́n ti wọ́n sọ fún gbogbo àwọn ìkẹ́gbẹ́ agbẹ́pẹ̀lọ́ eléyìí tó lórí ọ̀fẹ́ láti kópa ní nínú ìdíje wípé wọ àwọn agbábọ́ọ̀lù tẹ́ bá kó wa àwọn tó jẹ́ wípé ní gígùn wọn 5'2" tó jẹ́ pé wọn ò ga ju ẹsẹ̀ bàtà 5 àti 2 péré òun gẹ́gẹ́ ni wọ́n ní kẹ́kọ̀ọ́ ni wọ́n ní sẹ́wárí tá a bá gbé wọn sórí wọn ìyẹn ni tá a bá fẹ́ wọ̀n wọn ìwọ̀n wọn kò gbọ́dọ̀ kọjá kílógíráàmù 15 ìyẹn 45 kg òun gẹ́gẹ́ ni wọ́n lò 5'2" 45 kg òun gẹ́gẹ́ ni wọ́n máa lò pápá ìṣeré babaláwálé ẹni tó wà ní agbègbè mọ́nà tán ibẹ̀ gangan ni ó ti wáyé olùkọ́ni akínyẹmí apáyọ̀mí tí gbogbo ayé mọ̀ sí kojú bọ́mà òun gangan ló ṣe kìnnì òun gangan ní akọ̀wé àwọn ọmọ ìgbìmọ̀ tẹ̀kútó ẹni tí wọ́n ṣe kìnnì wọ́n máa ṣe àmójútó ìdíje níbi tí ẹni tó jẹ́ alága yányá ìyẹn ni Jayé Ọba Adékànmí tí gbogbo ayé mọ̀ sí ọ̀rẹ́ sí òun gangan lálága àwọn ọmọ ìgbìmọ̀ tẹ̀kútó ni ẹni tí ó rí sí ìdíje wọ́n ti wá sọ̀rọ̀ wọ́n ní ẹ̀wọ̀ wọ́n ní gbogbo kẹgbẹ́ gbọ́dọ̀ ẹni tí ó bá kópa bẹ́ẹ̀ ẹ tètè máa kàn sí olùkọ́ni akínyẹmí àbáyọ̀mí ìyẹn kojú bọ́mà tó bá dẹ̀ jẹ́ wípé Jayé Ọba Adékànmí tí gbogbo ayé mọ̀ sí ọ̀rẹ́ sí òun náà lẹ́fẹ́ bá sọ̀rọ̀ ẹ bá wọn sọ̀rọ̀ títí ọ̀sẹ̀ tó ń bọ̀ ó ṣeé ṣe ó jẹ́ wípé wọ́n ó ṣe àyẹ̀wò àwọn agbábọ́ọ̀lù eléyìí tá a mọ̀ sí screening tí díje ẹlẹ́gbẹ̀rán tó dẹ̀ máa gbìnàyà ìyẹn ní pápápá lọ́wọ́lọ́wọ́ tẹ́ wọ́n wẹ̀ kọ́ wọ́n ti sọ̀rọ̀ sàlàyé wọ́n ní ẹ̀wọ̀ gẹ́gẹ́ bí mo ti ṣe sọ tẹ́lẹ̀ ọ̀fẹ́ gangan nìdíje ìbádé ẹni kíkọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí ó bá kópa ń bẹ̀ kọ́bọ̀ wọn ò ní san wọn lọ́fẹ̀ẹ́ ló bá dé ìyẹn lábala tilẹ̀ ó yẹ Sóyọ́ǹbọ̀ Babátúndé dé fèrè aláṣẹ Fada Figo Foundation òun gangan ló gbé ìdíje alágbára ẹ̀ kalẹ̀ ó yẹ jẹ́ kó bẹ jẹ́ máa balẹ̀ kí n máa wọnú ẹ̀ lọ ìyẹn ló ní sànsàn ti bútúrò ní orílẹ̀-èdè ilẹ̀ wa Nàìjíríà lórí tẹ́ bá ń sọ nípa àwọn eré ìdárayá lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ẹ jẹ́ kókó lọ́kùnrin látàgbọ́n tí kò nìyẹn agbẹ́rẹ́dọ́yà àwọn ètò òbèjẹ́ lẹ́sọ̀wọ̀ lórí tẹ́ bá ń sọ nípa ògbóǹtarìgì ẹ̀tù òbèjẹ́ ẹlẹ́sọ̀wọ̀ ọmọ bíbí orílẹ̀-èdè ilẹ̀ wa Nàìjíríà tóbi lọ́ba amúsàn wo tá a bá ń sọ nípa ilé ẹjọ́ ni ilé tó rí sí ọ̀rọ̀ eré ìdárayá ìyẹn nílẹ̀ adúláwọ̀ court of arbitration for sport ilé ẹjọ́ CAS nìyẹn CAS ni wọ́n ti ṣe kíni wọ́n ti gbé ìdájọ́ kalẹ̀ ìdájọ́ eléyìí tí àjọ ìyẹn ni World Athletics and World Anti-Doping Agency àjọ WADA eléyìí tí wọ́n gbé kalẹ̀ àjọ tó ń rí sí gbógun ti mímọ́ lo ìlòkulò oògùn ìyẹn lágbẹ́ àwọn eré ìdárayá eléré-dárayá orí ọ̀dà wọ́n gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ ti CAS ìyẹn court of arbitration for sport wọ́n fi ẹjọ́ tẹ́lẹ̀ ẹjọ́ tóbi lọ́ba amúsàn òun gangan lágbé lọ́bẹ̀ ìjẹ́ kí ló dé kí ló ṣẹlẹ̀ wọ́n ní tóbi lọ́ba amúsàn wọ́n ló ti ṣe kiri ó ti tẹ òfin àjọ ìyẹn ni eléyìí tí wọ́n pè ní rule 2.4 wọ́n ló ti tẹ̀ lójúmọ́lẹ̀ ṣùgbọ́n nígbà tó di láyà náà ilé ẹjọ́ CAS àwọn dájọ́ wọ́n ní ẹ̀wọ̀ wọ́n ní sẹ́ẹ̀rẹ́jọ́ tẹ́ gbé wá wọ́n ní kò lẹ́sẹ̀ ńlẹ̀ wọ́n ní sẹ́ẹ̀rí tóbi lọ́ba amúsàn tẹ́ wò yẹn wọ́n ní kò jẹ̀bi ẹ̀sùn tẹ́ fi
kan pín níbi tí ó mọ wọn ní kí ló dé kí ló ṣẹlẹ̀ ẹni kẹ́yìn wá ṣe àyẹ̀wò lera rẹ̀ ó dẹ̀ jẹ́ kó yé yín pé kó yọ wá ṣe àyẹ̀wò ara rẹ̀ ó dẹ̀ jẹ́ kó yé yín wípé òun ò tí ì ṣetán gbogbo ìgbà tẹ́ ẹni kò wá ṣàyẹ̀wò ara òun ṣe àwọn iṣẹ́ kan lọ́wọ́ ni òun dẹ̀ kópa nínú àwọn ìdíje kan lọ́wọ́ ẹ wá sọ pé fún ìdí èyí kọ́ ó ti tẹ òfin lójúmọ́lẹ̀ wọ́n ní kó tẹ òfin kankan lójúmọ́lẹ̀ ìyẹn lábala ti bẹ̀ ẹ mọ ẹ fọmọ ẹ fi lọ́rùn lẹ̀ ẹjọ́ sáyé tiẹ̀ kó tẹ òfin kankan lójúmọ́lẹ̀ o èèbà ilé ẹjọ́ káàsì òun gangan ló dájọ́ bẹ́ẹ̀ àwọn olólùfẹ́ eré ìdárayá lórílẹ̀‐èdè lọ́wọ́ nàìjíríà everybody ti bẹ̀rẹ̀ sí jubilate wọ́n celebrate wọ́n ní tóbi lọ́ba amúsàn ẹ̀ẹ́dẹ́ gígí ló dé ẹ̀fọ́mọ̀ yìí lọ́rùn lẹ̀ tóbi lọ́ba amúsàn lọ́wọ́lọ́wọ́ tá a wà ó ti yọ kúrò ìyẹn nínú àwọn eléyìí tí àjọ wádà eléyìí tán kẹ́lẹ̀ fún náà ti sọ pé wọ́n ṣe kìnnì pẹ̀lú bọ́n ṣe gbẹ́jọ́ lọ sọ́dọ̀ ilé ẹjọ́ mi ilé ẹjọ́ ti káàsì ilé ẹjọ́ káàsì sì ti dá láre ìyẹn lábala tilẹ̀ ó yẹrẹ gbogbo kí túmọ̀ balẹ̀ ó da gbẹrẹ ìdárayá a bá ń sọ nípa bọ́ọ̀lù aláfọ̀ọ́gbá tí ò gbọ́dọ̀ kalẹ̀ ẹ̀mẹ́ta ọmọ sí fọ́líbọ̀ ni lórí tá a bá sọ nípa ẹni tó jẹ́ ààrẹ tó ń rí sẹ́rẹ̀ ìdárayá ẹ̀ ní a bá ń sọ nípa ààrẹ àjọ Nigeria Volleyball Federation onímọ̀-ẹ̀rọ Musa Nimrod ni ó ti sọ̀rọ̀ ṣàlàyé ó ní ẹ̀wọ̀ onínú mi dùn bẹ́ẹ̀ láyọ̀ mi kún ǹjẹ́ kí ló dé kí ló ṣẹlẹ̀ oníbẹ̀ làábi ni sport ambassador oníbi tó rọ dédúró ẹ̀ oníṣẹ́ rí ìdíje alágbára kan ẹ̀lẹ́ táwọn gbé kalẹ̀ níbi táwọn ti máa ṣe kiri táwọn ti máa ń lọ káàkiri ibùtòrò orílẹ̀-èdè lọ́wọ́ Nàìjíríà ìyẹn tó bá sọ nípa annual big volleyball tour eléyìí tó ń gbé kalẹ̀ lásìkò ìṣèjọba onígbẹgbẹ tí ń ṣe sórèlè onítorí tá a bá wò dáadáa àwọn ikọ̀ tó lọ sójú orílẹ̀-èdè lọ́wọ́ Nàìjíríà nínú ìdíje ní 2025 African Under-19 Girls Beach Volleyball Nation Champ eléyìí tó tẹnubodò ní kòpẹ́kòpẹ́ orílẹ̀-èdè ti Morocco ó ní ẹ̀wọ̀ ó láwọn agbábọ́ọ̀lù tó ń sojú orílẹ̀-èdè lọ́wọ́ Nàìjíríà kì í kúkú ṣèròyìn mọ́ ipa wà lásìkò àkọ́kọ́ lẹ́yìn tá a fi ẹjọ́ orílẹ̀-èdè Morocco eléyìí tó ń gbàlejò rẹ̀ oníṣẹ́ mọ̀ pé ọlá pé gbogbo àwọn iṣẹ́ ribiribi àti ìdíje eléyìí táwọn gbé kalẹ̀ òun gbẹgbẹ ló ṣe sórí rẹ̀ ó ní gbogbo àwọn táwọn lò gbogbo àwọn agbábọ́ọ̀lù táwọn lò ìmù tó fara sílẹ̀ àwọn náà dẹ̀ làwọn lọ lò nínú ìdíje sójú kéré kì í ṣe one way traffic lápá àti ní torí tá a bá ń sọ nípa ètò lórí ọ̀dàn gbogbo tó ní ṣe pẹ̀lú ìròyìn rẹ̀ ìdárayá òun gẹ́gẹ́ lámọ́ tọwọ́ bọ̀ ìyẹn lábala ti bẹ̀ eré gbogbo mo ti balẹ̀ ó dínú ìdíje wo nìyẹn ìdíje president federation cup ẹ̀mẹ́ tábọ́lá sẹ́kágbà rẹ̀ tó máa gbìnàyà ìyẹn láyà tó ní dédé agogo kan sọ́nkọ́nọ́kọ́ ní ọba mọ́kìnrin òun gẹ́gẹ́ ní ìdíje ló máa ṣe kíni ló máa gbìnàyà láàrin ìkẹgbẹ́ ẹgbẹ́pẹ̀lọ ìyẹn ti Nigeria tẹ̀sí àti ikọ̀ ẹgbẹ́ ẹgbẹ́pẹ̀lọ Rivers Angels àwọn méjèèjì ni wọ́n kọ́kọ́ jọmọ́ lọ́kìtì pé bó bá ti wá di dédé agogo mẹ́rin rẹ̀ ìkẹgbẹ́ ẹgbẹ́pẹ̀lọ bí Warriors àti Academy Warriors àwọn náà jọ ṣèkìní wọ́n á jọ fìjà pẹ́ta ìyẹn lábala ti bẹ̀ ó yẹ jẹ́ má balẹ̀ ẹni tó jẹ́ alága àjọ tó ń ṣe kò kárí ìdíje lígì abẹ́lẹ́ kejì NNL Nigeria National League nìyẹn torílẹ̀-èdè lọ́wọ́ Nàìjíríà jọjọ lúwọ̀ ó ti sọ̀rọ̀ ṣàlàyé ó ti rẹ́ kẹgbẹ́ gbọ́pẹ̀lọ Academy Warriors Academy Warriors oníṣẹ́ rí gbogbo wa láti ní ìdíje lígì tí NNL òní gbogbo aládúró tì yín náà yẹn àti yín lẹ́yìn bí gbẹ́kẹ́sẹ́ fọwọ́ tí lẹ́yìn gbígbà láàmú fọwọ́ tí ògiri ó ní ẹ̀wọ̀ tẹ́ ẹ bá wo wájú àwa gangan lẹ́rìí tẹ́ ẹ bá tún wọ ẹ̀yìn wo àwa náà lẹ́rìí bẹ́ẹ̀ ó ní ẹ lọ́ fọ́kàn yín balẹ̀ torí ipa àṣekìnrin àdúró tì yín oníṣẹ́rí pápá sírí mo bọ́lájú Johnson Arena ilé tó wà lágbègbè oníkan ìyẹn nílùú Èkó nìyẹn Èkó arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́ onírẹ̀wọ̀ onítẹ̀ bá ti wo bẹ̀ oníṣẹ́rí gbogbo àwọn tó kópa ní nínú ìdíje lígì tí ẹnẹ̀nẹ̀ àtàwọn táwọn jọ̀gá àgbà ń bẹ̀ ó ní gbogbo aláṣekìnì gbogbo wa là wà ń bẹ̀ ó ní ẹ̀fọ́ kan níbalẹ̀ Academy Warriors dẹ̀rẹ̀ wọ́n ti gba ìdíje lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ọdún 1991 àtọdún 1992 òun gangan láti gbà náà láti ṣèkìnnì wọ́n fìyà jẹ kẹgbẹ́ agbábọ́ọ̀lù ìyẹn lọ́dún 1992 wọ́n fìyà jẹ kẹgbẹ́ agbábọ́ọ̀lù ìyẹn ní Kebbi United pẹ̀lú ọmọ ayò 5-4 ní lámbala tó kọ̀gùsí àṣekájà eléyìí àmọ́ sí semi-final òun gangan ló fi lórí ọ̀fẹ́ láti gbórí wọlé ìyẹn sábà bàjẹ́ lọ́wọ́lọ́wọ́ ìkọ́ òun gangan ló fi gbórí wọlé ìyẹn sábà láti àṣekájà nínú ọdún tá a wà Abia Warriors ń tiẹ̀ òun náà lórí ọ̀fẹ́ láti fìyà jẹ akẹgbẹ́ rẹ̀ ikọ̀ tí Kano Pillars pẹ̀lú àmì ayò 4-3 lábala goliwomi jásíọ̀ nígbà tó wá ń sọ̀rọ̀ jọ́jálú ó sọ̀rọ̀ ó ní ẹ̀wọ̀ oníṣẹ́ tìrìbà oníṣẹ́ tiwárì kan ìpè díje lígi abẹ́lẹ́ keje orílẹ̀-èdè lọ́wọ́ Nàìjíríà ìyẹn tí NNL ìpè à ń dábí ẹ̀dùn àárọ̀ bí òwe àti pérégedé àti fígbà ọ̀rọ̀ jẹ́ka ìyẹn lábala ti bẹ̀ onítẹ̀ bá tiẹ̀ kọ́kọ́ wo ìdíje ti President Federation Cup ó ní ẹ kọ́kọ́ wo àwọn ikọ̀ èlé tó lórí ọ̀fẹ́ láti gbórí wọlé sábàlá tó kọ̀gùn sí àṣekájá ó ní àwọn jọ pín ní ó ní kẹgbẹ́ agbábọ́ọ̀lù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ òun gẹ́gẹ́ ló ṣèkìní láti ní ìdíje lígi tí NNL ló gbórí wọlé sábàlá àṣekájá ìyẹn ní abala tó kọ̀gùn sí àṣekájá semi-final Kebbi United àti kẹgbẹ́ agbábọ́ọ̀lù Academy Warriors ó ní bẹ́ẹ̀ náà ní nínú ìdíje lígi NPFL gan tó jẹ́ tàgbọ̀jẹ̀ ó ní kẹgbẹ́ agbábọ́ọ̀lù méjì péré náà
ni kánópì la pẹ̀lú ẹbí ọwọ́ rẹ̀ ṣe ó ní bó ṣe jẹ́ nìyẹn ó ní ẹ̀wọ̀ ẹ má jẹ́ àtàrà wa jẹ ó ní lọ́wọ́lọ́wọ́ tà wá ó láwọn dúró ti pọ́n àwọn dúró tí ìkẹ́gbẹ́ agbábọ̀lọ́ ìyẹn ni ẹ̀ka nẹ́mí wọ̀rọ̀ sí àwọn dúró sẹ́yìn wọn gbágbágbá ìpè kan ṣe àṣeyọrí ìyẹn lónìí ni o ẹgbẹ́ tún máa balẹ̀ ìkẹ́gbẹ́ gbẹ́bọ̀lẹ́ kan nẹ́mí wọ̀rọ̀ sí àwọn náà ti ń pètò lórí tẹlẹmọ olólùfẹ́ eré ìdárayá bọ́ọ̀lù ẹlẹ́fẹsẹ̀gbá ní tìbútòrò orílẹ̀-èdè lẹ́wọ̀n nàìjíríà wọ́n ní ẹ̀dákúndàbọ̀ ẹ̀túyàyẹ ẹ̀jẹ̀ àjọṣe òrájùmọ̀ sí gbogbo wa ni ẹ̀jẹ̀ àjọṣe ìkẹ́gbẹ́ gbẹ́bọ̀lẹ́ kan nẹ́mí wọ̀rọ̀ sí àlédàsí ẹwà tìwá lẹ́yìn gbígbẹ́kẹ́sí fọ́ọ̀tìdé wọ́n ní sẹ́rí gbogbo ẹ̀yẹ́ lólùfẹ́ eré ìdárayá bọ́ọ̀lù aláfẹ̀ẹ́gbá tẹ́wà ní tìbútòrò ìlú èkó àti agbègbè rẹ̀ kódà láti ọ̀nà jíjìn wọ́n ní ẹ̀dákúndàbọ̀ ẹgbórí wọlé o sí pápá sírí mo bọ́lájí jọ́sí àrẹ́nà tẹ́wà tìwá lẹ́yìn gbígbẹ́kẹ́sí fọ́ọ̀tìdé gbígbẹ́ láàmú fọwọ́ ti ògiri wọ́n nítorí pé àwọn fẹ́ ṣe àṣeyè ilé tálákà ń sepò ìyẹn láyà tòní wọ́n fẹ́ kojú kẹgbẹ́ gbẹ́pẹ̀lọ ìyẹn ní abia warriors wọ́n dẹ̀ láwọn fẹ́ jáwé gbòlé ìyẹn lábala ti bẹ́ẹ̀ ó yẹ jẹ́ túmọ̀ balẹ̀ torí tá a bá sọ nípa ìdíje ti president federation cup lọ́wọ́lọ́wọ́ tẹ́ wà tẹ́ rí olùkọ́ni kẹgbẹ́ gbẹ́pẹ̀lọ ìyẹn ti abia warriors bẹ̀tẹ̀ lọ́ọ̀jì òun náà ti sọ̀rọ̀ oníṣẹ́ rí lónìí òní àrò ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ ni onítorí pé kẹgbẹ́ gbẹ́pẹ̀lọ ẹ̀ka nẹ́mí warriors òun láwọn náà ń dá kéke lúke òun láwọn náà ń ṣèkìnnì wọ́n ń sapá bí ìtàn wọ́n ń sẹ́yìn bí àyà òun láwọn adẹ̀jẹ́ kan mọ̀ ìpè kékeré kọ́ ni bàbá fi jọmọ náà inú ìdíje líìgì àgbọ̀jẹ̀ npfl làwa ti ń kópa ìdíje líìgì abálákejì nnl ibẹ̀ gángan lẹ́yìn pa ó ní ṣùgbọ́n àwọn máa jẹ́ kó yé wọn ìyẹn lábala tirẹ̀ lábẹ́ sọ nípa olùkọ́ni ìyẹn bẹ̀tẹ̀ lọ́gẹ̀ ẹ̀mọ́jà tara wa òun náà ti ṣèkìnnì ó ti lórí ọ̀fẹ́ ó ti ṣe dáadáa ó ti gbẹ́ ìdíje ní ìdíje president federation cup ó ti gbà nígbà tó sì jẹ́ agbábọ̀lọ̀ ìyẹn ni ó ti gbà nígbà tó jẹ́ agbábọ̀lọ̀ fún ìkẹgbẹ́ agbábọ̀lọ̀ ìyẹn ti Julius Berger lọ́dún 1994 òun gangan ló gbà pẹ̀lú wọn ó ti wá sọ̀rọ̀ ṣàlàyé wípé lónìí olónìí òun tún máa ṣe kíni òun tún máa gbá ìdíje ìyẹn lábala ti bẹ ó yẹ ẹjẹ́ máa balẹ̀ ó dín ní ìdíje líìgì àgbà ọ̀jẹ̀ NPFL tilẹ̀ wa Nàìjíríà torí tá a bá sọ nípa ìkẹgbẹ́ agbábọ̀lọ̀ ìyìn bá international sẹ́ẹ̀rí láti àná òun gangan ni ròyìn ti ń gbé káàkiri ni lójú òpó ẹ̀rọ ayélujára wípé ẹni tó jẹ́ olùkọ́ni nígbà kanáà ní ìkẹgbẹ́ agbábọ̀lọ̀ ìyẹn ti Sporting Lagos Paul Lofo ó ti ń súnmọ́ bèbè láti lọ darapọ̀ ní mọ́ ìkẹgbẹ́ agbábọ̀lọ̀ ti ìyìn bá international ṣùgbọ́n nígbà tó di lánàá ìròyìn kan tún jáde wípé ẹ wò ó bẹ́ẹ̀ rí Paul Lofo yẹn tó bá darapọ̀ lọ́ka tiẹ̀ wá nípò darapọ̀ mọ́ ìkẹgbẹ́ agbábọ̀lọ̀ ìyìn bá international kò ní darapọ̀ pé olùkọ́ni àgbà yanyan yóò dúró gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ́ ni ó ìyẹn lábala ti bẹ̀ lọ́wọ́lọ́wọ́ tá a wẹ̀wà ìròyìn tún sì ń sọ káàkiri náà ni kódà láyé àtúnni ìròyìn tún ti gbé wípé ẹ wọ̀ díẹ̀ bílẹ̀ ń já lóko kí gbogbo ètò tọ̀ láàrin ìkẹgbẹ́ agbábọ̀lọ̀ ìyìn bá international àti Paul Lofo kódà wọn lọ ti ń bá Paul Lofo wọn ti ń bá sọ̀rọ̀ wípé kó wá sékìnnì kó wá darapọ̀ mọ́ ìkẹgbẹ́ agbábọ̀lọ̀ ìyìn bá international ṣùgbọ́n dídarapọ̀ tí ó darapọ̀ ó ṣeéṣe kó jẹ́ pé bí amúgbálẹ́gbẹ̀ ni torí pé kí ni ọjọ́ iwájú olùkọ́ni Yẹmí Ọláríwájú ẹlẹ́ tí ó gbá yẹ́mọ̀ sí yẹ́mà ọjọ́ iwájú tiẹ̀ náà àti ìmọ̀bi tó rí ń bọ́rùn rẹ̀ ìyẹn lábala ti bẹ̀ ẹ mọ̀ pé Yẹmí Ọláríwájú òun gangan lọ́mú àgbégaba nígbà tí olùkọ́ni fìní díjọ̀jẹ̀ tó lọ gbaṣẹ́ ẹ̀kọ́ super ìgbọ̀nsẹ̀ tó tó dípò náà padà kọ̀wé fipò lẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó wọ́n wà bó ṣe fẹ́ jẹ́ ìyẹn fún Yẹmí Ọláríwájú òun gángan ó tí ì sọ̀rọ̀ ó tiẹ̀ ti kọ́kọ́ lọ sí kinní ó ti kọ́kọ́ lọ faransé mi náà ó ló fẹ́ lọ bá àwọn mọ̀lẹ́bí òní káwọn jọ sí kinní káwọn jọ faramọ́ra díẹ̀ kí tó dípò ó sí kinní òun mọ bí tó rí bọ́ọ̀lù rẹ̀ ìyẹn lọ́jọ́ iwájú ó yẹ jẹ́ máa balẹ̀ ó dínú ìkẹ́gbẹ́ agbábọ̀lù the pride of Rivers yẹn ìkẹ́gbẹ́ agbábọ̀lù Rivers United torí Rivers United wọ́n ní nìkẹ́ni wọ́n ti sọ fún o ìkẹ́gbẹ́ agbábọ̀lù Super Sport United eléyìí tó ń wà lórílẹ̀‐èdè South Africa wọ́n ní ẹ̀dúró náà ṣé ẹsẹ̀ bólòsì ni wá ni àbákù sẹ́lẹ̀ pò wá ẹsẹ̀ bá wò tiẹ̀ ló lọ́wọ́ ni àbẹ́ ẹsẹ̀ bá àrówó rí ẹsẹ̀ bá ẹ̀jẹ̀ torí ọmọ ẹ̀jẹ̀ bẹ̀rí tí ń jápo sáyà ni wá ni wọ́n ní kódà ẹ̀yìn àtọwọ́ yín ó yá eré tètè kó agége ẹ̀ mọ́ lọ kí ló ṣẹlẹ̀ èèbà ìkẹ́gbẹ́ agbábọ̀lù Super Sport United láti orílẹ̀-èdè South Africa àwọn kópa nínú ìdíje dígà gbọ̀jọ̀ orílẹ̀-èdè South Africa wọ́n gbé òbítíbitì owó wà ní $150,000 òun gangan ló gbé wá fún ìkẹ́gbẹ́ agbábọ̀lù ìyẹn ti Rivers United wọ́n ní ẹ̀wọ̀ afẹ́gbẹ́ atamátàsí yín àǹdí ó pè wọ́n ní ẹ̀yọ̀ǹda rẹ̀ fún wa gbogbo ìkẹ́gbẹ́ agbábọ̀lù Rivers United wọ́n ní kò sí nǹkan kan tó jọ́sẹ̀ wọ́n ní sẹ́ẹ̀rí àǹdí ó pè ògbóǹtarìgì atamátàsí eléyìí tó jẹ́ pé àwọn náà ń wò lójúlójú ni èèwọ̀ wípé yóò ṣe dáadáa fún ìkẹ́gbẹ́ agbábọ̀lù wọn láwọn ṣetán
wọ́n láwọn ò ṣetán láti ṣe kíni láti yọ̀ǹda agbábọ́ọ̀lù fún ìkẹ́gbẹ́ agbábọ́ọ̀lù kankan wọ́n ní kódà kẹ́ ẹ lọ gbé $500,000 wa wọ́n láwọn ò ṣetán láti yọ̀ǹda rẹ̀ ó jẹ́ túmọ̀ balẹ̀ ìkẹ́gbẹ́ agbábọ́ọ̀lù ìyẹn ti Kwara United Àfọ̀njá Warriors nìyẹn ẹni tó jẹ́ alága àgbàyanyan nínú ìkẹ́gbẹ́ agbábọ́ọ̀lù Kúńbí Títí lóye ó ní ẹ wò ó ní sẹ́ rí ní sáà tó lọ ó láwọn ò ṣe dáadáa ìyẹn sáà tá a lò tán ó ní tòótọ́ ni ó ní yẹn ìṣèròyìn ó ní gbogbo èèyàn dẹ́ ló mọ̀ wípé ìkẹ́gbẹ́ agbábọ́ọ̀lù Kwara United àwọn ò dábí ẹdun rọ̀ bí òwe pín níbi tí ó máa ó ní ṣùgbọ́n sẹ́ rí ní sáà tuntun eléyìí táwọn fẹ́ mú ẹ ó ní àwọn ti ṣubú báyìí ọmọdé àwọn ṣubú ó ti wo wájú àgbàlagbà àwọn ṣubú ó ti wẹ̀yìn wọ àwọn ti mọ ibi tí nǹkan ti dàrú fáwọn ìyẹn ní sáà tó kọjá lọ níjẹ́bó nìkan ti dàrú ó láwọn ò tètè bẹ̀rẹ̀ ìgbáradì ni ó ní tó bá jẹ́ pé àwọn tètè bẹ̀rẹ̀ ìgbáradì ni ó ní nǹkan ò ní mẹ̀rẹ̀ yìí fáwọn bó ṣe mẹ̀rẹ̀ yìí ó ní ṣùgbọ́n lọ́lọ́tà wa ó ní ó láwọn ti kẹ́kọ̀ọ́ ó láwọn ti ṣètò ní láti bẹ̀rẹ̀ ìgbáradì ìyẹn ló ní pápápá kí gbogbo ọkàn lè múyẹ̀ sí ìkẹ́gbẹ́ gbẹ̀pẹ̀lọ ìyẹn Kwara United ìpẹ̀lẹ̀ kẹtàlá òun gẹ́gẹ́ ni wọ́n parí sí ni lórí àkàsọ tábìlì ìdíje líìgì àgbẹ̀jẹ̀ NPFL ti ilẹ̀ wa Nàìjíríà ó yẹrẹ gbẹgbẹgbẹ má balẹ̀ ó dọ̀dọ̀ àjọ àwọn adarí àjọ àwọn tó ń darí ìfẹsẹ̀wọnsẹ̀ lórílẹ̀‐èdè ilẹ̀ wa Nàìjíríà ìyẹn Nigeria Football Referees Association ẹni tó jẹ́ ààrẹ wọn Alhaji Sani Subero ó ti rọ àjọ tó ṣe kò kárí eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní tìbútò rọ orílẹ̀‐èdè ilẹ̀ wa Nàìjíríà àjọ tí NFF ó ní ẹ dákun dábọ̀ ẹ̀yin àjọ NFF ẹ̀yin náà kúkú mọ bọ́ọ̀lù orílẹ̀‐èdè ìṣeré ẹ dákun ẹ bá wa fi kún owó wa ṣé bẹ́ẹ̀ náà mọ̀ pé gbogbo nǹkan ti wọ́n ata ti wọ́n epo ti wọ́n oúnjẹ gan ti wọ́n bóòlù àṣẹ wá fẹ́ ṣe ṣé ẹ rówó tẹ́ ń fún wa ẹ mọ̀ jà tara owó ń kéré ṣé ẹ mọ̀ pé gbogbo ìgbà tá a jọ sọ̀rọ̀ tẹ́ ẹ ń fún wa ní owó tẹ́ ń fún wa kí gbogbo wa náà sì dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣeun wa gbogbo nǹkan ò tí ì wọ́n bá wọ́n sì ń lé ata 50 naira nígbà náà ó ní ṣùgbọ́n nísìnyí ó ní gbogbo nǹkan ti kọjá bẹ́ẹ̀ ẹ dákun ẹ ṣàánú wa náà ni o ẹ gbà wá ni torí pé kí ni ìrùkẹ̀rẹ̀ nígbọmọ Ọ̀rúnmìlà ó di dandan kẹ́ ẹ gbà wá kò ṣàì dúpẹ́ pé òkú ni ẹ mọ̀ pọ́pẹ́ nípẹ́ ní sáyà wọn lóde ògbólú ìyẹn máa fúnni níyà wọn lóde ìwé lódì fáfún Subero tó fi dúpẹ́ lọ́wọ́ àjọ tó ṣe kò kárí eré dọ́yà bọ́ọ̀lù ọlọ́fẹsẹ̀gbá ní tìbútò orílẹ̀-èdè lọ́wọ́ Nàìjíríà lábẹ́ ìṣàkóso Alhaji Ibrahim Musa Gosoni oníkódà oníwọ̀n ṣe bẹ́bẹ́ yàtọ̀ sí bẹ́bẹ́ oní sasa ni ó sasa lórílẹ̀-èdè àbájọ tó ń ṣe kò kárí eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè kan tí ó dàbí ẹdun rọ̀ bí òwe bí àjọ tí NFL ó yẹ jẹ́ túmọ̀ balẹ̀ torí pé kíni ẹni tó jẹ́ alákòóso ní ìdàgbàsókè eré ìdárayá mi ní tìbútò orílẹ̀-èdè lọ́wọ́ Nàìjíríà sí ní tọjọ́ wa ẹ̀nà ó ti sọ̀rọ̀ ṣàlàyé nígbà tó ń ṣe fọ́rọ̀wérọ̀ ìyẹn láyé àtàná ó ní nẹ́kẹ́nẹ́ ó ní ẹdún ẹ má mọ̀ ru Nàìjà pin ẹ má mọ̀ ru Super Eagles pin ẹ ti wá ní lọ́kàn pé Super Eagles wọn ò lè kógo jákàgbà tíkẹ̀tì lọ́mọ kópa nínú ìdíje fẹ́yẹ ẹgbẹ́lẹ́yìn ní tọdún 2026 onírọ́ tó jìnnà sóòótọ́ ni ó ní ẹ má gbàgbé wípé ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin péré la mọ̀ tí gbà nínú ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́wàá eléyìí tá a gbà lágbọ́n tí kò mẹ́sì ó yọ ó ní ẹ má gbàgbé wípé ìfẹsẹ̀wọnsẹ̀ sì kù mẹ́fà ó ní nínú mẹ́fẹ̀ẹ̀fà tó kù yẹn ó ní tá a bá lórí ọ̀fẹ́ láti ṣe kíni láti jáwé olúborí nínú mẹ́fẹ̀ẹ̀fà tá a jáwé olúborí gbogbo ẹ̀ ó ní sẹ́ mọ̀ pọ́rọ̀ wá ti gbọ́ àti gbà tíkẹ̀tì ó ní ẹ fọkànbalẹ̀ ó ní Super Eagles ó ní dúdú lọ sòósù ibi rẹ bẹ́ẹ̀ ni gé wọ́n sí ìyẹn lábala ti bẹ́ mínísítà tún tẹ̀síwájú wọ́n bí léèrè wọ́n ní bò tiẹ̀ ni wọ́n lá gbọ́ fìrìfìrì ìgbà yìí gangan lẹ́ ràgàbó Victor símẹ̀ tẹ́ ẹ̀ jẹ́ kájọ NFF fìyà jẹ ó ní ó ní ẹja bẹ̀rù Ọlọ́run ẹja bẹ̀rù àtúbọ̀tán ẹja bẹ̀rù ọjọ́ tí ó kà wá nìkan ṣoṣo ó ní kì í ṣe pé mo ràgàbọ̀ ó ní èmi kàn pé àjọ tí NFF ni àwọn tó jẹ́ aṣíwájú mẹ́ wípé mo sì bá wọn sọ̀rọ̀ wípé ẹ̀yìn àjọ NFF ẹsẹ̀ rí ẹ má jẹ́ kẹ́nì kankan ẹ má jẹ́ kó ṣe àkóbá fún yín ẹ má jẹ́ kí ẹnì kankan ẹ má jẹ́ kó ṣí ojú yín kúrò lójú òpó àṣeyọrí eléyìí tẹ́ ti gùnlé ẹsẹ̀ rọ̀rọ̀ Victor símẹ̀ ẹ sì fọ̀rọ̀ rẹ̀ lẹ̀ ẹjẹ́ àkọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà náà ká tó ṣẹ̀ṣẹ̀ wá fi àbọ̀ bádìyẹ tẹ́ rí bá ṣe gba tíkẹ̀tì ikọ̀ Super Eagles bí wọ́n ṣe gba tíkẹ̀tì láti lọ kópa nínú ìdíje ife ẹ̀yẹ àgbáláyé òun gẹ́gẹ́ ní ká ẹjẹ́ ká gbẹ́júmọ́ ṣe rọ̀rọ̀ Victor símẹ̀ ò lọ́ọ̀bì kankan ẹjẹ́ farabalẹ̀ ká wá yanjú ọ̀rọ̀ yẹn ṣùgbọ́n ẹjẹ́ àkọ́kọ́ yanjú gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ìkẹ́gbẹ́ agbábọ̀ Super Eagles ó ní nǹkan tẹ́mi sọ nìyẹn ó ní mi sọ pé ká má fìyà jẹ Victor símẹ̀ bẹ́ẹ̀ ni mi ìsira gàbó ìyẹn lábala ti bẹ́ẹ̀ ó yẹ jẹ́ túmọ̀ balẹ̀ orí tí a bá ń sọ nípa olùkọ́ni nígbà kànáà ó ti dá bí ẹ̀dùn rọ̀ bí òwèrè pé ìkẹ́gbẹ́ agbábọ́ọ̀lù oró ti kó ìkẹ́gbẹ́ agbábọ́ọ̀lù yìnbá international ó ti kó wọn sòdíré ó ti kó ìkẹ́gbẹ́ agbábọ́ọ̀lù shooting stars ó ti kó wọn sòdíré olùkọ́ni Kádírì Kánà òun náà ti sọ̀rọ̀ ó ní ẹ̀wọ̀ oníṣẹ́ rí jùlẹ̀ jí ó lọ ó ní ìyá ló máa ń fi jẹ̀yàn oníṣẹ́ rí Victor Osimhen ó gbọ́dọ̀ fi mú kátà òfin ó gbọ́dọ̀ jẹ ìwà tó wù ó ìyẹn sí olùkọ́ni nígbà kànáà fún ikọ̀ ti Super Eagles olùkọ́ni fi ní díjọ́jẹ́ oníwà tó wù
ìwà tó bí tí ò bójúmu ni ìwà tó tàbùkù orílẹ̀-èdè ilẹ̀ wa nàìjíríà ni ó ní ní tibútọ́rọ̀ ilẹ̀ àgbáláyé ni wọ́n ti mọ ipò orílẹ̀-èdè ilẹ̀ wa nàìjíríà gbogbo àwọn ọmọ bíbí orílẹ̀-èdè ilẹ̀ wa nàìjíríà ọmọlúàbí ni wá tá a sì máa ń bọ̀wọ̀ fáwọn àgbàlagbà oníbò tí wàá ní ti Victor Osimhen oníbò ní tiẹ̀ ṣe jẹ́ tó fi wá jẹ́ wípé kò tiẹ̀ ní ìbọ̀wọ̀ fágbà kankan ó wá gborí ẹ̀rọ ayélujára lọ ó bẹ̀rẹ̀ sí ṣèkìnnì ó bẹ̀rẹ̀ sí lọ́nbu ẹnu àtẹ́lù ẹni tó jẹ́ olùkọ́ni rẹ̀ ó ní nǹkan tó kù díẹ̀ káàtó ni ó ní gbogbo adé náà mọ̀ wípé olùkọ́ni fìní díjọ́jì má ní gbàgbé agbábọ́ọ̀lù tó ti dábẹ́ ẹdun rọ̀ bí òwe fún ìkẹ́gbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ni oníṣẹ́ rí Victor Osimhen kọ́kọ́ fòfin dènà nínú ikọ̀ ti Super Eagles onílẹ̀yìn ìgbà yẹn kọ́ tún wá ká lójú owó kó lè mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa ìyẹn lábala ti bẹ́ẹ̀ ó yẹ jẹ́ túmọ̀ balẹ̀ bàrìbà lọ́wọ́lọ́wọ́ tá a wà tá a bá ń sọ nípa agbábọ̀ nígbà kan náà bí ìkẹ́gbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ìyẹn di kúndé òun náà mà ti sọ̀rọ̀ ṣàlàyé oníṣẹ́ rí fìní díjọ́jì ó ní nǹkan tí ò tó òun ló nawọ́ sí ó ní fìní díjọ́jì olùkọ́ni ni ó ní kì í ṣe máníjà kan níbi tí ó mọ oníṣẹ́ àmọ́ pé ọ̀tọ̀ ni máníjà ọ̀tọ̀ ni kóòchì ó ní kóòchì gangan ni fìnídìí ó ní ṣùgbọ́n lójijì ó fẹ́ sáré sọ̀rọ̀ ẹ̀ di máníjà ó ní tí ò dẹ̀ rọrùn láti ṣe ó lọ́tọ̀ ní kéèyàn jẹ́ máníjà ọ̀tọ̀ ní kéèyàn jẹ́ kóòchì ó ló yàtọ̀ síra wọn ó ní ṣùgbọ́n olùkọ́ni fìnídìí jọ̀jẹ̀ ó ní nǹkan tọ́wọ́ rí òtó òun ló padà lọ fi gọ̀gọ̀rẹ́ ó ní sẹ́ẹ̀sì mọ̀ pé tá a bá fi wàdùwàdù tá a bá fi ré ìdà lórí kọ́ ó lè bẹ́ni lẹ́sẹ̀ kó bẹ́ni ní gbogbo ara kó bẹ́ni níbi tí ò ti dáa ó lóun gangan ló ṣẹlẹ̀ sí fìnídìí jọ̀jẹ̀ ó ní fìnídìí jọ̀jẹ̀ ó ló yẹ kó ti wá jókòó báyìí kó ti kẹ́kọ̀ọ́ kó ti mọ ibi tí ọ̀rọ̀ ti kàdú ni ìyẹn lábala ti bẹ́ẹ̀ ó yẹrẹ gbẹgbẹgbẹ túmọ̀ balẹ̀ lórí ìpékinni ìkẹgbẹ́ gbẹ́bọ́ọ̀lù Everton oníròyìn kan èlé tó wà ní níbo nìyẹn tó wà lórílẹ̀‐èdè ilẹ̀ Gẹ̀ẹ́sì pàápàá jùlọ tó ń ṣiṣẹ́ fún iléeṣẹ́ ìwé ìròyìn kan ní èlé tó gbajúgbajà lórílẹ̀‐èdè ilẹ̀ Gẹ̀ẹ́sì ó ti sọ̀rọ̀ ó ní ẹ̀wọ̀ ó ní irọ́ tó jìnà sóòótọ́ ni ìpékẹgbẹ́ gbẹ́bọ́ọ̀lù Everton wọ́n nífẹ̀ẹ́ láti gbé Wilfred Ndidi onírọ́ tó jìnà sóòótọ́ ni oníṣẹ́ rígbà tọ́rọ̀ yẹn ti kọ́kọ́ jẹ jáde ó ní mo wá wò sọ̀tún mo wò sósì wípé kí ni Wilfred Ndidi ní gan tó fẹ́ ọ́fà tó fẹ́ fún ìkẹ́gbẹ́ agbábọ́ọ̀lù ìyẹn ní ìkẹ́gbẹ́ agbábọ́ọ̀lù ti ìyẹn Everton ó lóun wá lọ béèrè ó lóun wọnú ìkẹ́gbẹ́ agbábọ́ọ̀lù Everton lọ òun wá lọ béèrè wípé ẹ dúró náà mò ń gbọ́ fìrìfìrì kan o mi ìdẹ̀rù bóyá kó jò tọ́ wípé kí lẹ rí lára Wilfred Ndidi gan tẹ́ ẹ fi fẹ́ gbé wá sínú ìkẹ́gbẹ́ agbábọ́ọ̀lù yìí tẹ́ ẹ ti gbàgbé pọ́jọ́ ti lọ lórí ẹ̀bí kàlẹ́ndà aláfọyín ni kí lẹ rí lára rẹ̀ ó ní wọ́n wá bò sọ̀rọ̀ àwọn tó jọ̀gá àgbà ń bẹ̀ nínú ikọ̀ tí Everton wọ́n jẹ́ kó yé òun wípé àwọn òṣèkínní àwọn òfìgbà kankan ní lọ́kàn wípé àwọn fẹ́ gbé Wilfred Ndidi o àwọn ò sọ̀rọ̀ nípa Wilfred Ndidi ìyẹn lábala tilẹ̀ ó yẹ jẹ́ ń balẹ̀ lórí ìkẹ́gbẹ́ agbábọ́ọ̀lù Southampton lórílẹ̀‐èdè ilẹ̀ Gẹ̀ẹ́sì wọ́n ti ṣèkínní wọ́n ti kàn sí ìkẹ́gbẹ́ agbábọ́ọ̀lù ìyẹn ti Fenerbahce wọ́n lẹ́yìn ìkẹ́gbẹ́ agbábọ́ọ̀lù Fenerbahce òdòdó kan ń bẹ lẹ́yìn kúnlé yín eléyìí tá a fẹ́ já wọ́n wá bí wọ́n léèrè pé orú òdòdó wo ni wọ́n ní bẹ́ẹ̀ lábí ni wọ́n ní sẹ́rí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè ilẹ̀ wa Nàìjíríà ìyẹn bẹ́ẹ̀ tó sẹ́yìn sọ́ọ̀mù ẹ̀ òun gangan là ń fẹ́ gbé wá sínú ìkẹ́gbẹ́ agbábọ́ọ̀lù wọn ní pápá ìṣeré ti St Mary ìyẹn ní òrìṣà tá a wà àwọn fẹ́ gbé wá ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá a wà wọ́n ní ẹ̀wọ̀ owó tá a ní tá a lè san ìyẹn lórí agbábọ́ọ̀lù 6.5 million euro 6.5 million pounds òun gangan làwọn ní táwọn lè san bẹ́ẹ̀ bá lè tà fún wa inú wa ó dùn ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ nǹkan ṣé olùkọ́ni ó ṣe Mourinho ṣé yóò gbà kan ta agbábọ́ọ̀lù torí lọ́wọ́lọ́wọ́ tá a wà olùkọ́ni ó ṣe Mourinho ó lóun nífẹ̀ẹ́ ságbábọ́ọ̀lù òun dẹ̀ fẹ́ kó dúró tẹ pápá pèrè tẹ̀lé sínú ìkẹ́gbẹ́ agbábọ́ọ̀lù òun jẹ́ ẹni tó jẹ́ agbẹ́wẹ̀yẹn nínú ikọ̀ tí Boavista ìyẹn lórílẹ̀‐èdè ti Portugal ọmọlẹ̀wọ̀ Nàìjíríà Bruno Nyemache ó ti sọ̀rọ̀ ṣàlàyé ó ní ẹ wò iyì àti ẹ̀yẹ ńlá ni o bàbá prestige ayé ni òun gangan ló jẹ́ fòní láti lọ kópa sójú orílẹ̀‐èdè lọ́wọ́ Nàìjíríà nínú ìdíje fẹ́yẹ́ ládùúgbò tọdún 2023 eléyìí tá a gbá lọ́dún 2024 tó tẹnubodò lórílẹ̀‐èdè tí Africa ṣe ó nínú mídùn ayọ̀ mímọ́ wípé mo tiẹ̀ wà lára àwọn olóríire ó nítorí kẹgbẹ́ gbẹ́bọ́ Super Eagles tẹ́ ẹ bá ilé lórí ọ̀fẹ́ ẹ sojú Super Eagles ẹ ti ṣe dáadáa oníṣẹ́ ìmúyẹ àwọn èèyàn tó ń gbá bọ́ọ̀lù àwọn ọmọ bíbí orílẹ̀-èdè lẹ́wọ̀ Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù ní onínílẹ̀ òkèèrè àti lórílẹ̀-èdè lẹ́wọ̀ Nàìjíríà oníkẹ́yìn wá lórí ọ̀fẹ́ ó lọ sojú ìkẹ́gbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ó ní kì í ṣe kéré ní bó ṣe jẹ́ lẹ́gbẹ̀ẹ́ yẹn nìyẹn èé bàrìbà ẹ̀jẹ̀ ń dá tọ́mì díẹ̀ náà tó bá ti wá padà dé kí n gbé àti níyì wọlé ká wá dálẹ̀ kájọ tún sa ẹ̀kú ìkàlẹ̀.
ètò lórí ọ̀dọ̀ náà ló ń bá fẹ́fẹ́ sọ̀rẹ́ ìyẹn níkànnì aláṣẹlá I-FLIER 103.3 FM ẹ ti mọ̀ pé tó lórí ọ̀dọ̀ ó ti kọjá bẹ́ẹ̀ ó ti lamiláká fọ́ gbẹ́gbẹ́gbẹ́lẹ̀ ní tìbútòrò ilẹ̀ àgbáláyé kì í kúkú sáwa náà ọlọ́run ọba mi Èdùmàrè ló gbádé wúrà lé wa lórí tó ní a mọ̀ ìjọba gbogbo wọn só lọ ẹ ti mọ̀ pé tòrè ètò lórí ọ̀dọ̀ èébà ètò tó jẹ́ pé kì í rólé apá kan kó dá apá kan sí ni gbogbo tó ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá òun gangan là á máa ń tọwọ́ bọ̀ ìyẹn lábala ti bí àìsí ìjẹ́kẹ́tì yóò di sí latest update òun gangan la máa ń fún yín lábala ti bẹ̀ látàbalẹ̀ ṣèkùkù orílẹ̀-èdè lẹwa Nàìjíríà títí lọ sókè òkun eré ìdárayá àwọn afẹ̀sẹ́kù bí òjò eré ìdárayá àwọn aláfọkọ̀sáré eré ìdárayá tó jẹ́ ti bọ́ọ̀lù aláfọ́jù sínú àpẹẹrẹ ẹ̀yìn aláfigigbá lórí tábìlì gbogbo ẹ ti mọ̀ pé tó lórí ọ̀nà ó kọjá bẹ́ẹ̀ ojú òní tì ọ́ pásítọ̀ Stephen láti sẹ́ríkà bẹ́ẹ̀ ní wọ́ọ̀tì láíláí fún àbàdà oní sport ambassador orí òkè mú wa ṣùgbọ́n mo kàn mọ́ sáré tọrọ àyè wípé ẹ dákun ẹ fún mi wákàtí kan àní mo fẹ́ gbé tó lórí ọ̀dàn olóhùn sáré tọrọ àyè ni lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run táwọn jọ wà ń bẹ̀ wípé ètò lórí ọ̀dàn kò sí mọ̀ gbọ́ ni orí òkè ni pásítọ̀ Stephen ti ń gbọ́ wa bẹ́ẹ̀ ní wọ́ọ̀tì bàbá àárọ̀ àjíbówó àti níyì káwọn ará lé. mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń tẹ́tí gbọ́ wa jákèjádò àgbáyé pé ẹ kú etí gbọ́ wa etí tí ẹ fi ń gbọ́ wa ò ní di ojú tí ẹ fi ń wà lójú òpó ẹ̀rọ ayélujára ní ìlúfọ́ àwọn ajíbówó àti ní ìlú orúkọ tèmi ẹ máa bá wa ká lọ. ok ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí ná ká bẹ̀rẹ̀ láti inú ìdíje tí ó jẹ́ ti Nigeria the President Federation Cup tá a bá ń sọ nípa ìdíje President Federation Cup ìdíje oríṣiríṣi orúkọ òun náà ni ó ti gbé wá tó dẹ̀ jẹ́ pé ó ti oríṣiríṣi orúkọ ló ti wá tó ti lọ máa pààrọ̀ orúkọ ìdíje líìgì tí NPFL gan wọ́n pààrọ̀ orúkọ bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn kì í ṣe lórílẹ̀‐èdè lọ́wọ́ Nàìjíríà nìkan ìdíje líìgì àgbọ̀jẹ̀ English Premier League gan wọ́n pààrọ̀ orúkọ ìdíje lọ́lọ́kọ̀jọ̀kan ẹ wo ìdíje ti Carabao Cup wọ́n pààrọ̀ orúkọ ìgbà kan ó ń jẹ́ Carling Cup ìgbà kan ó ń jẹ́ Carabao Cup bó ṣe jẹ́ nìyẹn kò sí bí ó ṣe ní máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ torí pé tí àwọn onígbọ̀wọ́ tán bá ti ń gbórí wọlé lábala tibẹ̀ ìdíje ti President Federation Cup ó ti fìgbà kan ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ lọ́dún 1945 Governors Cup òun ni wọ́n ń pè é kú ti mọ̀ pé níkànnì aláṣẹlà a wà fún ká dára wa lára yá ká para wa lẹ́rìn ká dẹ̀ tún mú ìlànà ẹ̀kọ́ gbogbo ètò tá a máa ń ṣe bí ó máa ń mú ẹ̀kọ́ ó máa ń mú dání ni ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wípé ìdíje President Federation Cup ẹ má jà tanra wa nígbà tó bẹ̀rẹ̀ lọ́dún 1945 Governors Cup òní wọ́n pè Governors Cup òní wọ́n pè nígbà náà ṣe mọ̀ pé Governors Cup ń báyìí òní àwọn ọmọléèwé girama ni wọ́n ń gbá orú ilé ìtàn ẹ̀sẹ̀ parí nípínlẹ̀ Ọ̀yọ́ láìpẹ́ ṣùgbọ́n gbà tí ìdíje FA Cup tó bẹ̀rẹ̀ Governors Cup ní lọ́dún 1945 ìkẹgbẹ́ agbábọ́ọ̀lù Marine FC àwọn fìyà jẹ Corinthians pẹ̀lú àmì ayò kan dondo sódò lábala àṣekágbá ìyẹn wáyé ní Association Ground eléyìí tó wà nílùú Èkó lọ́dún 1946 Lagos Railways àwọn náà lórí ọ̀fẹ́ láti fìyà jẹ Port Harcourt FC Association Ground nílùú Èkó ibẹ̀ náà ló ti wáyé àmì ayò 3-1 ní Lagos Railway ni wọ́n fi jáwé olúborí nígbà tó dọdún 1947 ìkẹgbẹ́ agbábọ́ọ̀lù Lagos Marine wọ́n tún padà wá wọ́n fìyà jẹ Lagos Railways àmì ayò 3-1 òun gangan ló bá dé nígbà tó wá dọdún 1948 Lagos Railway ó fìyà jẹ Warri 11 pẹ̀yìn pápá àṣírí ti Association Ground yìí náà ni ibẹ̀ náà ni wọ́n ti ń gbà nígbà náà ẹgbẹ́ tó wá di ọdún 1949 Lagos Railways ó fìyà jẹ kẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Port Harcourt FC Association Ground eléyìí tó wà nílùú Èkó náà ni ọdún 1950 Lagos UAC òun fìyà jẹ Port Harcourt FC àmì ayò 3-2 lábala àṣekágbá nígbà tó dọdún 1951 Lagos Railways ó fìyà jẹ Mighty Jet tìlú Jos ó fìyà jẹ wọ́n kẹ́lẹ́ mọ̀ pé Mighty Jet tìlú Jos ìkẹgbẹ́ agbábọ́ọ̀lù tó ti pẹ́ ni tó ti pẹ́ dáadáa ṣùgbọ́n dídà ló dà tọmọ fi dẹ́gbẹ́ tó fi jẹ́ pé inú ìdíje líìgì abala kejì orílẹ̀-èdè lọ́wọ́ Nàìjíríà NNL ibẹ̀ ni wọ́n ti wá ń kópa láòkó tá a wáyé ìkẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún ti Lagos Railway wọ́n fìyà jẹ Mighty Jet àmì àwọn 3-2 lọ́dún 1952 Palm Bank àwọn náà fìyà jẹ Warri pẹ̀lú àmì ayò 6-0 ní pápá ìṣeré ti King George eléyìí tó wà nílùú Èkó bákan náà lọ́dún 1953 Kano 11 ó fìyà jẹ Lagos Dynamos àmì ayò 2-1 ni nígbà tí ó wá dọdún 1954 wọ́n ti wá ń pè ní FA Cup ṣe ti gbọ́ báyìí
ní àti ọdún 1945 títí wọ ọdún 1953 governors cup òun ló ń jẹ́ nígbà náà lọ́hùn ṣùgbọ́n nígbà tó wá dọdún 1954 FA cup òun gangan ni wọ́n pè ordinary FA cup football association cup òun ni wọ́n pè nígbà náà nígbà náà lọ́dún 1954 Calabar ó fìyà jẹ Kano 11 àmì ayò 3-0 ìlú Èkó òun náà ni wọ́n ti lórí ọ̀fẹ́ láti gba abala àṣekágbá ìyẹn nígbà náà tẹ́ bá wo ìdíje ẹ rí wípé ìlú Èkó ni ó sábà ń gbàlejò abala àṣekágbá ìdíje kò sì sí méjì kò sí méjì ni pé nígbà náà ìlú Èkó ló dàbí ẹni pé ó fẹ́ jẹ́ ìlú tí ó gbajúgbajà jùlọ ní orílẹ̀-èdè ilẹ̀ wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tá a wá wà nígbà tó di ọdún 1955 Port Harcourt FC ó fìyà jẹ Warri àmì ayò 4-1 ní lọ́dún 1956 Lagos Railway ó tún padà wá ó fìyà jẹ Warri àmì ayò 3-1 lọ́dún 1957 Lagos Railway ó fìyà jẹ Zaria àmì ayò 5-1 ní lọ́dún 1958 Port Harcourt FC àwọn fìyà jẹ Federal United àmì ayò 6-0 lọ́dún 1959 Ibadan Lions wọ́n fìyà jẹ Police àmì ayò 1-0 lọ́dún 1960 Lagos ECN òun fìyà jẹ kẹgbẹ́ agbábọ̀ ti Ibadan Lions lábala àṣekágbá àmì ayò 5-2 lọ́dún 1961 Ibadan Lions ó fìyà jẹ Lagos UAC pápá ìṣeré tí wọ́n pè ní Temporary National Stadium tó wà nílùú Èkó ibẹ̀ ló ti wáyé ọdún 1962 Police ó fìyà jẹ Mighty Jet àmì 1-0 lọ́dún 1963 Port Harcourt FC òun fìyà jẹ Mighty Jet àmì 1-0 Lagos Railway tó padà wá ní 1964 ó fìyà jẹ Mighty Jet àmì ayò 3-1 Ibadan Lions lọ́dún 1969 àwọn tó mo ti fò kúrò ńbẹ̀ o mo ti fò wá sí ọwọ́ ìsàlẹ̀ Ibadan Lions wọ́n tún lórí ọ̀fẹ́ láti gba ife ẹ̀yẹ kó tó di pé nígbà tó wá di ọdún 1973 kò wáyé rárá ìdí tí ò fi wáyé ní tí FA Cup ò fi wáyé lọ́dún 1973 òun ni wípé ìdíje ti All Africa Games ìyẹn wáyé ní abala tibẹ̀ ẹ má bínú pé mi ní lè lọ jìnnàjìnnà láti máa kà sí létí ní sísẹ̀ǹtẹ̀lé torí pé ó pọ̀ láti ìgbà títí wà àkókò yìí ó pọ̀ ìyẹn ní abala tibẹ̀ ṣùgbọ́n ìdíje ẹ kàn sáà ní lọ́kàn wípé láti ìgbà tó ti bẹ̀rẹ̀ ọdún 1945 ló ti bẹ̀rẹ̀ Governors Cup òní wọ́n kọ́kọ́ pè nígbà náà tábà wá ń sọ nípa àwọn tó ti làmìlaka tí wọ́n gba ife ẹ̀yẹ yìí jù ìkẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars òun ló gba ìdíje ife ẹ̀yẹ ti President Federation Cup àwọn ni wọ́n gbà jù ẹ̀ẹ̀mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni wọ́n ti gbà Lagos Railway òun gbà lẹ́ẹ̀méje Rangers International ìyẹn Enugu Rangers ó gbà lẹ́ẹ̀mẹ́fà BCC Lions tìlú Gboko òun gbà lẹ́ẹ̀mẹ́rin Stationery Stores òun náà gbà lẹ́ẹ̀mẹ́rin Dolphin FC òun náà gbà lẹ́ẹ̀mẹ́rin Enyimba International ẹ̀ẹ̀mẹ́rin Benden Insurance ẹ̀ẹ̀mẹ́rin Lagos ECN eléyìí tí wọ́n padà sọ di NEPA òun gbà lẹ́ẹ̀mẹ́ta Port Harcourt FC ẹ̀ẹ̀mẹ́ta Atlantic Loweri ẹ̀ẹ̀mẹ́ta Abiola Babes Ekanemi Warriors Julius Berger Lefentis United Lagos Marine Aqua United Kano Pillars àwọn gbà lẹ́ẹ̀méjì Calabar 11 Kaduna United Lagos Pan Bank Lagos UAC Lobby Stars Niger Tornadoes Ocean Boys Plateau United Police Wiki Tourist tìlú Bauchi FC Ifeayuba àti Bayelsa United ẹ̀ẹ̀kan péré ni gbogbo wọn yẹn ni wọ́n gbà ẹjẹ́ ń gbé Sodiq Rasaki Asafin odidi ọmọ gbogbo ìjọba ìbílẹ̀ North East ẹjẹ́ ń gbé wọlé ẹlú Asafin ẹ bá káwọn ará lé. hello ẹ kú ojúmọ́. akójúlé gbogbo ayé akójúlé pẹ̀sẹ̀ ọ̀pọ̀ ìlànṣẹ́ Sodiq Rasaki Asafin lórúkọ lórí ọmọ akẹ́kọ̀ọ́. ẹ ṣe ojú òní tì yín ẹ kú ọjọ́ méjì jọ mẹ́ta ẹ sì kú ọ̀rọ̀ ìlú ó gbè yín láṣẹ Ọlọ́run. ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí abala àṣekágbá ìdíje ti President Federation Cup yóò wáyé lónìí gẹ́gẹ́ bá a ti kọ̀wé ẹ̀ láàrin kẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Niger Rates àti kẹgbẹ́ agbábọ́ọ̀lù Rivers Angels àwọn méjèèjì ni wọ́n jọ kọ́kọ́ fẹkẹ́ sínú jù máa fi wóluwó gbàgbàgbà tabadẹ ní káwo dáadáa gbogbo alámọ̀ wípé kódà olùkọ́ni kẹgbẹ́ agbábọ́ọ̀lù Niger Rates gan ìyẹn olùkọ́ni Bánkọ́lé Olówó Òkèrè ó sọ kankan ó ní àwa mọ̀ pé ekunujú ni àwa o lẹ́gbẹ̀ẹ́ kẹgbẹ́ agbábọ́ọ̀lù Rivers Angels ó ní ṣùgbọ́n 11 agbábọ́ọ̀lù mọ́kànlá làwọn ò jọ lò ṣùgbọ́n tá a bá ní káwọ́ àti máa ṣe bó olùkọ́ni Niger Rates yìí olùkọ́ni tó jẹ́ wípé ó ti ní ìrírí ni olóko ìkẹgbẹ́ agbábọ́ọ̀lù Flamingos Sòdí
tí wọ́n sì ṣe pẹ̀lẹ́ kẹta nínú ìdíje ife ẹ̀yẹ àgbáláyé tí àwọn ọ̀jẹ̀wé agbábọ́ọ̀lù lóbìnrin tó jẹ́ wọn lábẹ́ ọdún 17 ó tún ti gba tíkẹ́ẹ̀tì báyìí o láti lọ kópa nínú ìdíje tí ó wáyé lórílẹ̀‐èdè ti Dominican Republic. Olùkọ́ni Rivers Angels náà dẹ̀ ní ìyẹn White Ogbonda kódà wọ́n ti ń pè lórúkọ tí mo sọ wọ́n ti ń pè ní Afram Grant wọ́n ní òun ò tiẹ̀ lórí pé à ń gbàfe kankan òun náà wá sọ ó ní lóòótọ́ lẹ́ ń pè mí lá Afram Grant ó ní màá wá jẹ́ kẹ́ ẹ mọ̀ ó ní ìkọ́ ti Nigeria òun ní ò foríko asafin bó ni ó sì lọ Nigeria àti Rivers Angels. tó bá ti di àgbà àṣekágbá ìjọba gbàgbà ó máa ń ṣòro àgbẹ̀pẹ̀ ìwà ìdìbò lọ́jọ́ àgbẹ̀dìjọ amúlẹ́kọ̀ọ́ ìrè bọ́ọ̀lù àgbẹ̀dàgbà ìtàn náà ni ẹgbẹ́ máa ń kó lò bẹ́ẹ̀ni kí ìgbà ìṣẹ̀wọ̀n ṣẹlẹ̀ bá fẹ́ wáyé bẹ́ẹ̀ni tábàlẹ̀ ní àwò dáadáa lákọ̀ọ́kọ́ èmi ò kí nígbàgbọ́ wípé ekú ibi rẹ nìkan ìpele líìgì ẹlẹ́ẹ̀kejì lẹ́nìkan ti ń kópa ọ̀rọ̀ bọ́ọ̀lù orí àtọ̀gẹ́dẹ́gbé determination ó bẹ̀ tó wà ní eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá torí pé tí ìlú ẹ̀dá máa ń pọ̀ pé kí n ta tó bá báyìí wọ́n fi dáadáa jù wá lọ wọ́n bẹ̀ láwọn players tí wọ́n dá ń tọ́jú wá lọ ṣùgbọ́n tá a fẹ́ ṣe a fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ yìí pé àwọn náà tó gbangba sùn lẹ́yìn ni ẹ má jà tẹ́ra wa jẹ àdúgbò bá ṣe ń jẹ àti Nàìjíríà ẹ má sáré ní ilé predict bẹ́ẹ̀ nìkan báyìí ní òun bẹ́ẹ̀ torí pé wọ́n ṣe ẹ̀fọ́lágbára pè é bẹ́ẹ̀ni àtẹnukọ́ ni bẹ́ẹ̀ pẹ̀lú àfọ̀dáǹtì ní wọ́n ti ká gbádùn ìgbà wọ́n tí ìgbà fẹ́ ìjọ kan ní nǹkan bẹ̀rẹ̀ tí ó break record torí ìtẹ̀wé eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ojú mo rí bẹ́ẹ̀ kí n bá sọ fún yín pé Nàìjíríà tẹ̀sẹ̀ mo fẹ́ mú ọ lọ́wọ́ pé wọ́n borí tí wọ́n bá lè rọ́jú tí wọ́n bá lè rọ́jú wọ́n borí mo tẹ̀sẹ̀ yìí wọ́n pé wọ́n borí. ọ̀dà ẹ jẹ́ ká wọ Academy Warriors àti kẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Abia Warriors gbogbo àwọn tó jẹ́ lọ́gàálọ́gàá àwọn aláṣẹ nínú ìdíje líìgì ti NNL tó lédè lọ́wọ́ Nàìjíríà kódà ẹni tó jẹ́ alága NNL ìyẹn George Aluo ó ní tí Academy Warriors bá wo wájú wọn ò rí àwọn tán bá wo ẹ̀yìn wọn ò rí àwọn tán bá wo ọ̀tún wọn ò rí àwọn tán bá wo sí wọn ò rí àwọn ó ní pápá ìṣeré Mobọ́lájí Johnson Arena lónìí ó ní èrò tí ó pọ̀ jù ńbẹ̀ láti inú ìdíje líìgì ti NNL ni ṣùgbọ́n NPFL tí wọn àwọn ò tiẹ̀ sọ̀rọ̀ pé bóyá ọ̀rọ̀ ti Abia Warriors kan àwọn àbí kò kà wọn àwọn kò sí wọn ò tiẹ̀ sọ̀rọ̀ kankan tiwọn ṣùgbọ́n NNL wọ́n tò sẹ́yìn Academy Warriors kí wá ní ká máa retí sí àtìlẹ́yìn tí George Aluo àti àwọn ọmọ ìgbìmọ̀ ìṣàkóso ní NNL tí wọ́n ṣe fún Academy Warriors ṣé yóò so èso rere lónìí kojú olùkọ́ni kojú ìkẹgbẹ́ agbábọ́ọ̀lù Abia Warriors. ẹ má jà tá a wá jẹ ọ̀rọ̀ àwọn agbábọ́ọ̀lù ní pápá ó kọjá gbẹdáwọ̀ pẹ̀ gbẹdáwọ̀ abẹ́báwà pọ́ọ̀tù báwa bá àlàáfíà gbẹdáwọ̀ rẹ̀ èyí ṣe fún mi jagun ìgbébọn lọ́wọ́ àwọn ẹgbẹ́ ẹ̀dì láwọn ó kiri àtìlẹ́yìn fún Academy Warriors pé olùdókòwò ní pápá báwọn gbábọ́ọ̀lù owó ìdókòwò ìdò ẹ̀dùn lẹ́gbẹ̀ẹ́ tábẹ́lá ní òdòdó igi ọdún oríta bàbá ẹni sọ̀kalẹ̀ tó ń níjà. àwọn tíìmù kan wà tó jẹ́ pé bá àkúrú àti ìfẹ́fẹ́ pépé náà lù determination tí wọ́n gbà tí ó ti dáhùn fún wọ́n gbà fún yín. ìgbà tó kúrú bá wọn nígbà yìí pé ìyí tòótọ́ ó bá ní ìfẹ́ nínú ilé bọ́ọ̀lù aláfẹ̀yìnbá gẹ́gẹ́ bí nǹkan táwọn alákòóso NNL yìí ṣe ṣùgbọ́n mi ò lè sọ pé ìwọ gangan ìwà ni yóò jẹ́ big impact láti jẹ́ kí Academy Warriors obìnrin tí wọ́n bá ṣe iṣẹ́ wọn fífẹ́ tí olùkọ́ni wọn ò sì wo pé kí ni tó jẹ́ kùdìẹ̀kùdìẹ̀ fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí àwọn fẹ́ bá play àbí Abia Warriors náà kọ́ni bẹ́ẹ̀ni tí wọ́n fẹ́ bá play kó mọ kùdìẹ̀kùdìẹ̀ kó má jẹ́ kí àtìlẹ́yìn táwọn àjọ NNL ìjọba àwọn ṣe àwọn kọ́ ni wọ́n bá wọn play ball kí Academy Warriors bá rí goal àwọn tó wá sọ̀pọ̀tì wọn tó jókòó ní pápá àṣẹ́pọ̀ wọ́n pàtẹ́ wọ́n fẹ́ fi pátẹ́ kò sí túbọ̀ ló fi wọlé ìwúrí lásán lájẹ́ kó mọ̀ yìí pẹ́tẹ́ bá ṣe dáadáa àwọn náà ṣètò ní àgbè ní ìpín àádẹ́sí àwọn nǹkan tí ó tún lórí yáfẹ́ yìí náà ó ní o àwọn players Academy Warriors àwọn gbẹgbẹ ní kí wọ́n ṣe kíni kí wọ́n di àwọn lámúlè any opportunity gbẹ́gbẹ́ yìí di láìsẹ̀ àti Academy Warriors àti Abia Warriors èbí làwọn méjèèjì tí a bá ń sọ̀rọ̀ nípa eré bọ́ọ̀lù aláfẹ̀dẹ̀gbà lórílẹ̀‐èdè Nàìjíríà wọn ì sáìmọ̀ fún lóko tí olú lè ṣe rí àárín yẹn. ọ̀dà ẹ ṣe àṣàfihàn ẹja mọ̀ lọ sílé òkèrè pápápá. ó ṣe jẹ́ lọ́jọ́ bẹ́yẹn nìyẹn eré gbogbo dilẹ̀ òkèrè kí n má làwọn arúgbó ẹ̀ràn yàbí kan ó yẹ gẹ́rì náà.
wọ́n ní gbàgbé agbábọ́ọ̀lù nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Manchester United ni tó tún jẹ́ mọ́ni gbàgbé agbábọ́ọ̀lù nínú ikọ̀ ti tírí layọ̀sẹ̀ àgbọ̀jẹ̀ lórílẹ̀‐èdè lẹ́gẹ̀ẹ́sì ó ti sọ̀rọ̀ sàràyé ó ti pé olùkọ́ni Gareth Southgate oníwo olùkọ́ni Gareth Southgate sórí ìfẹsẹ̀wọnsẹ̀ ìpele ẹlẹ́ni mẹ́rìndínlógún eléyìí tẹ́ gbà ojú orílẹ̀‐èdè ti Slovakia ó ní jẹ́ kí n yá olówó tí mo ní oníwò onísórí agbábọ́ọ̀lù ìyẹn Kobe Mainu ó ní dá padà sọ́wọ́ àárín gbogbo onísórí tá a bá wá sọ nípa Trent Alexander-Arnold ó ní dá padà sí first 11 ó ní tá a bá tún wá sọ nípa Kopama ó ní jẹ́ kí ìyẹn náà bẹ̀rẹ̀ fẹsẹ̀nsẹ̀ ó ní tó bá tilẹ̀ tẹ̀lé àmọ̀ràn mi èlé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo ní kó lò yìí tó bá fi wọ́n bẹ̀rẹ̀ ó ní wò ó ní kó dà tó o bá ń ṣe bẹ́ẹ̀ ló lọ ó ní wọ gangan ló gbàfẹ́ ìyẹn lábala tibẹ̀ èé bàrìbà ó yé jẹ́ má balẹ̀ adarí ayọ̀ eléyìí tí ẹni tó jẹ́ ààrẹ ìkẹ́gbẹ́ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè ti Turkey tó fi ẹ̀sẹ̀ tó gbé ẹ̀sẹ̀ fún lágbárí wọ́n gbé dìgbàdìgbà lọ léwòsàn gbà náà òun gangan ni ó darí ìfẹsẹ̀wọnsẹ̀ ìpele ẹlẹ́ni mẹ́rìndínlógún eléyìí tí ó wáyé láàrin orílẹ̀‐èdè lẹ́gẹ̀ẹ́sì àti Slovakia ó yé jẹ́ má bẹ̀lẹ̀ Ravel Varane ó ti balẹ̀ bàgẹ́ ìyẹn sílùú Como ní pápá sí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Como ibẹ̀ gangan ló balẹ̀ sí ó fẹ́ ṣe kíni ó fẹ́ bá wọn sọ̀rọ̀ pé káwọn jọ sọ̀rọ̀ papọ̀ torí pé ojú lọ̀rọ̀ wà ò sẹ́ẹ̀sì mọ̀ pé ojú àwo òun gangan làwọn fi ń gbọbẹ̀ ó fẹ́ bá wọn sọ̀rọ̀ wípé bóyá ó lè darapọ̀ mọ́ wọn àbó ò ní lè darapọ̀ mọ́ wọn wípé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea àti Leicester City lọ́wọ́lọ́wọ́ tá a wà wọ́n ti jọ ń sọ̀rọ̀ papọ̀ wọ́n láwọn ó tún wá tún ọ̀rọ̀ sọ lójú náà ti gbé agbábọ́ọ̀lù ìyẹn Kiana Desbriho wọ́n láwọn fẹ́ gbé agbábọ́ọ̀lù ó yẹ Johnson lọ́sẹ̀ àti Pedro Lima àwọn méjèèjì wọ́n ló tiẹ̀ wá pátápátá ọjọ́ Monday tí ọjọ́ ìṣẹ́gun ìyẹn ọ̀sẹ̀ tá a fẹ́ mú ẹ wọ́n ní wọ́n gbọ́dọ̀ ṣàyẹ̀wò lera wọn nínú ìkẹ́gbẹ́ agbábọ́ọ̀lù bó ṣe jẹ́ lábọ́lá ti bẹ́ẹ̀ ní ó yẹ ẹjẹ́ ń gbá wọn tèmi wọlé ẹ̀lú àṣàfin